Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wo. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wo. Dr. Fúnkẹ́ ó pọ́n sánsán bí ẹyẹlé, ó níwà tútù, ó níwà tútù bí àdàbà o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wo. Ìyálájé ti bẹ̀rẹ̀ tó ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. lọ́mọdé àtàlágbà ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ètò àgbọ̀ kì í kọ́gbọ́n. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ètò àgbọ̀ fi mòye ní. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. àtúnṣe matchmaking. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. níbi tó lólùfẹ́ méjì ti pàdé ara wọn. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn gbígbé lárugẹ. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. yàtọ̀ wípé à ń gbàsà lárugẹ. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ọ̀rọ̀ lóríṣiríṣi ní àgbáyé. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. ọ̀rọ̀ ìsítí fún gbogbo obìnrin. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. fọkùnrin fọmọdé àtàgbàlagbà. ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ìyálájé ti bẹ̀rẹ̀ nìyẹn kẹjá àjọgbọ́, lọ́mọdé àtàlágbà kẹsẹ̀ tí o. Àgbèdè máma gbé tànà tí gbà ṣàlẹ̀ o. Àgbèdè máma gbé tànà tí gbòdìdè o. Àgbèdè máma gbé tànà kẹtẹ tí ẹ wá gbọ́. Ìyálájé o, máa bẹ tó ẹ lọ. ìyálájé o, máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o, máa bẹ tó ẹ lọ. ìyálájé o, máa bẹ tó ẹ lọ. ìyálájé o, máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o, máa bẹ tó ẹ lọ. gbogbo tó ń wí màá ló ń tẹ́ wa lọ́rùn o. Ìyálájé o, máa bẹ tó ẹ lọ. gbogbo tó ń ṣe pátá ló dùn mọ́ wa níkùn o. Ìyálájé o, máa bẹ tó ẹ lọ. ẹni tí ó dùn mọ́ o kó lọ la rí ìmọ́lẹ̀ o. Ìyálájé o, máa bẹ tó ẹ lọ. ó dáná ìyálájé ló ní wípé báyé kò mọ mí ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. mo mọ̀ dájú wípé Jésù lálábàárù mi. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. ta ló yẹ ká sí bí kò ṣe ọba ògo. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. ìyálájé ló ní wípé Jésù olùbásọ ọkàn mi o, ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀. ọba ti sọ ẹkún dayọ̀ olùtùnú ọkàn mi. Jèhófà ní sí Olúwa ọba gòmí. Mo dúpẹ́ fún ìdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀ níbí. Dr. Fúnkẹ́ Ìyálájé general, ọmọ wọn ní Ṣakí ọ̀rọ̀ dé àgbẹ̀dẹ òrọ̀ bàbá. aya wọn lè kó àrómi sálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́. Amẹ́ríkà connection máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ìyálájé mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀. wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀ ni. Àìmọ̀ dí abájọ ló bí wọn nínú, ló fọ́ wọn lórí. Kò sì lè yé wọn, wọn ò lè mọ̀ dí abájọ rẹ̀. èmi ti gbàgbé jà lọ ò lè wọ́ ṣòkòtò fómìíràn o, ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́ ṣòkòtò kí a mọ́ sá wérewére kí a mọ́ sá nídìí òmíràn. Ìjà lọ ò ṣe é fojú di òmíràn lọ ṣọ́ra. Olúfúnkẹ́ ò ṣe é fojú di. Ó ti bọ́lúwa dúró. Ìyálájé ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀ yóò pẹ́ létí omi. yóò pẹ́ o. Yóò pẹ́ létí omi. ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀ Yóò pẹ́ létí omi. kò lè bàjẹ́ o. ọmọ Òdùwà kò lè bàjẹ́ o. wọ́n rò pé
káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, káàkiri ibi tí oníkálukú wa wà tí a ní àǹfààní láti máa gbọ́ àti láti máa wò mí. Ṣé àlàáfíà ní gbogbo ilé wa? Dádì mi, ẹ káàbọ̀ sà. Gbọ́ yín sà o. Ẹ jẹ́ má bínú gbogbo ilé, mi ò gbọ́ dádì. Mi ò tẹ̀. Gbọ́ yín sà. Gbóhùn yín sà. Mi ò mọ̀. Gbọ́ yín sà. Dádì, gbọ́ nǹkan tẹ́ ń sọ sà. Ẹ ṣeun, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa pín ètò. Mi ò gbọ́ nǹkan tí dádì ń sọ, mo rò pé ìtorí ibi tí wọ́n wà ní, ṣùgbọ́n ẹ máa bá mi pín ètò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi lọ sí Fúnkẹ́ Ìyálájé, kẹ́ bá mi subscribe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Nígbà tá a dúró, ẹ fún mi ní ìṣẹ́jú méjì péré sí, ìṣẹ́jú méjì. Yes, dádì ń drive ni. Ẹ fún mi ní ìṣẹ́jú méjì péré, mo fẹ́ sáré lọ pín níbi YouTube. Ẹ káàbọ̀ dádì. Gbọ́ yín sà. Ẹ jẹ́ kí n send wọn ní message. Mi ò gbọ́ nǹkan tó ń sọ. Gbọ́ yín láti ilé sà o. Ẹ jẹ́ bá mi type ẹ̀ pé àgbọ́ wọn, ẹ jẹ́ kí n type wọn. A máa tó bẹ̀rẹ̀ ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré pín ètò yìí sí. Mo ń try láti share pẹ̀lú YouTube mi, torí YouTube yan ni ó ṣe pàtàkì tí n fẹ́ máa lò, torí àwọn ayé. Mo ń rí gbogbo wa bí a ṣe ń wọlé o. Okay, màá kí wa ní ìkọ̀ọ̀kan tí a bá ti gbàdúrà tán. Ẹ káàbọ̀ dádì. Something is not right. Mi ò mọ̀ why and kò kí ń ṣe báyìí tẹ́lẹ̀ o. Gbọ́ yín dádì o. network ọ̀dọ̀ wọn ni, ẹ jọ̀ọ́ má bínú ẹ̀yin aráalé. Nígbà tá à ń dúró dè wọ́n, ẹ jẹ́ ká kọ́ lọ nínú àdúrà. So Ọlọ́run máa bá wa yanjú ẹ̀ ṣá. Mo rí yín bàbá ọkọ mi, mo kú máa kí yín. Mo rí pé orúkọ yín ẹ̀yin lẹ kọ́ wọlé lénìí, torí pé ẹ̀rù ń bà yín pé màá gba owó ọbẹ̀. Ẹ̀yin Èkó ẹ kì í fẹ́ náwó, ṣùgbọ́n ẹ lè bá nígbà rìbá. No, ó ti o bẹ́ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ Daddy Anthony Bakare. Ẹ máa san owó ọbẹ̀. Tí àìjẹ́ bẹ́ẹ̀ máa jáwèé fún yín. Okay, ẹ jẹ́ a lọ nínú àdúrà. A dúpẹ́ Ọlọ́run alágbára jùlọ nítorí pé ẹ ṣeun, nítorí pé àánú yín dúró láéláé. A fẹ́ bẹ̀rẹ̀ ètò. Olúwa, ẹ bá wa tẹ̀síwájú. Àti èmi àti bàbá mi Moses Abiodun Òjó àtàwọn tí ó tún bá wa dá sí ètò, Olúwa ẹ yà wá sí mímọ́. Ẹgbẹ́nu wa sọ̀rọ̀, a ò fẹ́ ṣe nípa ti ara bí kò ṣe nípa ìfẹ́ ẹ̀yin Ọlọ́run. Níkẹyìn ohun gbogbo, a ó láyọ̀, a ó yìn yín lógo. Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Dádì, àgbóhùn yín sà. Mo rò pé torí ibi tẹ́ wà ní nẹ́tíwọ̀kì yín ò dá sà. So ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kí àwọn aráalé. Ẹ jẹ́ kí n hard wọn. Ẹ káàbọ̀ sà. Ẹ kúrọ̀lẹ́ sà.
Okay. Ẹ kúrò lẹ́ sà. Ẹ kúrò lẹ́ mà, mi ń gbọ́ yín mà. Mi ò dẹ̀ wá mọ wá àgbọ̀ yín, mi ò gbọ́ yín, mi ò mọ wá ìsà. Ẹ pẹ̀lẹ́ sà. Ṣé ń gbọ́ mi sí ni? Bẹ́ẹ̀ni, yes, loud and clear sà. Bẹ́ẹ̀ni. Okay, ṣé inú studio mo ṣì wà bí ẹ kàn gbọ́ mi láti? Yes, ẹ wà nínú studio. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ni mo ń gbọ́. Mi ò dẹ̀ wá gbọ́ yín. Bẹ́ẹ̀ni mà, gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ni mo ń gbọ́. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́ mi sà. Yes ma, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kú iṣẹ́ ẹ kú wájú. Yes sir, mo ń bọ̀ wá sí ọ̀dọ̀ yín. Anyway, in 2 minutes ó yẹ kí n máa lè lo laptop. Okay, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ sà. Nígbà tẹ́ ń wọlé ká máa kí àwọn aráalé ká tó tẹ̀síwájú sà. Ẹ ṣé gan sà. Olúwa sọ yín délé sà. Àmín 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 àmín. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kí àwọn aráalé. Dádì Lateef Ọlámídé Adélájà, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé ẹ kú gbogbo gbà. Ọ̀rẹ́ mi èèyàn yìí, Madam Fúnmiláyọ̀ Adébórí Àkànbí, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹni tó wà ní abẹ́ MG 700, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ kú àdúró tí ẹ kú gbogbo gbà, mo mọ̀ọ́rẹ́ o. Mọ́mì Elizabeth Adésànyà, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gidi gan ni, God bless you. Bàbá ọkọ mi, àwọn tí Èkó, bàbá mi, èèyàn yìí, Dádì Anthony Bákàrè, mo ti já fún yín pé nítorí tí ẹ fẹ́ fún mi ní owó ọbẹ̀ ní òun lẹ ṣe bribe mi lẹ ṣe ètò wọlé lẹ́yìn bẹ́ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ a máa gbowó ọbẹ̀ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ máa jáwèé fún yín ní bá ṣe máa ń sọ lọ́dọ̀ wa ni máa jáwèé fẹ̀yìn Èkó ẹ káàbọ̀ ẹ ṣe gan sa bàbá mi bàbá Olúfúnkẹ́ Ìyálájé dádì mi mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín dádì mi Moses Adébáyọ̀ Adélékè ẹ káàbọ̀ sa o àárín yín pẹ́ o àṣàbàrí àgbè ẹ ṣe gidi gan ni mo dúpẹ́ sá. Ok ẹni tí mi ò bá ti dá orúkọ mi ò rí orúkọ yín ni o a máa tẹ̀síwájú ṣùgbọ́n a máa dúró a máa ní sùúrù kí dádì wọnú ilé so wọ́n lè switch sí laptop so a máa gbádùn ọ̀rọ̀ wọn ṣùgbọ́n ẹ má gbàgbé ẹ̀yin tẹ́ bá sì bá mi lọ sí orí YouTube channel mi Fúnkẹ́ Ìyálájé ẹ bá mi lọ sí ibẹ̀ ẹ máa rí tẹ́ bá débẹ̀ tẹ́ bá ti subscribe ẹ máa rí join tẹ́ bá fẹ́ join mi tó bá jẹ́ pé ẹ ní ìfẹ́ sí gbogbo nǹkan tí mò ń ṣe ẹ bá mi tìkìrì ẹ bá mi join ẹ darapọ̀ ẹ ṣe bí ẹ ṣe ń ṣe gbogbo eléyìí ẹ ní fi ọwọ́ náà gbé ọmọ sin ní àṣẹ Èdùmàrè màá kọ́ ṣe ìpolówó ẹ máa wá ṣe introduce dáàdì wa màá jẹ́ kí wọ́n join wa kì í ṣe tó introduce wọn ẹ wo aṣọ tí mo wọ̀ yìí ẹ wo ṣẹ́rí bóyá èyí náà fẹ́ irú ẹ̀ tí ẹ bá nífẹ̀ẹ́ sí irú ẹ̀ ìyàwó àkànní wọ́n ń tà Mọ́mí Fúnkẹ́ Òkèlọ́lá aago wọn ní 469-583-3469 kò pààyàn lára àtọ̀ ó dẹ̀ ní kíni quality ẹ wo ẹ̀yin náà ẹ wò ṣẹ́rí quality ẹni tó ẹ bá nífẹ̀ẹ́ sí ẹ jọ̀wọ́ ẹ bá mi kàn sí wọn. Bákan náà alága ìjókòó wọ́n wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ẹ bá ń wá alága ìjókòó káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin ní orílẹ̀-èdè Amẹ́ríkà ẹ bá mi kàn sí ìyá wa Madam Adéjọkẹ́ alága ìjókòó aago wọn ní 267-290-6137 aago wọn nìyẹn ẹ ṣe àdúpẹ́ ìyẹn tún lọ bẹ́ẹ̀. Bákan náà ẹ wo orin tí máa ń gbé wọlé yìí mo ní màmá kan tó jẹ́ pé abiyamọ òdodo ti máa rí wọn pẹ́ tí wọ́n máa jèrè gbogbo àwọn ọmọ wọn àti sísá mi kan táwọn náà máa jèrè àwọn ọmọ wọn máa ń kọ orin yìí fún mi tá a bá ń sọ ọ̀rọ̀ lójoojúmọ́ orin sọ máa ń kọ fún mi wọ́n láìkì ẹ̀ so tẹ́ bá láìkì irú orin yìí àbẹ́yẹ fẹ́ wà ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó ìṣílé ìsọmọlórúkọ ọjọ́ ìbí àti ìrántí àwọn àgbà tí wọ́n ti lọ sinmi ẹ bá mi kàn sí Madam Ọmọbọ́lá White aago wọn 234-806-678-6688 yan lọ bẹ́ẹ̀. Bákan náà ẹni tó bá ń wá ọkọ àti ẹni tó ń wá aya ẹni tó ń wá ọkọ àti ẹni tó ń wá aya tí lọ́kọ rí bẹ̀rẹ̀ láti wúndíá ọ̀dọ́mọbìnrin tí ò tí lọlé ọkọ rí tí ò tí ní ọmọ rí
gbogbo ẹ̀ là ń ṣe papọ̀. Ẹ̀yin tẹ́ ti ní ọmọ rí, ẹ̀yin tẹ́ ti ní ọkọ rí, tí ẹ ti ní aya rí, tí ẹ wà papọ̀ mọ́ single parents, opó ọkùnrin, opó obìnrin, eléyìí gbogbo ẹ̀ lápapọ̀ ó bẹ̀rẹ̀ láti ọmọ ọdún 18 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí Fúnkẹ́ Ìyálájé. Ọlọ́run ló gbé lé mi lọ́wọ́, kì í ṣe ènìyàn. Fúnkẹ́ Ìyálájé, aago mi ní +1 510 648 9109. Lẹ́ẹ̀kan sí +1 510 648 9109. Ẹ ṣé àdúpẹ́. Mo dẹ̀ fi dá yín lójú pẹ̀lú ìgbàgbọ́ àti agbára nínú Olúwa pé nǹkan tí èmi àti yín bá dìjọ sọ, Ọlọ́run ní etí kẹta tó gbọ́, nítorí pé ó ṣe kókó, ó ṣe pàtàkì. Àṣírí Olúwa ó wà pẹ̀lú àwọn tiẹ̀. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Ẹ ṣé mo dúpẹ́. Dádì Àlùkò James, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gan ni. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ wo bàbá mi. Okay, a ṣì ní sùúrù kí wọ́n darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n nígbà tá à ń dúró kam láì fi àsìkò ṣòfò, gbogbo wa la mọ̀ wọ́n ní orí ìkànnì mi, ẹ̀yin olólùfẹ́ mi. Dádì mi, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn, Moses Abiodun Òjó, tí mo ní àǹfààní láti mọ̀ wọ́n nínú ìrìn àjò Yorùbá Nation, tí a dẹ̀ ní wá wọn tì láíláí. Wọ́n jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ ìran wọn. Ẹ̀yin náà ẹ wò, tẹ́ bá rí ẹ máa rí pé wọ́n ṣẹ̀ kúrò níbi iṣẹ́ láti àárọ̀, wọ́n padà lọ sílé. Síbẹ̀ wọ́n sì ṣe kíni, wọ́n dìídì, bí ọkọ mi ṣe sọ wípé ó ní láti jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ìran wọn gan ni. Láti gbogbo ọjọ́ àlàmísì tí wọ́n máa ń fi sílẹ̀ láti darapọ̀ mọ́ mi. Mo wá ń gbà ládùúrà wípé ilé àti ọ̀nà yín kò ní dàrú. Bí ẹ ṣe nífẹ̀ẹ́ ìran wa, èyí tí ń ṣe ìran Yorùbá, Ọlọ́run máa nífẹ̀ẹ́ ilé àti ọ̀nà yín o. Ẹ má jèrè àwọn ọmọ yín lórúkọ Jésù Kristi. Iṣẹ́ yín kò ní di iṣẹ́ oníṣẹ́, ẹ ní ṣìṣe o lágbára Ọlọ́run. Ẹ rìn wá sí orílẹ̀-èdè yìí ni. Ìgbà tí àsìkò bá tó láti padà, wọn ò ní fi yín ránṣẹ́ sílẹ̀ o lórúkọ Jésù. Ẹ máa kó ẹrú, ẹ máa kó ẹrù lágbára Ọlọ́run padà nígbà tí àsìkò bá tó. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé mo dúpẹ́ mà, ẹ kú àjọ, ẹ má bínú sí mi pé ó pẹ́ mi díẹ̀ kí tó wọlé. Mo tọrọ àforíjì. No, ó ti sá o, iṣẹ́ lóògùn iṣẹ́. Ẹ kú àjọ mà. Yes ma. Ẹ káàbọ̀ sà, ẹ ṣé gan sà. Mo kí gbogbo àwọn olólùfẹ́ Ìyálájé, ẹ káàbọ̀ sórí ìkànnì. Mo tọrọ gáfárà pé mo di àdúró díẹ̀, ẹ jẹ́ má bínú. Okay, nígbà tá à ń dúró de dádì láti sọ̀rọ̀ padà. Mo rí. Mo sọ̀rọ̀ mà, mi mọ̀ bóyá ẹ gbọ́ mi ni o. Okay, gbọ́ yín mọ́. Okay, a ti ń gbọ́ yín padà báyìí. Mo ní mo kí gbogbo àwọn olólùfẹ́ Ìyálájé, mo kí wa káàbọ̀ sórí ìkànnì. Mo sì tọrọ àforíjì pé ẹ má bínú pé ó pẹ́ mi díẹ̀. Babaládé mo rí yín o. Ẹ káàbọ̀ sà, Dr. Mike mo kí ẹ̀yin náà. Thank you so much for everything. Gbogbo àtàndé dárúkọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tán ní gbogbo bí tá a wà lọ káàkiri àgbáláyé. Ẹ ṣé. Bàbá mi náà wà bí olórúkọ yín, Moses Adeleke. Ẹ káàbọ̀, mo kí gbogbo yín. Ẹ ṣeun. Ẹ ṣé gidi gan ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sà. Yes sir. A máa kọ́ bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ Gumi. Gumi ó sọ ọ̀rọ̀ kan ní ẹjọ́ ẹ má bínú sá, mo rí nǹkan kan bí báyìí. Ará ẹni tó ń jẹ́ Máyọ̀wá Tóbi Rasidat, please ẹ delete nǹkan tẹ type yan, because ibi báyìí mi ò ṣe fundraising, kì í ṣe mi ò ṣe ètò kówó jọ ní ibi báyìí. Ẹ ti gbọ́, ibi báyìí wà fún ètò Yorùbá, ètò ọmọ Yorùbá, òun ni bí ètò yìí wà fún ní àsìkò yìí. Ṣé ẹ ti gbọ́? Ẹ lè lọ sí ọ̀dọ̀ àwọn tó bá ń ṣe fundraising. Mo sorry gidi gan ni. Nígbà tí àsìkò bá tó, a máa jẹ́ kẹ́ mọ̀. Ìdí nìyí tá fi ń sọ pé
ẹ má dìbò nígbà tí ẹ̀dẹ̀ oníkálukú ẹ̀dẹ̀ tí ṣé ó ti ṣẹlẹ̀. So ibi báyìí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run please. Ó wù mí láti ṣe ìṣe ètò ta nílé nìkan nìyàn. Ẹ ṣé. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mi ò mọ̀ nípa Gumi, kì í ṣe àkọ́kọ́ Gumi rè, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta. Gumi, ẹ máa rí pé ní tèmi Muslim ticket èmi ò rò pé ó ṣẹlẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà sà. Muslim ticket àtìgbà tí wọ́n ti gbé òmìnira ní orílẹ̀-èdè Nàìjíríà ó dàbí pé àkọ́kọ́ tó máa kọ́ ṣẹlẹ̀ nìyí sà. Ìyálájẹ́ mo kàn ti fẹ́ pàkíyèsí gbogbo wa sí nǹkan kan ni ìbá jẹ́ Muslim ìbá jẹ́ Christian bí àtẹ́mi kọ sí ni mo fi inú mi sì dùn pé gba gbogbo opinion láàyè pé ká finú lunú ká jọ fòkun fikùn lókun kí ṣe ìbá jẹ́ Mùsùlùmí ìbá jẹ́ oníṣàngó ìbá jẹ́ ọlọ́ya ìbá jẹ́ kí ni kan tó kàn wá pẹ̀lú pé àwọn tó ń ṣolórí. Ẹ ti mọ̀ pé backward nation náà ni ló ń fa ká máa ronú pé ẹnìkan Muslim ẹnìkan Jew ẹnìkan Christian ẹnìkan ẹlẹ́bọ. You know, as long as people are qualified and able to serve the nation, táwọn ọba tó wáyé pé ìlú tí àwọn olórí ti ń ṣe dáadáa ni ta ló fẹ́ béèrè pé ẹ̀sìn wo ló ń sìn. Ni mo ṣe ń rọ àwọn yẹn wá kò yẹ káwọn ẹ̀sìn yìí kan tiẹ̀ gbilẹ̀ lórílẹ̀-èdè wa mọ́. Bóyá Babaládi náà lọ post kìnìyàn lórí social media lẹ́jọ́ mẹ́ta, but I saw something on social media tẹ́nìkan ti compare nǹkan táwọn tọmọ China ń ṣe, you know what they're spending their time to do and nǹkan táwa ń ṣe ní orílẹ̀-èdè Africa. Every 10 blocks you find a church, every 2-3 blocks every mosque àti mọ́ṣáláṣí àti church. Upon all báwọn èèyàn ṣe ń gbààwẹ̀ bíríbírí tó ń lọ orí òkè tán, you know, and still the worst things on this planet is happening to our people. Why are we even considering religion in this matter? Tó yẹ pé ibi tí mo ti tọ́ ìtàyè ti gbà mí tàbí táwọn èèyàn lè gbọ́rọ̀ síyàn lẹ́nu ni. Tí Ọlọ́run ti fún yàn ní orí ọ̀fẹ́ pé kéèyàn sọ̀rọ̀ kí ogun lọ́gọ̀ èèyàn sì gbọ́ kó sì gbà bẹ́ẹ̀. Ṣé ló yẹ kán lé ogun àwọn ẹ̀sìn yẹn kúrò lórílẹ̀-èdè Yorùbá? Kólúkàkù lọ́mọ sí nǹkan tó bá nínú yàrá ẹ̀ nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. The religion shouldn't be the problem. It is the people that are it is the leadership of that country. It's not about láṣẹ mọ̀ pé ìran kan wà tó pé wọn ní ìtẹ̀lọ́síwájú kankan. Otherwise ẹlẹ́yàmẹ̀yà bá má ti sí lórílẹ̀-èdè ibi tí Yorùbá wà yìí. Tó bá yẹ pé ìjọba ń ṣe nǹkan tó yẹ kó ṣe ṣùgbọ́n wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe. Ìjọba ò ṣe nǹkan tó yẹ kó ṣe kàkà bẹ́ẹ̀ gbogbo nǹkan tó ń ṣe ikú ló fi ń pa wá. Ìfàsẹ́yìn ló fi ń bá wa. Àṣà wò pé àwọn bàbá kan ti ṣe rí tọ́jú ọmọ Yorùbá a sì rí ọ̀tẹ̀ tó wà ńbẹ̀ tó ń jẹ́ kí Yorùbá débẹ̀ mọ́. A sì rí bí ní àwọn àgbààgbà wa ṣe wá gbé inú wọ́t ẹ jẹ́ kí Yorùbá kúkú dá dúró. Torí Yorùbá ò ní ṣe rẹ̀ ní ṣùtà. Amọ̀rọ̀ ọjọ́ ọ̀la aníran. So Muslim ticket to me shouldn't even be a criteria for choosing a leadership. Ọba àjọmọ Ògùn tàbí kó jọmọ Ondo, ìbá ṣe ọmọ Làlátẹ̀ àbí ọmọ Kogi. It shouldn't matter who is the leader, who are the people in positions of authority. Because aside from those heads, every state, every locality have representations near house to press their own personal issues. So whether it's a Muslim ticket, a Muslim ticket, a Christian ticket, a Muslim, an Alawo, Babalawo ticket, I don't see, that's not the point. The point is the quality of leadership we have, the people who are in office, and what type of agreement they have with our masters outside the country. Because take it or you leave it. Africa is not independent. Africa is totally dependent, pseudo dependence. Let me put it that way. PSEU. I use the word pseudo deliberately. There's neo-colonization of the African continent. Economic, you know, there's this other, you know, people that are controlling what happens on our planet, and especially the things that happen in Africa.
pé àwọn kan tó ń ṣe àwọn policies tó ń plan fún wa ikú ló fi ń pa wa kò pay wa káwọn èèyàn tí wọn kọ́ lè mọ gbégbé ayé ààrẹ ìrọ̀rùn ni nílùú yìí tẹ́ ò bá lè rìn ká ní pé ọ̀tá olú ẹ̀ sick nísìn tàbí èèyàn ní accident ó wá wà wheelchair bound kò sì mí pé mi ò lè ṣe nǹkan olú ẹ̀ ò lè ṣe nǹkan tó yẹ kó ṣe that means I still can go out now téèyàn bá nírú ẹ̀ láfíríkà tó bá ṣú mo lè lọ store mi mo lè lọ supermarket mo lè lọ vacation without depending on anybody because I have motorized wheelchair all of these equipments are available ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí èèyàn kan Nàìjíríà ó bá jẹ́ billionaire náà gbére láti òyìnbó kó sọ pé ó fẹ́ lọ sí ibo ló fẹ́ lọ because the roads are not even good for you. You cannot do all these things at the expense of Africans. Ṣé rí ọ̀rọ̀ religion yẹn mi ò tiẹ̀ fẹ́ sọ religion I'm not interested. Ṣé rí tí irú àwa kọ̀ọ̀kan bá lọ ní opportunity pé olú ẹ̀ wà nípò agbára gbogbo ohun tó ń jẹ́ ẹ̀sìn I'm not get me clear I'm a Christian mo gba Ọlọ́run gbọ́ mo gba Jésù Kristi gbọ́ pẹ̀lú mo gba ẹ̀mí mímọ́ gbọ́ pẹ̀lú but that's my own it's not your business. So nǹkan tó wù kẹ́ anybody gbàgbọ́ it's your that's you it's none of my business. Èmi ò rò pé ó yẹ ká mú religion ní issue whether it's a Muslim Christian it doesn't matter what the ticket is it is all a useless effort in Nigeria it doesn't matter that system is not going to work. Eba any Christian ticket, any Muslim ticket, any Christian Muslim, it doesn't matter. That system is not going to work. It requires that system to be destroyed. That system needs to be pulled down and let everybody go its way and let us reconstruct. The foundation is already destroyed. The foundation is not good. It's too weak to carry this load. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìpìlẹ̀ Nigeria, it's too weak to carry what it is now having as a building. It's not sustainable. So ẹ má bínú yàrá jẹ ọ̀rọ̀ Gumi àti whatever. I think our people need to hear the truth that it's not about religion. Kì í ṣe ẹ̀sìn. Mo dẹ̀ ṣe ń rọ̀ wá ẹ má jẹ́ káwọn èèyàn wá kán parọ́ tàn yín. Because once we start going into that, we start going justifying why Tani Olohun should be in detention constantly because they're using these things to. This is the opera they want. This is the atmosphere of confusion, of lack of focus is all they want to thrive. Tom, but in any avenue, don't feel cause confusion, tàbí disaffection between people. Don't feel cause discord. Eventually, the power is out of their hands because tẹ́yìn náà mọ̀ pé nǹkan tí gbogbo àjọ fẹ́ nì tẹ́nì kẹta mọ̀ pé tó di pé kò sí àríyànjiyàn láàrin wa pé ibi tá à ń lọ ní ṣe pé wọ́n lè mú wa lẹ́rú mọ́. They don't want that. That's why the religion aspect of it needs to be nullified. Tó bá yá lọ́jọ́ wájú nígbà tá bá remove madness if there's a cancer you have to surgically remove it. And then let the healing part, the part that is not the non-cancerous part of the body, let it heal and now rebuild it. It's going to take a long rebuilding in Yoruba, a very long time because we're talking about children that have not been born, children that are currently between their day 1 and 17 years of age that needs to be re-educated, reconciled to what should be a normal society, like a normal civilized society. From 17, 18 years old upward to now, these are all drug addicts. These are all frustrated people. These are people that don't know anything but corruption. They don't know anything else except for generation I there's the difference between when I was in school, but I share welfare. There's a dining system so every student need that is all what welfare. Cafeterias, there are different cafeterias where people are being served. There are 3 square meals. But it has already ended. So cafeterias have a study room to go and look. Now, shop chaos. So my story is different from the story of people that are maybe up to their 40 years of age or 30-something years of age. My story is way different. I was stunned about Nigeria. Àwọn tó wà lórí ààrẹ lónìí ni they saw what was then a beautiful nation that's thriving. They destroyed it. They enjoyed all the benefits, free education, free that.
all the honor. They destroyed it. Onínàkúnà ni wọ́n. Ẹnu mi sì gbà láti sọ bẹ́ẹ̀. Apá ni wọ́n. And they destroyed that nation. But it has been so destroyed that it can no longer be reconstructed as a nation. It has to split up. So that Olukaluku had determined pace of advancement here, pace of movement. So more, with religion, Gumi or Bola Tinubu or Yar'Adua, it doesn't matter to me whether it's about. I'm not interested. They're religious. They're using too much confusion on Africa using religion. And it's not anyone's business what I believe in. It shouldn't be my business whatever you believe in. So, but we have a future. We have a common future in terms of when it comes to nationality, citizenship. As a result of that, we need to work together to make sure we put system in place that can work for us. Whether I'm a Ifa worshiper or Ogun worshiper, whether I am Ogunwale lórúkọ bàbá tó bí bàbá tèmi, Ogunwale lórúkọ mo torí orúkọ wọn mo lọ kọ́ ìjàlá bó ṣe ń sun ìjàlá gan sẹ. You know what I mean? That's how much, and it's this is cultural. It's a cultural thing. It's not. And if anybody challenge me for that, maybe I'm not a true Christian. So let it be. Kò ṣe Ọlọ́run. Ènìyàn kọ́ ni Ọlọ́run. Ènìyàn kọ́ ló máa judge olúkálùkù. Ọlọ́run tó dá wa lẹ́yàmẹ̀yà tó fi ẹ̀sìn olúkálùkù fún níbikíbi tó wà tó yan bàbá tèmi fún mi àti ìyá tó bí mi àti tó jẹ́ pé ìyá kan náà ló bí gbogbo àti bàbá kan náà. We cannot be expected to serve the same God and worship the same way. Even though we might be worshiping the same God, it has to be in different ways. That's why we are different in every form. And nobody's religion is superior to any other. It is our mental ability. We have to open up we have to unenslave ourselves from that slavery. Top mind, you see. So it's not about the religion, ticket, or whatever it is. It's a political gimmick. These people are playing games on us. And they're using the things that are sensitive. And who are very dear to our hearts, who are very dear to our calling. You know, when it comes to your something like that. So things that are very core to us, they are using it to destroy, to distract us. Because as a human being, you want to see yourself first of all, these are the things that the enemy can use to make me become a beast if they want to really, or to mentally guide me into what they want me to do, instead of me doing the things that I need to do independently as a person and a member of my own society. But let us look at our problems as a whole. Ká tó tẹ̀síwájú, mo rí sísítà mi tí alátìlẹ́yìn lẹ́yìn Ọlọ́run kan nínú àwọn alátìlẹ́yìn mi, ìyá wa Mọ́dún ní Àdè, ẹ káàbọ̀, ẹ máa jèrè gbogbo àwọn ọmọ yín o, ẹ ṣé gidi gan, mo dúpẹ́. Mọ́mí Tóyin Àkàbà, ẹ ṣé gan mọ́mí, God bless you ma. Ó dàbí pé orúkọ àwọn tí mi ò tí ì dá nìyẹn. So a máa tẹ̀síwájú, ẹ ṣé gidigidi gan, inú mi dùn. Èmi a máa sọ ní orí ìkànnì yìí ní ọ̀dọ̀ ti èmi, oníkálùkù wa, gbogbo wa la ní àǹfààní láti sọ. Ìhà tó kọ sí èmi ọ̀tọ̀, ìhà tó kọ sí dádì mi Moses Abiodun Òjó ọ̀tọ̀, ìhà tó kọ sí ìyá wa Mọ́dún ní Àdè àti ẹ̀yin àti ìhà tó kọ sí bàbá Anthony Bakare ọ̀tọ̀ọ̀tọ̀. So nǹkan tó ṣe wá ní kíni, ìyẹn ò ní dá ìjà sílẹ̀, kò fa ìjà, kò fa ogun. Bí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní Democrat, wọ́n ní Republican, wọ́n ní Independent, wọ́n ní Liberal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọkọ àti ìyàwó Democrat, ọkọ Republican, ìyẹn ò dá ìjà sílẹ̀. So bí orí ìkànnì yìí ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni. So ẹ ṣé, ẹnikẹ́ni ló ní ẹ̀tọ́ sí nǹkan tó bó bá ṣe wù ú, nǹkan tó gbàgbọ́. Èmi dẹ̀ gbàgbọ́ pé bó ṣe yẹ kó rí nìyẹn, ìyẹn ò ní ká má dìjọ ṣe, torí pé ibi tí ìfẹ́ bá wà, bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣé gan ma? Àwa máa yà lọ tẹ́ bá wo orí àkọlé wa. But ẹ má bínú Ìyálájé, mo kàn ní nǹkan sọ lórí ọ̀rọ̀ Gumi yẹn ni. Okay. Because as a person and as a Fulani man, you know, Gumi is one person
that I have under my radar as well. That guy is a trouble. He foments trouble everywhere he goes. Ẹ̀rí pé lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ tó lóye ṣẹlẹ̀ yẹmọ̀ ó tún wá padà lọ sí mo fi sórí Facebook náà gbà at one point because gbà tí mo rí pé àwọn ọba yẹn ò dìde kán support olóyè àti àwa ọmọ Yorùbá tí wọn ò sọ̀rọ̀ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ tí olóyè lọ sí Ìgàngàn tó fún máa rántí orúkọ ẹ̀ mo dẹ̀ máa ń dárúkọ ẹ̀. tó fún Ṣẹ́ríkì ibẹ̀ tó fún wọn ní 7 days. Eventually tí àwọn fún yẹn láti sá kúrò ní Ìgàngàn gbogbo alárántí tí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní time yẹn. Now lẹ́yìn ìgbà tán tí wàá lọ assault ilé olóyè tán tí gbogbo ohun tó ṣẹlẹ̀ tó gbogbo alámọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn ṣe é pé this same Gumi guy with some of other people ó tún wá lọ sí Ìbàràpá lẹ́gbẹ̀ẹ́ Ìgàngàn bẹ̀ ní area Ìgàngàn yẹn náà. You know, he paraded himself and put it, and was so confident to even put it on social media. Pé àwọn làwọn níbí. It's like a slap on the face of our obas. Money, this is a shame. Mo where am I sending this in that to Facebook me? Is what you can put. He's still on my. That guy went back. Now, to show pé as of we pé àwa Fúlàní láwọn nílẹ̀ Yorùbá. This is what he's telling them, and that your obas cannot do anything. Àwọn ọba òde wọn bí wọn lè kàn sọ̀rọ̀. Aláàfin àná sì wà láyé. Aláàfin ọba Lámídì Adéyẹmí, he is still alive. Ló jẹ́ pé ìgbà tí Aláàfin yẹn ṣaláìsí ṣe mọ̀. I was not the person that will recognize that really gave any honor to after his death. Àríṣe Àríkà bàbá ìrògùn ní Yorùbá sọ. Bàtà wọn sọ pé Aláàfin lọ tán dárò tán ṣe. Mo ní ẹ jẹ́ má dárò rọ́. Kí ni nǹkan tí Aláàfin ṣe fún yín ní mo kẹ́ka? Kí ni nǹkan tó ṣe apart from nǹkan tó ṣe fún ara rẹ̀ àti ilé ẹ̀? What has it done for the Yoruba race? Because nǹkan táwọn Aláàfin àná ṣe lọ́mọ Yorùbá ń sọ lónìí. Táwọn tó síwájú wọn ò bá ṣe ní tó dáa lórí àpèrè yẹn. Àní máa lè máa rojọ́ wọn. Ṣé nǹkan táwọn Aláàfin Adéyẹmí ṣe ni ká máa sọ ni àbí nǹkan táwọn oníwò of Ìwó Ìwó ń sọ lónìí la fẹ́ máa sọ nípa Yorùbá lọ́jọ́ ọ̀la? Are these the proud things that we have to be talking about? When irú Gumi and bàbá ṣì wà láyé ní time yẹn, kábíyèsí ọ̀run rẹ o. You know, Aláàfin ṣì wà láyé. He did not even say a word. Yeah, you know, for Gumi coming even to his territory again and taking pictures pé wọ́n tó wá fi àwọn màlúù yẹn, wọ́n tó wá ń show àwọn màlúù wọn pé níbi will remain there. And it's not only about our boss, and I'm not here to disrespect the Orí Adé o. Mr. Káwọn èèyàn ṣe àgbọ̀. But tójú bá ń ṣe pé èèyàn máa ń yọ̀ hàn. Táà tó yẹ kí wọ́n dìde fún wa, wọ́n dìde. Wọ́n tó wá ń fi ìwọ̀sí lọ̀ wá lójú ayé wọn, wọ́n tó sọ̀rọ̀. You know, wọ́n rò pé àìsí ní ológìní, ilé ìdílé òkúté. Gbogbo àwọn ológìní ọmọ Yorùbá pátápátá náà dẹ̀ ti fẹ́ ilé ìtàn bá ti lè pa. Wọ́n lé sẹ́yìn odi tí ò lè wálé. Gbogbo àwọn tó wá kù wọ́n á di olóńdù tán wò, wọ́n di ṣùgbọ́dé, wọ́n wòran. But bí Ọlọ́run ṣe ń jẹ́ Ọlọ́run tí òtítọ́ sì ń jẹ́ òtítọ́. Ìtàn yìí mo mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Yorùbá ní ìsìn ìtàn ni. When the movie will be played, justice will be served. Lágbára Ọlọ́run àwọn ọmọ ogun. Àmín Jésù. Ẹ ṣé. Ẹ kú ohun sà. Ẹ ṣé. Ká tó tẹ̀síwájú, inú mi dùn tí ẹ bá mi yànnàná àríyàn. Nǹkan tí fẹ́ fà gẹ́lẹ́ yọ, òun nìyàn sà. Nǹkan tí mo fẹ́ ká fà gẹ́lẹ́. Torí pé Gumi ó ń ṣe bí ọba. Ó ń ṣe bí. Kì í ṣe pé ó ń ṣe bí ọba. This is somebody tó wá pé irú Amẹ́ríkà ẹ má bínú Yàlájé. Tó wá pé irú Amẹ́ríkà ló wà tàbí London. Ṣé pé wọ́n ti fi sí life in prison, imprisonment. This is somebody òun ló mọ bí táwọn terrorists wà. Òun ló ń gbowó lọ́wọ́ ìjọba. Òun ló ń meet pẹ̀lú àwọn terrorists tó ń gbowó fún wọn. You know, he's the one that has imported all these terrorists from Nigeria and Chad republics and brought them into the forest of the Yorubas.
He's the one that knows where they are. But all the Shippo girls, Michelle Obama, when they were kidnapped in school by these terrorists. Babaladi ń pè wọlé o. Government ìjọba Nàìjíríà ò rí wọn gbà. Ẹgbẹ́ àgọ́ wọn mà. Okay, sir. Ẹ káàbọ̀ sórí ètò bàbá. Ẹ káàbọ̀ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ṣé gan sà. Ẹ ṣeun sà. Ẹ mọ̀ pé àwọn òṣàlàdì fowó ọbẹ̀ lẹ̀ o. Ìyẹn náà ló yọ lára yín o. Gbádùn àlẹ́ rí yẹn o. Ẹ ṣeun gan. Bàbá Moses ìsàlẹ̀ ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o. Mo kí í sà. Ó yẹ kí ẹjọ́ mi lórí ètò ní ẹ sá sẹ́yìn. Ẹ sì máa sọ fáìn. Àbí ṣe ti gbọ́ ẹ fáìn wọn jàre. Mama fight time láti jọ ẹ̀yin ṣẹ́gun sà. Orí rẹ̀ sà. All right, sir. Mo fẹ́ sọ kan lórí kan tí bàbá wa bàbá Òjó sọ ni. Okay, sir. Ṣé ní ọ̀rọ̀ religion, politics, ìyẹn náà fi ń pín wà. Ìyẹn wọ́n mọ̀ mọ̀ kó máa pè yẹn lẹ̀. Tó bá lo politics sọ rí pé ó ràn dé o, wọ́n ti bọ́ sórí religion. Ṣé ó tó géèmù wọn nìyẹn láti disorganize wa ni, láti divert wa ká má mọ bí nǹkan táwọn èèyàn ṣe. So àwọn èèyàn wa ni wọ́n tètè lórí wọn. Wọ́n mọ̀ pé gbogbo eléyà nídẹ̀ láti ayé aláyé ni religion ti wà. Àwọn bàbá wa àwọn ìdílé tèmi ti wá mẹ́ta lọ́kàn ni wá mẹ́tẹ̀ẹ̀ta là ń ṣe. Inú wa Christian wà tó ń ṣe ìṣẹ̀ṣe. Èmi Christian ni mí mò ń ṣèṣẹ̀ṣe. Kò sí nǹkan tó fẹ́ sọ̀ mí ṣẹ̀ṣe. Mo láwọn ẹ̀gbọ́n àwọn àbúrò náà tó jẹ́ Muslim tó ń ṣèṣẹ̀ṣe. Àdètú láwọn ẹ̀gbọ́n náà tó ń ṣe ìyẹn ò ní gbàdọ̀ tára wà. So ẹ̀jẹ̀ bá ti rí tó ń bá ọjà lórí ẹ̀sìn tó ń bá ọjà lórí politics. Ẹ wo dáadáa kó jẹ́ PhD holder kó máa pèrè ní dókítà gan o kàwé èkó lọ́pọlọ. Ẹnì bọ́ọ̀dì ilé ayé ni. Ó lóun bá àwọn èèyàn ọjà lórí religion, òun bá àwọn ọjà lórí politics. Ó jẹ́ lóun PhD, òun ka Cambridge òun kò he is not educated. Because mi ò rí bí tí wọ́n ti ń jà lórí irú nǹkan bẹ́ẹ̀. Ṣé èèyàn lè jà fọ́lọ́? Náà tó wọ́n ní agbára láti jà fọ́lọ́. Ṣé ibi tẹ́jú máa mọ́? Ó ti dọ́bà bí ìkọ́nà olórí wáyé máa sọ. Tí o gbé lọ ní ẹjẹ́ rẹ̀ rí ọ̀rọ̀ Gumi tó wá jẹ́ civilized society náà. Mo rò pé ibi tán wà ní network. Hello? À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín padà sà. À ń gbọ́ yín sà. Kí la wà? Láti lọ gbowó fáwọn kidnapper ló yẹ kó ti arrest ẹ̀. Òun ò ní arrest ẹ̀ because àwọn gbọ̀ngàn lò ní. Gbogbo àwọn olórí wa kẹrin tó ń dákẹ́ lórí ọ̀rọ̀ Fúlàní tó ń dákẹ́ lórí ọ̀rọ̀ kiri. Wọ́n lu ọ̀gbẹ́ni yẹn ni. Àwọn gbọ̀ngàn inú wọn dùn kọ́ tí Fúlàní ṣe. Wọ́n ní Muslim ticket. Gbogbo yẹn kọ́ ló make sense àwa. Kí good leadership kó wá ní lórí àwọn tàwọn ọba wa ẹ̀yin náà máa wò ó. Ṣé táwọn ọba wa bá sọ̀rọ̀ látọjọ́ ẹ̀? Ṣé yẹ̀yìn máa máa continue wá ẹ̀? A ti rí kò ìjọba gangan wá ti rí sọ̀rọ̀ wa. Àwọn ọba wa gan wọn ò ní conscience. Wọn ò mú kọ́tọ́ yẹ ìjẹkújẹ ló ṣe wọn. Ẹ̀yin náà imagine níbi tí wọ́n ní àwọn Fúlàní wà láìpẹ́ ìwéré àbí ìbọná pé rẹ̀. Yes, bẹ́ẹ̀ni ìwérélé. Yes, bẹ́ẹ̀ni sà. Wọ́n láwọn kan wá láti bẹ̀rẹ̀ republic. Wọ́n fẹ́ wá save àwọn tó wà náà. Wọ́n ní ẹgbẹ́ bí wọ́n máa lọ òun á yanjú ẹ̀. Bẹ́ẹ̀ máa wọ́n sentence yẹn. Nǹkan tí kò yanjú 3 days 4 days wọ́n ti pa àwọn èèyàn kalẹ̀. Ó ní káwọn yẹn máa lọ òun á yanjú ẹ̀. Irú ọba ẹ̀ka ó lè responsible, ẹ̀ka ó lè accountable fún nǹkan tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ tó ṣe dáadáa, ó wà kíkọ́lẹ̀. Ẹ tó dẹ̀ tún ṣe rúkú, ó wà kíkọ́lẹ̀. Kò sí nǹkan tí ò lẹ́sùn ẹ̀. Ọlọ́run. Àwa mọ̀ bá ṣe fẹ́ tó ilé wa. Ẹ ṣeun gan ọ̀yá wa. Bàbá Òjó ẹ ṣé o. God bless you. Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà.
ṣé kí ẹ káàbọ̀ bàbá Ọpẹ́olúwa ni God bless you sir. Ṣé kí n tẹ̀síwájú àbẹ fẹ́ sọ nǹkan sí sir ká tó bẹ́ẹ̀ ni màá mi ò gẹ́gẹ́ bí wọ́n bọ́ ṣe ṣàlàyé káwọn èèyàn má jẹ́ ká tiẹ̀ káwo religion tó ń sọ gbogbo tó ń make all these comments they're making in terms of trying to religious figure, that's not our problem. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ẹ̀sìn wọn. Let us look at the people and the policy in place and the system that's in place that needs to be changed. System tó wà Nigeria ni ò work fún ọmọ Yorùbá. System Nigeria yẹn kò work fún ọmọ Yorùbá rárá, kò lè work lọ́tùn lámẹ́wàá. Tó bá sọ ọbẹ̀ sókè nígbàgbà àwọn bàbá wa ní pé ibi pẹlẹbẹ ló ń fi lélẹ̀. Òdodo ni ọ̀rọ̀ náà. Ẹ ṣé. Ẹ kú ohun sir. Ọpọlọ yín ò ní bàjẹ́. Àmín. Madam Funke Adeosi, ẹ káàbọ̀ sí orí ètò. Ṣé ti wá rí bí mo ṣe máa ń sọ, kí ló bí Yorùbá nation? Kí ni nǹkan tó, kí ni ìdí ẹ̀? Kí ni dé ta ṣe ń pariwo? Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá ọkọ mi sí wọ́n kúrò ní orí aago. Wọ́n sọ ní ẹnujọ́ mẹ́ta, ṣé ní ọjọ́ ajé kọ́ ni? Yes, ní ọjọ́ ajé ní Ìwérelé. Mi ò mọ̀ bóyá ẹ̀yin náà gbọ́, mo mọ̀ pé má sí gbọ́ sà. Ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ sà. Bẹ́ẹ̀ ni mà. Nǹkan tá a dẹ̀ ń gbọ́n sí ni pé bóyá olórí wa ní gbogbo ọmọ Yorùbá náà lẹ́ni tí ó pe ogun wá sí ìlú láti pa àwọn èèyàn. Ohun tó pamọ́ ó hàn sójú Ọlọ́run. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mi ò bá rí di ọ̀rọ̀ dájú mi ò fẹ́ àfàmẹ́. It makes sense. Ó pàkíyèsí pé ọmọ Yorùbá pàápàá jùlọ àwọn bàbá wa gbogbo ẹ̀yin tí orí ní pé kẹ́ jókòó lórí àpèrè ọmọ Yorùbá lórí àpèrè níbikíbi tó wù kẹ́ wà ń tẹ́ bá ṣe lónìí a ò lè gbàgbé àṣírí kan ò sì bò kò sí wọn ní èèyàn kí ń dáná kí èéfín má yọ ẹ ò lè dá iná kí èéfín rẹ̀ má yọ tí ìbá ti ṣe láàrin ẹ̀yin àti Ọlọ́run yín tó bá ti ṣe pé àwọn kan tẹ́ ṣe ẹlòmíì tún wà ń pa pẹ̀lú ẹ̀ tàbí ó affect ẹlòmíì ọmọ èèyàn míì irú ń sìn nǹkan tó jẹ́ àṣírí lọ́dọ̀ tèmi ń gbà pọ̀ pé àṣírí ni pé tí n bá gbàdúrà nísìn láàrin èmi àti Ọlọ́run mi tí ò sí èèyàn kankan bẹ́ẹ̀ májẹ̀mú èmi àti Ọlọ́run mi tí mo bá dá májẹ̀mú ní kọ̀kọ̀ tí ò sí èmi àti Ọlọ́run bẹ́ẹ̀ òun la pè tèmi mà láṣírí. Bẹ́ẹ̀ ni sà bó ṣe bẹ́ẹ̀. ọtí tí n bá sọ fún ọmọ mi tàbí tí mo sọ fún ìyàwó tàbí tí mo sọ fún ọ̀rẹ́ tàbí tí mo bá nìkan sọ tàbí tí mo hun ní inú èrò because tí n bá hun nǹkan kan kalẹ̀ èèyàn náà ni màá ní kán tó máa kárí àwọn there will be people involved kò sáṣírí ńbẹ̀ kò sí àṣírí ńbẹ̀ so ohun tí àwọn olórí wa bá ń ṣe kán máa wo pé kò lè bò òtítọ́ á fara hàn a ò lè parọ́ títí òtítọ́ máa fara hàn ṣáá ni ṣé wàá dáa kán máa rántí wa sí burúkú bọ́fẹ́ bọ́kọ̀ ọmọ Yorùbá ọ̀bọ̀ lágbára Ọlọ́run tí ò bá rí bẹ́ẹ̀ ni kò yẹ kí àwọn tó dìde kò yẹ kí ariwo Yorùbá nation yìí kó débi tó dé yìí because over 10 years ago àwọn ẹni sọ pé bóyá Yorùbá tẹ̀lé dájú pé ó dàbí strange news over the last 2-3 years kì í ṣe strange news mọ́ ẹ rí pé it's in the consciousness of everybody most Yorùbás. It is coming to the consciousness of a lot of governments in the world. It is máa pé kò lè lọ. It's not going nowhere. Wọ́n ní ó pẹ́ títí àkólòlò yóò pè bàbá. Owó Yorùbá lọ sọ bẹ́ẹ̀ o. Àdúrà táwa kan gbà ní pé Ọlọ́run ní jẹ́ kó pẹ́ fọmọ Yorùbá. Ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ yín mà àti gbogbo àwọn sọ̀rọ̀ tó kù. Pàápàá jùlọ àwọn tó bá ń sọ òdodo tó ń sọ òtítọ́. Tí ṣe pé wọ́n ń tan àwọn èèyàn tàbí tó fẹ́ máa gbowó máa kó àwọn èèyàn sínú oko ẹrú máa pawó sápò ara wọn torí conscially relevant lórí kíní just to continue to make people so many of them are in their wọ́n wà ń tàbẹ̀ èyí náà mo mọ̀ pé èyí náà gbogbo èèyàn ló máa mọ̀ ṣùgbọ́n gbogbo àwọn tó ń sọ òdodo tó wà ń di ọ̀rọ̀ tí ṣe torí nǹkan kan torí ìfẹ́ ìlú gbogbo alọ́lọ́run gbogbo yín lọ́lọ́run adá láre o. Àmín àṣẹgun wa. Gbogbo wa lájèrè iṣẹ́ wọ wa. Àmín àdìjọ ń ṣe ni sà. Ẹ ṣeun. Ẹ ṣeun gidi gan ni sà. Àmín àdìjọ ń ṣe ni dádì mi. Ṣé bóun lẹ ti lọ iṣẹ́ ti jí kúrò ní ìdájí. Ẹ wá tún kúrò ẹ sinmi ẹ tún darapọ̀ mọ́ mi ní orí ètò àdìjọ ń ṣe ni. Nítorí ẹ mo ṣe gbà ládùúrà pé
nígbà tí orílẹ̀-èdè Yorùbá bá dúró a ò ní dúró ìṣẹ́jú kan fún yín lágbára Èdùmàrè dẹ̀ ní àgbà ṣe nǹkan tẹ̀ ń ṣe yìí ní fọmọ ṣe lágbára Ọlọ́run gidi gan ni. Ká tó tẹ̀síwájú ọ̀gá mi ti wọlé o ọ̀gá mi bàbá mi Dr. Mikeola ẹ káàbọ̀ sí orí ètò ẹ kú iṣẹ́ o. Dr. Mike ẹ kú iṣẹ́ lu ẹ kú ìfẹ́ ẹ kú àdúrótì ẹ ṣé gan. Ẹ ṣé ẹ káàbọ̀. Mo kí èèyàn yìí Madam Ọmọlára Àjọkẹ́ Oyinlóye ẹ máa kú ọjọ́ mẹ́ta ṣé ẹ ti bínú sí mi ẹ má bínú ẹ jọ̀ọ́ torí Ọlọ́run I love you so much mo mọ̀ pé mọ̀ bẹ́ẹ̀ gbogbo lẹ́ńkọ́ ẹ bá mi kílè o ẹ ṣé Daddy Táíwò olówó decent ẹ káàbọ̀ ẹ ṣé ẹ kú gbogbo gbà ọ̀rẹ́ mi èèyàn yìí Madam Fúnkẹ́ Adéòsì ẹ bá mi kílè o àṣàbàrí àgbèyìn o ẹ kú ìfẹ́ ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ ṣé gidigidi gan ni mo rí o ẹ wo aṣọ tí mo wọ̀ yìí lẹ́ẹ̀kan sí ṣé ẹ ti rí. Ìyá èmi náà wọ. Ẹ̀yin náà ẹ jẹ́ ká rí ti yín náà sá. Kọ́tí mi náà wọ̀ lọ́bi iṣẹ́ nìyí. Ṣé ẹ ti rí? Ọmọlúàbí rere ọmọlúàbí Yorùbá rere ọmọ Oòduà àwọn ò bá ìjọba jà nǹkan tí mo wọ̀ yìí mo lè wọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà torí pé àwọn ò bá ìjọba jà nǹkan tí àwa ń béèrè fún ẹ̀tọ́ wa ni nǹkan tí bàbá wa tí n bá dárúkọ bàbá inú mi á máa dùn ní gbogbo ìgbà bàbá olóògbé olóyè ẹ parí ẹ ṣe sà ọba bẹbí Awólọ́wọ̀ a ò lè gbàgbé bàbá títí láíláí ẹ ṣe wọn kí yín o ẹ ṣeun Daddy ọmọ aládé Rasheed Yẹmí ẹ káàbọ̀ sí orí ètò wọn kí yín. So for some reason because the many t-shirt in the so for the whole of this week I've been wearing different ones. I won't be staffing. Okay, what's all this? So every opportunity is banning now because more continue focus. You never know where you will be and who will be able to help us because we are at a crossroads and our people need to understand. And the people that can help us too will be from outside, not only from already Nigeria, but a lot of people, you never can tell who will be the person that will hear your story and be able to effect change. So, so wherever and different types. I want to wear different types and I want to completely identify as a Yoruba man wherever I am in the world. That's my ultimate goal. So, and it so happened, Lenny, for some reason, you know what the same thing. And you know, because inú mi dùn pé sọ nǹkan kan síwájú sá torí pé òtítọ́ ní ti èmi o mo dẹ̀ mọ̀ ẹ̀yin náà Dr. Mikeola bàbá Àkàlàmàgbò onífìlà abetí ajá òtítọ́ ni àwa gbé dání òtítọ́ òun ló máa ń gbé orílẹ̀-èdè lékè èmi ò ṣe nítorí owó mi ò ṣe torí ohunkóhun bí kò ṣe pé àníṣe ìran Yorùbá tí ń ṣe ìran èmi àti ẹ̀yin kó má bàa di ohun ìtàn ní ọ̀la ló bá tán kò sí ọkàn tí fẹ́ lù sọ́gẹ̀ ní orílẹ̀-èdè no so ẹ káàbọ̀ bàbá Àkàlàmàgbò tí fi ẹ káàbọ̀ sà ẹ jẹ́ ká tẹ̀síwájú tẹ́ bá wá fẹ́ mo rí bàbá wa mo pìnẹ̀ ẹlẹ́yìn láìkẹ́ aago tẹ́ bá tó bá pẹ́ wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ẹ bá mi kàn sí màmá wa Fúnkẹ́ Òkèlọ́lá olórúkọ mi Madam Fúnkẹ́ Òkèlọ́lá aago wọn 469-583-3469 tẹ́ bá gẹ̀tẹ̀ ẹ pè mí máa gẹ̀tì wọn fún yín ẹ ṣé mo dídì fi ṣe ìpolówó fún wọn ní quality ni ẹ wo the different ó clear bàjẹ́bàjẹ́ mo ṣe ń dìde dúró pé kẹ́ ẹ wò dáadáa ẹ gbà ẹ wò kẹ́ tuntun wò onímọ̀mọ́ ni so bó ṣe rí nìyẹn ẹ jẹ́ ká tẹ̀síwájú a máa lọ sí ibi apá kejì ní orí ètò wa ìtọ́jú àwọn arúgbó wa ṣé rí nǹkan kan ṣẹlẹ̀ mo ń wo bó ṣe ń lọ àwọn arúgbó lẹ́nujọ́ mẹ́ta yìí ó kíní yìí ó ti bẹ̀rẹ̀ mo ti ń study kíní yìí ṣé mo pẹ́ sọ nǹkan kan nìkan ó máa ń da kéèyàn gẹ̀ẹ́sì òdodo kéèyàn tó wá sọ torí pé nǹkan tó léwu lọ́pọ̀lọpọ̀ ni èèyàn kan lè gbọ́ àhesọ kan kó dẹ̀ déédéé jáde kó wá sọ ó lè kóyàn sí ṣé mo
nǹkan tí kò dáa àwọn èèyàn ò dẹ̀ nígbàyàn gbọ́. Ẹ wo àwọn arúgbó wa, ẹ wo ìlú tí ẹ̀yin àti èmi wà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi ò kí ń fẹ́ káwọn èèyàn mọ orílẹ̀-èdè tí mo wà. Ìdí dẹ̀ ni pé má bá mi ṣe, má súnmọ́ mi torí pé mo wà níbì kan, torí pé mi ò dáa jù ẹ́ lọ. Ọmọ Yorùbá kan náà ni wá. Èmi kàn rí àánú gbà ni. So ìdí nìyẹn tí mi ò kí ń fẹ́ kẹ́nikẹ́ni mọ ìlú tí mo, orílẹ̀-èdè tí mo wà. Ẹ wo àwọn ẹ̀yin àti èmi mọ̀ pé ní orílẹ̀-èdè tí a wà, àwọn arúgbó ó ní bí wọ́n ṣe ń ṣe ìtọ́jú àwọn arúgbó wa. Bẹ́ẹ̀ni mà. Á dára fún yín sà. Ẹ wo ibi tí èmi àti orílẹ̀-èdè tí wọ́n forí wa sọlẹ̀ sí. Ká tó kúrò ní ibẹ̀ torí pé àánú ni ẹ̀yin àti èmi rí gbà ká fi wà níbi tá a wà sà. Ẹ wo àwọn arúgbó wa. Màá fi àwòrán kan máa fi hàn wá. Ó máa gba omijé ní ojú èèyàn. Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ara ìdí tí a ṣe ń pè fún pé kí Yorùbá máa lọ, ẹ jẹ́ ká máa padà lọ sílé. Torí pé kò gbọdọ̀ máa lọ báyìí. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí, ẹ jẹ́ kí n fi hàn àwọn ará ilé sà ká tó tẹ̀síwájú. Ó yé mi. Ẹ ṣe in the sense of background ẹ̀ ní show much. So ṣé bí ilé epo yẹn lọmọ yín wà? Màmá ẹ gbójú sókè. Ẹ gbójú sókè ni màmá. Ẹ gbójú sókè dáadáa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí i. Ẹ jọ màmá yìí l'accident. Àwọn ọlọ́pàá gbé wọn wá sí hospital kan tó wà ní Lotto Central Hospital. Ẹni tó bá mọ̀ wọ́n kó identify wọn, wọn mọ́lé mọ́ wọn mọ̀nà mọ́ ẹjọ́ o. Ẹni tó bá mọ̀ wọ́n à ń wá ẹbí wọn kán lè wá gbé wọn. Àwọn ọlọ́pàá àti road safety ló gbé wọn wá sí hospital kan ní Lotto Central Hospital. Ẹni tó bá mọ̀ wọ́n ẹ jẹ́ bá wa máa post ẹ̀ káàkiri o. Ìyá yẹn last dent láti ọjọ́ Saturday báyìí, not last dent. Ìkànnìyàn o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa medical care àwọn arúgbó wa, ká kọ́ bẹ̀rẹ̀ níbí yàn sà. First of all, Ìyálàjẹ ṣe pé the first misbehaviour tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ ni pé government officials àwọn tó yẹ kó provide kíní àwọn náà gbé wọn wá hospital and then they abandoned her in the hospital and walked away. Orílẹ̀-èdè tí number one ní orílẹ̀-èdè tá à ń pè ní tó ń pè Nàìjíríà yẹn, Nàìjíríà ò tẹ̀lé identify citizens ẹ̀ ṣe mọ̀ bẹ́ẹ̀. Because wọ́n náà ṣe registration national ID or no national ID wọ́n fi kówó jẹ ni. National ID wọn ṣé wọ́n lè verify anywhere. Is it verifiable by the police on the street? Is it verifiable by custom officers at the borders? Is it verifiable in the banks? Is it verifiable? The national ID card on our machine. Show up, verify, show only verify, can identify, and can Nigeria accurately tell us the number of citizens that are Nigerians? Show only statistics, daily births. Do they have statistics of the daily deaths? Do they have people on disability? None of that. Zero. What a country is that? Stupid. A country that has no Yoruba belongs here. That's one thing. Yeah. Wọ́n gbọ́dọ̀ bí wọ́n náà ò lè identify ṣe pé ṣé nǹkan máa ṣe ọ̀tá mi ní ìta nísìn kí n travel lọ kalẹ̀ níbi tí mi ò ti sí tó bá ti gba orúkọ tó bá ti wo tó gẹ̀jẹ̀ tó lè má tiẹ̀ ní you understand once tó bá ti orúkọ yẹn sínú system they will connect you with the people you are supposed to be connected with. mo pa ṣe rí ìyàwó mi ní ọ̀rẹ́ kan bíi wọ́n jọ máa ń ṣe wọléwọ̀de ni ó máa ń struggle títí àwọn ọmọ ìbí mẹ́ta wà mí báyìí ọmọkùnrin kan ṣó tó ní ó wà lórílẹ̀-èdè Nàìjíríà and she struggled to láti gbé kọ́mọ yẹn lè wọlé finally ó get visa fún ọmọ yẹn kó lọ sí Canada ṣe pé kò ń ṣe America ní ọmọ yẹn wá ọmọkùnrin ẹ̀kan ṣoṣo tó bí ìyẹn wọlé sí Canada ó dẹ̀ fi rẹ̀ sí school mẹ́rin ṣiṣẹ́ at the same time unfortunately ó lọ sí parking lot mo rò pé àbúrò ẹ̀ kan wá lọ kí láti America ń bì ó kàn lọ kí ẹ̀gbọ́n ẹ̀ ẹ̀gbọ́n dẹ̀ ní pé kó wọlé kó jẹun kankan pé òun fẹ́ sáré lọ sí mall òun máa lọ òun fẹ́ lọ ṣe àwọn shopping kò ṣó need anything ọmọ yẹn ní rárá mo rò pé parking space
wọ́n jà sí parking space wọ́n dẹ̀ pa. Oh, mo gbọ́ story náà sir. Wọ́n dẹ̀ pa wọ́n pa bọ̀bọ́ yẹn síbẹ̀. Now wọ́n ò pe ọmọ tó wà. The police in Canada called the mother in America. Wọ́n dẹ̀ pè nìkan wọ́n wá sílé ẹ̀ ní wọ́n sọ fún láti wá break news fún. Tó bá pé náà ìyá yìí tó ń gbé káàkiri tó ń sọ pé ẹni tó bá mọ̀ you know, does it make sense that our people cannot identify our people? This age in Nigeria, man, central system where the citizens are well documented and along with their relatives, contacts, powers of attorneys or next of kin, children, siblings, could see nobody could be contacted. On abandon hospital. Bóyá general hospital náà gbé lọ pé ẹ mọ ìran ibi tẹ́ bá lè bá dé. Nigeria again ẹ bá tó the hospital náà kò sí Medicaid or Medicare, there's no medical insurance of any kind. It is cash and carry. Your medical treatment ní orílẹ̀-èdè Nigeria, cash and carry. You don't have cash to pay, you're not receiving any service. Zippo. That's to tell you pé tó bá ti wá lówó lọ́wọ́ ó ti di ẹran ògún. So does that make any kind of sense? Where you're talking about the rights to life, liberty, and the pursuit of freedom, where it is a fundamental human right to food, medicine, and shelter. A country, bóyá náà ṣe ní shelter ní Nigeria, homeless shelters, pé ẹni tí ò níṣẹ́ tí ò lábọ̀ tí ò ṣe tó pé ibi tó lè máa gbé tó lè máa sùn tó wá dẹ̀ máa fún lóúnjẹ títí ó fi máa wá get that together, whatever programs it is that you need to put in place. None. Ìyá ìdè ó tún ní accident, àwọn tó ní accident gbà tàbí tó ń ṣe whatever wọn. Now this woman also may be suffering from Alzheimer's, but ó ní dementia tí ò lè rántí nǹkan kan mọ́. There's nobody. They shouldn't be telling people once to buy the hospital. There's no way. Even right now, everybody almost in America now, it has gone by, or worldwide, even in London, your medical information is now centrally placed where Obawa need different states. Once somebody for request, all of your medical history and everything will come up. Come on, so she's not in a group home, she's not in an elderly home, she's not receiving any kind of service. Ṣé ìyá yẹn ló tún yẹ kó máa struggle káàkiri? Ẹ wá lé pé òní jà wọ́n. Ìyá tó ti ṣiṣẹ́ láti ọjọ́ tó ti bí, láti ìgbà tó ti bí tó ti ṣiṣẹ́ to the point pé ó ṣẹ́ dé ọjọ́ alẹ́ yìí. Kì í ṣe gbogbo wa la máa lówó láyé. Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ló máa ní ọrọ̀. Ọlọ́run ó fẹ́ ó wu Ọlọ́run bẹ́ẹ̀ ni. Kì í ṣe gbogbo èèyàn ló máa ní agbára. Bó ṣe wu Ọlọ́run nìyẹn. Ó ní he created all things for his own pleasure. Gbogbo ohun tó dẹ̀ create ni àdánwò ló fi fún àwọn tó bá irú ń sìn bí mo ṣe ní apá tẹ́lẹ̀ mi ò bá ní tó bá wà lẹ́yìn tòsí mi àdánwò lọ́lọ́run fi ẹ̀dẹ́ lọ́lọ́run fi ṣe lẹ́gbẹ̀ẹ́ mi. So he has created us as keepers of each other. And now if the government is supposed to do that, nothing less. Now it's so funny. One EMS, àbí firefighter. These are government officials who should know better. On that be there hospital when they abandon síbẹ̀, nobody, and now we have to go on social media about what àwọn ẹbí ẹ̀. Àwọn ẹbí mi gan nílé fẹ́ yọjú bóyá kò sówó tó ń fẹ́ fi débi tó wà. Bóyá wọn tiẹ̀ ní data tó ń fi máa access information yẹn lórí kíní. Àwọn bóyá wa ta wà labroad nìkan ló kàn circulate láàrin wa, bóyá àwọn tó yẹ kó gbọ́gàn ò gbọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ibi tó yẹ ká wà ní? Èmi rò pé ibi tó yẹ kọ́mọ Yorùbá wà ní, because àwọn tó develop àwọn ìlú táwọn àwọn èèyàn tán láwọn develop yìí náà ọmọ Yorùbá ló pọ̀ jù nínú wọn. Kí wá ló dé tí wá ṣe wá fẹ́ tí ó ṣe fẹ́ burú báyìí ló jẹ́ pé ká máa sọ òdodo fúnra wa. Ṣé rí ọ̀rọ̀ ẹ̀sìn náà fi mú wa lẹ́rú? Christianity, Muslim, these are the religions that are keeping us in bondage in Nigeria. I'm very bold and proud to say it. Ọlọ́run tèmi sì mọ̀ pé ẹsẹ̀ kan ni mo ń sọ, ó mọ̀ pé òdodo ni mo ń sọ. Gbogbo àwọn olórí ẹlẹ́sìn yẹn tán fi owó àgbà lọ́wọ́ Mary, àwọn alàgbà lọ́wọ́, we have to tag them, you have to call them. If there's a problem and you're not calling the problem out by its name, you're not going to find a solution to it.
tẹ́ ẹ̀ bá ti mọ̀ pé àwọn olórí àwọn mega churches yẹn ní àgbàlọ́wọ́ mẹ́rin olè bàráwò pọ́nbélé kò tí we are not going anywhere. táwọn kan bá sì ń wọ́n sí pé àwọn GO tó ń sọ pé GO tó ń sọ GO dọ́lọ́hún you know general overseer for what? To overseeing who? I mean, even the prophets know that they have to eat and walk. They fed themselves. These are professionals in their own fields. Our religion in preaching the share. Volunteer, Jolonsi wa temi wa láàyè. Pastor church tèmi, ó ṣiṣẹ́ rẹ̀ ní kò sẹ́ni tó sọ kọ́ èpin ní fún. Ẹ ṣe sọ fáwọn èèyàn tó bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run tó bá pọ́n yàn tó bá gbàgbọ́ pé iṣẹ́ Ọlọ́run làwọn fẹ́ ṣe ń tòótọ́. Because ìgbà tí Kristi tó ń náwọn èèyàn jáde kò ní pé kán gba owó kankan kò ní pé kán gba owó níbì kan. You know, if these religious leaders are truly wants to serve God, they should get a job and be working as a preacher for free for the kingdom. Gbogbo oro tó ń kó jáde gbogbo private jet tó ń kọ́lọ̀ tàlútà kan fi bọ́ àwọn èèyàn. It is ridiculous. Ìyá àgbàlagbà látọjọ́ ìbẹ̀rẹ̀ ayé at that stage pẹ̀lú ìnira àti àìló it's a very sad story. It's a very sad situation. Very sad. Meanwhile, if it's in other countries, part of the world, tati ko gboro aláwọ̀ dúdú lọ, nta fi nṣe nbi ni pé irú àwọn ìyá àgbàlagbà yìí yóò ní ilé ọ̀fẹ́ tó ń gbé, yóò ní ẹni tó ń tọ́ àwọn irú àwa yìí náà ń kó síbẹ̀ pé ká lọ máa gbọ̀ wọ́n láàárọ̀, ká lọ máa wọ̀ wọ́n lọ́sàn, ká lọ máa wọ̀ wọ́n lálẹ́, ká máa tán bá ti yàgbẹ́ sára, ká máa fọ̀gbẹ́ wọn, ká máa change aṣọ wọn, ká máa tẹ̀lé wọn lọ hospital fún appointment ilé dental ní lónìí, nírò lọ́la, kíní kan lọ́tùnla. These are the perfect order. Àwọn tó máa ṣe dietitian inú wọn náà ti máa rí doctor náà, àwa náà ni doctor tí ó tọ́jú wọn tí ó gun wọn lábẹ́rẹ́ tí ó prescribe oògùn, àwa náà ni laboratory technician tó máa ṣe blood test wọn, and they living fine and they living well. tó bá tún ṣe èsì lọ kú mọ́ wa lọ́wọ́ wọn tún ṣe investigation pé kí ló pa bá ṣe ó ṣe báyìí ṣe ó ṣe gbá o tán bá make sure pé kò sí nǹkan tó fi jẹ̀bi bẹ́ẹ̀ ìgbà yẹn lọ́wọ́ ẹ̀ tó mọ́. ẹ wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ sáwọn ìyá wa ti wá ń lé, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ tàbí nínú wa náà wà táwọn obìnrin kó gbàdúrà pé kọjú alẹ́ òun kó rí bíi tìyá ẹ̀ mẹ́wàá tá a bá gbé sísẹ̀ tó yẹ ká gbé pé ká gbàrà wa kú lọ àwọn òkúrò yìí àfàìmọ̀ tìyá ẹ̀ lárí lónìí tẹ̀ tó ń bọ̀ lọ́la ń bọ̀ ń bẹ́ẹ̀ tẹ̀ tó ń bọ̀ lọ́dún tó ń mọ̀ ń bẹ́ẹ̀ tá a bá tẹ́ yára ká yára wa létí kàṣákúrò. mo sọ pé kì í ṣe pé a kórìíra àwọn politicians wa rárá, táwọn náà bá kórìíra wa ṣe ló yẹ kán mọ̀ pé wọ́n ti mọ̀ kì í ṣe pé wọ́n mọ̀, they are not stupid. ẹ̀yin ọmọ Yorùbá gbọ́ mi yé, àwọn politicians wa lórílẹ̀-èdè Nàìjíríà àwọn iṣẹ́ àfọkùn mẹ́kọ̀ọ́ wọ́n lè dánú rò, they know what is going on. tí wọ́n bá kórìíra wa gẹ́gẹ́ bí ẹbí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kan náà, gẹ́gẹ́ bí ìran kan náà, tí wọ́n bá kórìíra wa kò sí nǹkan wọn èèyàn ní láti rẹ̀ pàrọwà fún wọn ká tó sọ pé ilé tó lọ, so that àwa náà lè tẹ́ kí àwọn ìyá tiwa àní máa gbé, because ìyá yìí sìn tó bá ṣe bẹ́ẹ̀ tó bá dákẹ́ jẹ́ ẹ̀rọ kó súre fún ibi tá a bí sí ni ẹ mọ ẹkùnú you know. èmi sì mọ̀ pé mo mọ nǹkan kan dájú, ìgbàgbọ́ tèmi mi ní kẹ́ gbàgbọ́ bẹ́ẹ̀ ò bẹ̀tẹ̀ èmi mọ̀ pé ó ní Ọlọ́run kan sọ pé ó ní àbá àwọn tálákà kò ní lọ láìṣẹ. ẹ̀pọ̀ wọn bá dàbà ni wọn kò tiẹ̀ tí wọ́n pa láṣẹ kán tó pa àṣẹ rárá, because ó sọ pé ó ní ẹ pàṣẹ as a human being God has told you to, ó ní ẹ pàṣẹ kan fún mi màá fi òdì òdodo rẹ̀ múlẹ̀ fẹ́ni tó bá gbàgbọ́ ni. ṣùgbọ́n kátẹ́wá sọ pé ní ẹ ò pàṣẹ fọ́lọ́run gan lásán, ó ní tó bá dàbà ó ní àbá tálákà ní kì yóò ṣègbé. ìyá yìí ẹ mọ iye èèyàn tó ti kú tó ti ṣépè fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ iye àwọn tó ti lọ lágbèdúgbẹ́jọ ẹni tí ò yẹ kan sí ọmọdé ọmọ tí ò tí mọ kankan tí ẹlẹ́dàá ẹ̀gán tá máa gbé orílẹ̀-èdè yẹn ṣépè. èmi rò pé kó tó burú jù kó tó kan tọ́nù tiwa náà kọ́ mọ̀kànmọ̀kàn lóye nǹkan
gbogbo àná la máa dàgbà kó tó kan irú àwa ẹ̀ kó tó kan àwọn òbí wa èmi rò pé kí ọmọ Yorùbá gbọ́ ká tètè gbára wa kúrò lọ́wọ́ àwọn ìkòkòrò yìí ká jẹ́ káwọn adarí wa rí pé kì í ṣe àwọn kọ́ lọ̀tá wa o ọ̀tá Yorùbá is not inside Yoruba land itself per se the real ọ̀tá is from outside wọ́n kàn ń lo àwọn èèyàn wa láti fi ṣiṣẹ́ ẹbí wọn ni a lè ṣí wọn lọ́wọ́ ẹ̀ tàbá dìde tó ń wá tá a pòun pọ̀ tí wọn bá rí ààyè láàrin wa táwọn olórí ẹ̀ náà àwọn ọmọ tiwa tán jẹ́ èèyàn tiwa tán bá ti di pé ilé ò gbà wọn mọ́ tí wọ́n de ewé ara àgbà ṣàǹpọ̀n wọn ní choice than to listen to Yorùbá Ọlọ́run ní jẹ́ ká jìyà o mo gbàládùra Ọlọ́run má jẹ́ ká jìyà Ọlọ́run má jẹ́ kí ìran wa jìyà nǹkan tó jẹ́ káwa kọ̀ọ̀kan torí àfẹ́rú ọ̀la báyìí fáwọn èèyàn wa unfortunately it is already showing up and the worst will be happening because most youths now that are drug dependent mark my words our youths tó wà lórílẹ̀-èdè Yorùbá nìsín a lot of them are drug dependent half-baked students no education whatsoever kì í ṣe ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá ká má ti sọ pé ẹ̀kọ́ ìwé ẹ̀kọ́ gangan nínú ilé kò sí because families have been disoriented and have been destroyed. Ìran Yorùbá tẹ́lẹ̀ a gbàgbọ́ pé ìyá àti bàbá ìbá ṣe polygamy àbí monogamy how it doesn't matter. Ìyá àti bàbá ilé ẹ mọ̀ ọmọ máa ìyá mi ni bàbá you understand brought up under the fear of parents and the tutelage of the home. And then the society as a general, this is the culture we grew up in. They have now in Nigeria, it is no longer the case. You know, don't be see Kano, but be see Lokojana, don't be see Jebode. You know, and there's nothing, and Babati Batielo, Yana, the abandon my friend of me, I'll be back. Now, teenagers are struggling, and almost 16, 17-year-old, don't that to Jindagbe, don't be as one bed bridge. Nino, no, I'm concussion Lula, turn the superstar. But look at the quality of life. Look at the quality of life of these people. So now combine all that and look. In another 10-15 years from now, we future to wa lórílẹ̀-èdè Yorùbá. Àwùjọ ọ̀la ta pé because àwọn àgbààgbà yóò lọ. Kí ni nǹkan tó ń ṣe? Wọ́n prep àwọn ọmọ kan lè gba àpò. Gbogbo àwọn ọmọ tó kó lọ sí London, gbogbo àwọn ọmọ tó kó lọ sí Kínní, àwọn ọmọ tó pé tẹ́ bá wò wọ́n ibi tó ń lọ sí strip club àti club house náà ń lọ. Owó Nàìjíríà náà owó Yorùbá náà ń bẹ̀. Wọ́n kàwé wọn ní kankan tó fẹ́ ṣe. Wọ́n tó fọ́ọ̀jì certificate wọn á kó wọn wálé. These are the hoodlums, these are the deadheads that are coming back to be lords over you. About rice at the gari. If one Congo at $10,000, 100,000 to Paris, one did in his office. These are the same, they're recycling the same dirty heads to lead us. We can stop this madness in its tracks before it becomes before it becomes mo gbàládùra Ọlọ́run tó jẹ́ kí awareness yóò wà ní ṣáyé látọ̀dọ̀ àwọn olórí wa yìí kò ní jẹ́ kó lọ lásán báyìí ká máa gé ká àbámọ̀ gbọ̀nù Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ agbára Ọlọ́run àwọn èèyàn wa gbọ́ wáyé ẹ̀yin náà dábàá sì ń gbọ́ ẹ mọ́ bá wa pín káàkiri so that people can listen in their sober moments they can reflect on it kán sì wò ó ṣé òótọ́ náà ń sọ àbí irọ́ kí ni nǹkan tí alájẹ fẹ́ gbà ń bẹ̀ nínú nǹkan tó ń sọ yìí àbí inú ètò tó ń ṣe kí ni Abiodun Ojo kí ló fẹ́ gain nínú ètò tó ń ṣe èmi Abiodun Ojo ọmọ Isaac Fọlọ́runṣọ́ Ojo èmi sọ fún yín pé I'm not interested in politics. Mi ò lè lọ́wọ́ sí òṣèlú. Even tá bá gba orílẹ̀-èdè wa Yorùbá.
It is nothing in there for me, but it's a lot in there for me and my children and my generations to come. Àti àwọn èèyàn mi lápapọ̀. Torí kìí ṣe ibi tó yẹ ká máa gbé ní ká wà lẹ́yìn odi. Orí adé ò gbọdọ̀ sùtà náà sọ. Orí ọ̀fẹ́ tí gbogbo ọmọ Yorùbá tá fi wá sórílẹ̀-èdè wa. Tó pé àwọn ẹ̀tàn sáwá ń gbà kan náà tán wá kó wa lẹ́rú yìí ní wọ́n mọ̀ padà wá tí wọ́n mọ̀ bẹ̀bẹ̀ wá ṣiṣẹ́. Ó ní mo rò pé ó yẹ ká máa gbàládùá. Ṣùgbọ́n àkànlẹ̀ dídí gbàdúrà ká wá dákẹ́ dúró ká dákẹ́ ká máa wòran. Aláti gbàdúrà ká sì gbé ìsísẹ̀ tó tọ́ ni. Èmi ní ká lọ́mọ sun orí òkè ká lọ́mọ sun kò sí orí òkè kan ní London tẹ́nìkan ti lọ ń gbàdúrà o. Kò sí orí òkè kan l'Amẹ́ríkà tẹ́nìkan ti lọ ń gbàdúrà. Ẹ lè dé China kẹ́ni orí òkè sọnà di dẹ̀tù. Orí òkè kìíní kan ní ibi tẹ́ wà yìí o. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Now, èmi ò kọ́ndẹ́ ṣe but orílẹ̀-èdè Nàìjíríà lẹ ti máa rí òkè lágbájá òkè tọ̀hún òkè ti bí òkè ti but everybody is going to the òkè to go and pray. Ṣé Ọlọ́run orí òkè yẹn ò tí gbọ́ látijọ́ ẹ̀? And I'm not saying that it's not okay to go on the mountain and pray. Ṣùgbọ́n a ò lè gbàdúrà káwá nípa àníṣe kankan káwá jókòó tẹ̀tẹ̀rẹ̀ ká máa wòran pé miracle fẹ́ ṣe pé a fẹ́ ṣe magic. Ọlọ́run Olódùmarè kì í ṣe apidán. Ó lè ṣe ìyanu o ṣùgbọ́n ìyanu yẹn wà nínú iṣẹ́ tó bá ṣe nínú ọwọ́ ẹ̀ iṣẹ́ ọwọ́ ẹ̀ àti ìrìn ẹsẹ̀ ẹ̀ àti ọ̀rọ̀ ẹnu ẹ̀. You don't ask God to perform magic. Ẹ jọ̀ọ́ ẹ bá pín ètò káwọn èèyàn lè gbọ́ káàkiri because this madness nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìyá yìí àfàìmọ̀ àwa náà ń dàgbà ní kò sẹ́ni tí ó lè ṣe inú ipò ìyá yẹn kò dá Ọlọ́run ṣẹ̀ gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá dáradára lọ́lọ́run pè kò sẹ́nìkan tó dá Ọlọ́run ṣẹ̀ tọ́lọ́run lè dáríjì gbátẹ́ pé ó tiẹ̀ ṣẹ̀ gan Ọlọ́run fi kò dàbí àwa èèyàn bí ti gbàgbọ́ nìyẹn tó bá jẹ́ nítorí ìṣẹ̀lẹ̀ ta ló lè dúró ta ni ìbá dúró tó bá ṣàmì ẹ̀ ta ló fẹ́ dúró ọwọ́ ta ló mọ́ àti wòlíì àti pastor àti evangelist àti àwọn GO whose hands are clean kò sí náà. Mo rọ̀ wá ní ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin tẹ́ ń gbọ́ wa àti ẹ̀yin tẹ́ mọ̀ gbọ́ wa lọ́jọ́ iwájú. Ká pèrò wa papọ̀ ká má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn Christianity ọ̀rọ̀ Jésù àti ẹ̀sìn Mùsùlùmí ọ̀rọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ yẹn ló yẹ bá wa kò bá wa rárá kò sì ní ká dọ̀run kò ní ká sì dúró ká lọ àrùn àpáàdì pẹ̀lú. It's fallacy. It's nonsense. It has nothing to do. Ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ ọkàn ni, ọ̀rọ̀ ẹ̀mí inú ẹ̀. Àárín ìwọ àti Ọlọ́run ẹ, ìhà tẹ́ bá kọ síra yín ni. Àárín ìwọ àti Ọlọ́run ẹ, ó depend lórí ìhà tó kọ sọ́mọ nìkejì ẹ. Because how do you know God if you don't know your fellow man, your neighbor? Tell me how you can know God. It's a very sad story, Yalaje. Yes. Ṣùgbọ́n àtúnṣe wà lọ́wọ́ gbogbo wa. Kì í ṣe lọ́wọ́ èèyàn kan ṣo. Lọ́wọ́ gbogbo wa, gbogbo àwọn àtàǹgbọ́ wa pápátá láti ṣe àtúnṣe yìí. Torí báwo ni ìbá ṣe dùn tó? Ní orílẹ̀-èdè Yorùbá tí bọ́dá wa wà very secure. Ta ní àwọn ilé ìwòsàn tí àwọn èèyàn wa àtọmọdé àtàgbàlagbà tó ń rí ìwòsàn ọ̀fẹ́ gbà. We can afford it. Nǹkan tó ṣe é ṣe ni ó kéré sí nǹkan tó ṣe é ṣe nígbà táwọn òyìnbó ti ní free education Awólọ́wọ̀ ló mú àìdíà pé èèyàn lè kọ́ ọmọ nílé ìwé for free gbogbo àwọn doctors tó ń jáde ń bì láyé abroad yìí tẹ́ bá mọ̀ iye gbèsè tán jẹ eléyìí táwọn òbí wọn ò bá lówó san tẹ́ bá mọ̀ iye gbèsè mo mọ̀ doctor kan tó jáde tó graduate over $400,000 ló ní student loan tó fi graduate so for 10 years ó ń san bill school loan. Now, ẹ̀yin máa wò mo ní àbúrò tó jẹ́ medical doctor lágbára Ọlọ́run ènìyàn níwájú Ọlọ́run bá dàgbà kò jẹ́ irọ́ kò jẹ́ pínlẹ̀ kúrò ní school wọn tó fi jáde college of medicine. Ó náà ti wà London sí. Kí ni mo fẹ́ sọ ni pé nígbà tí Nàìjíríà training doctor tiẹ̀ ká tẹ̀ sọ pé 100,000 ká pé 400,000 yẹn náà ni òun náà fi lọ school. Ṣé àpò òun ò san lónìí báyìí? That is pé Nàìjíríà ló tọ́ àbí bẹ́ẹ̀ kọ́
Bẹ́ẹ̀. ó wá kúrò Nàìjíríà ó wá lọ sí London lójókòó wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀. I'm serving the people there. Ẹ sọ fún mi ta ló ṣọ́ọ̀tì. Ṣé Nàìjíríà àbí London? A sọ̀rọ̀ ọ̀rọ̀ wa tán kó èmi ń jẹ́ káwọn èèyàn wá rí nǹkan tó ń ṣẹlẹ̀. The same doctors that they train at expensive rate táwọn dọ́kítọ̀ wọn ò bọ́ nínú ìgbèkùn wàhálà gbèsè sísan làwa train lọ́fẹ̀ẹ́. That means pé àwọn èèyàn wọn lọ school bí wọ́n sanwó padà sínú economy wọn. Wọ́n mú àwọn èèyàn wọn náà lẹ́rú díẹ̀. Àwa sì train àwọn èèyàn wa. So ibi tí mo ń drive lọ ni they taking all our brain, they draining our brains off to their own economy. So that wọn ní láti train ní doctor mọ́ gbèsè tán san yẹn tán ní káwọn ọmọ dá padà yẹn wọn ní láti san wọn ti ní ibi tán ti ń train wọn wọn dẹ̀ máa kó wọn wá at cheaper price cheap rate. Kí mo Awólọ́wọ̀ ló kọ́ sọ pé ẹ̀kọ́ ọ̀fẹ́ we can train our children without them paying. Ó ṣe nígbà ayé Western region. Ó ṣe tó fi dé ilé ìfẹ́ ní tó ń fún àwọn èèyàn ní college institutions tó fi di pé wọ́n ní cafeteria tó ń sún wọn lóúnjẹ for free. Kí ló wá ṣẹlẹ̀? Àti ìlépo kòkó ládín kòkó àti kọfí àtòbí. Kí ló wá ṣẹlẹ̀ lónìí? What I'm saying in essence is this. Ní ilẹ̀ Yorùbá, we can have free medical care for all Yorubas at no cost. Tí ò ní nídìí èpìnì, including medications. A lè ní proper housing opportunities. Citizens that are elderly, citizens that are disabled, whether intellectually disabled, intellectual disability or physical disability, it doesn't matter what it is. Any form of disability is disability. They are all citizens. We can have care for all of them at no cost. Organizations can be run, not for profit, to care for our citizens. And we can have farm settlements, farmlands, mechanized farming to ensure that we can feed our people and still export to feed other nations. Nítorí pé ilẹ̀ tí Ọlọ́run fi fún Yorùbá, ilẹ̀ tó pé àgbàdo, ẹ ti mọ̀ pé kẹ́ lọ́ta nígbà táwa wà kékeré tá máa ń lọ fi òkúta lọ ata. Tẹ bá lọ́ta tán, tẹ ṣe pé wọ́n máa ń ṣọ kíní àdánù létí sí kíní. Ẹ̀mọ̀ bí àkìtàn máa ń wà very close to ibi táwọn èèyàn ti máa ń dáná. Àmọye ata tó máa wù, àmọye tòmátò tó máa wù, there is ẹni tó ní orí àtàn ni ẹ ká máa sọ pé ẹ wá lọ sóko ẹgbin ẹdìdì ẹ ń gbin ohun ọ̀gbìn. Tèmi àti àwọn àbúrò mi bá gbin àgbàdo ló ń gbà yẹn. I've seen how crops grow. I've seen how it is very interesting when you see these things. Come on, so you now make it a mechanized farming at cheap, affordable loans to farmers. Most of their wealthiest people now don't need real good money from the start. Go to the technology or technology. Don't just our Bezos, our Elon Musk, or the billionaire, world richest. But most of the richest billionaires in these foreign lands, they are farmers. The mango, old money folks. They are farmers. Agbe. And don't be helicopter spray oko. Agbe ni wọ́n, agbe. Kí ló dé táwa náà lè ní lórílẹ̀-èdè wa? And people can be specialized in different things. Ká ní ọ̀nà tí ò ní jẹ́ death traps àwọn èèyàn wa. Tí ò ní mọ fa ikú. Traffic system that works for us. Ká má máa kó ọkọ̀ tí wọn ò lè lò mọ́. Táwọn ìlú òṣì wá sílé. Gẹ́gẹ́ bí tẹ́nìkan bá ti wá ra ọkọ̀ tí tó bá ti wá kó àwọn ọkọ̀ tí ò wúlò, tó bá ti wá kó dé, àtọ́ agbéra, mo ṣe já tòkun bọ̀dí, àti máa mutí, wọ́n máa pọ́pù champagne lórí junkyard. I call it junkyard. Bá start mọ́tò, ẹ̀rí èéfí, ìyẹn jẹ́ easy, ariwo, pòpò lójú títì,
These are the cars they don't want anymore. We bring it and then no atundun and then to celebrate atuma so pe an we oko an we. Ọlọ́run jẹ́ kó rí wa burú. Àmín. Elédùmarè odò á gbà wá là. Àṣẹ. Ọlọ́run á jẹ́ káwọn èèyàn wa rí òdodo yìí. Ọlọ́run á jẹ́ kí wọ́n gbé síṣẹ́ tó yẹ ká gbé. Á fún wa ní okun àti agbára àti ìgboyà láti lè gbé. Àwọn kan ti ṣíwájú náà. Èmi rò pé ṣe ló yẹ kí gbogbo àbádẹ́ gbọ́ ká rọ́tì wọn lẹ́yìn. Ká lè mú gbogbo ìdènà kúrò. Kọ́lọ́run kó lè kó ṣọ́ wa débi tá à ń lọ. Ẹ ṣeun. Ẹ kú ohun sà, ẹ kú iṣẹ́ ọpọlọ. Lẹ́ẹ̀kan sí ọpọlọ yóò ní bàjẹ́. Àmín. Dr. Michaela, ẹ mà kú náwó, ó ga o. Ẹ kú náwó, ẹ ṣé gidigidi gan ni sà. Ẹ ṣé, kò ní tán níbẹ̀, Olúwa bá mi fi ọ̀pọ̀ rọ́pò fún yín o. Ẹ ṣé gidigidi gan, ẹ kú gbogbo gbà. Ojú ò ní tì yín láíláí. Àjọṣe wo kò ní bàjẹ́. Tẹ bá ń gbọ́ pé èmi mọ àwọn tèmi náà wọ́n mọ̀ mí. Ẹ ṣé o. God bless you, sir. Daddy Taiwo, ẹlẹ́yin láìkí t-shirt tí mo ti reply yín, sir. Mo ti fún yín nọ́mbà wọn. Olúwa bò àṣírí yín. So a máa tẹ̀síwájú lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin aráalé. Ẹ kú jókòó, ẹ kú kalẹ̀. Àdúpẹ́. A máa tẹ̀síwájú báyìí. Yàrá jẹ́ kẹ́ tó tẹ̀síwájú ẹ jọ̀ọ́. Èmi rò pé ṣẹlẹ̀ bákan tí ẹ ṣàlàyé fáwọn èèyàn bí ẹni tó bá fẹ́ support program yìí torí báwo ni bí Dr. Ọlá ṣe ń ṣe ó lè máa hàn sí so many people. Ṣé YouTube náà ń lọ ní àbólú èèyàn kan máa wà lórí Facebook àbí kíni? YouTube ni sir. YouTube. Huh? YouTube ni sir. Okay. YouTube. Ẹ máa rí join ní ẹ̀gbẹ́ ní ọtẹ yes. YouTube. Ẹ ṣé gan sir. Yes ma'am. Owó yìí bí ẹ jẹ́ kí n mi ò ní sì lọ síbẹ̀ nísìn. Ẹ jẹ́ ká padà sí orí ètò. Bí nǹkan tí bàbá wa sọ, ẹ wo ẹni tí mo gbé sí, ẹ wo bàbá àgbàlagbà. Mìíràn ni mo tún gbé sórí fọ́nrán yìí. Bàbá àgbàlagbà. Bàbá yìí wọ́n ṣiṣẹ́ ní ọjọ́ àárọ̀, wọ́n ṣe ní ọ̀sán, ó di ọjọ́ alẹ́ nígbà tí wọ́n sì fẹ̀yìntì. Tó yẹ kí wọ́n máa gba owó iṣẹ́ tí wọ́n ti ṣe, kí wọ́n máa gbádùn. Kò jọ rárá ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá yìí tẹ́ bá wo bàbá yìí dáadáa sà. Ó dàbí pé bàbá yìí àìsàn tó máa ń ṣe àgbàlagbà. Òun ló jọ pé ó ń ṣe bàbá yìí. Tí a mọ̀ sí dementia àbí Alzheimer. Irú àwọn bàbá àgbàlagbà báyìí ní orílẹ̀-èdè tí ẹ̀yin àti èmi wà ní ìlú òyìnbó káàkiri àti ìlú òyìnbó míì náà káàkiri. Ẹ mọ̀ pé tó bá ti di ní ọ̀dọ̀ tiwa, tó bá ti di age 65 tí wọ́n bá ti retire, kọ́ńtẹ̀ tó retire, oníkálukú bí ẹ ṣe sọ síwájú sà, oníkálukú máa ní dókítà tó máa rí. Wọ́n máa ṣe blood test. Wọ́n á rí i pé láti diagnose nǹkan tó bá fẹ́ ṣe wọ́n gbàrà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fún wọn ní oògùn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní gba èyí tó bá di pé kò ní lè tí wọ́n bá ti rí pé àpẹẹrẹ pé àìsàn àgbàlagbà ti bẹ̀rẹ̀ sí wọn lára, kí ni wọ́n máa ṣe sà? Wọ́n á bẹ̀rẹ̀, wọ́n á fún wọn ní name tag, wọ́n á forúkọ wọn, wọ́n á so sí wọn lọ́wọ́. Aago máa wà, alarm máa wà nínú ilé wọn. Wọ́n máa wá ẹni tó máa dúró tì wọ́n lọ́sàn-án títí 24/7 láti rí dájú pé ààbò yan ó ṣe pàtàkì. Ẹ̀mí ènìyàn ó jọ wọ́n lójú torí pé irú àìsàn tó máa ń ṣe àgbàlagbà báyan tí wọ́n bá jáde lọ bí irú bàbá yìí, wọn ò ní mọ̀ bí wọ́n ṣe máa padà sílé mọ́, wọn ò ní rántí orúkọ àwọn ọmọ wọn. Àbí bẹ́ẹ̀ kọ́ ni sà? Bẹ́ẹ̀ ni mà, you're absolutely right. Ẹ mọ̀ àwọn àìsàn tí ó pé ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí. Bẹ́ẹ̀ ni sà. And some of them are genetic, all setting at different times. So many people èèyàn lè dàgbà because we are from this different parents. Genetic composition, our scientists understand. Now, the brain sometimes has, tends to degenerate with age. And then when dementia sets in, it starts, at some people earlier, some people at late, and some people maybe want to remind me. Tó bá ti di pé wọ́n ti wá ń gbàgbé tán ti ẹ̀dá ńgbà téèyàn bá lọ́mọ tí ò dárúkọ ọmọ yìí mọ́. But these are diseases that have ways that we can manage, that can be managed. Tán lè máa treat wọn, even tán bá tiẹ̀ ní cure.
you know, so that tó bá ti ń di pé ẹnìyẹn ní dementia ó ti ní Alzheimer's ó ti ń, you know, bí alájẹ ti sọ wristbands máa ń wà tó bá ti diagnose wọn officially tó dẹ̀ tó ń fún ní àwọn therapy tó yẹ kó máa receive àti oúnjẹ tó yẹ kó medications. Now, people live under specialized conditions. Nínú wọn mo ti ríyàn tó jẹ́ 50 something tó dẹ̀ ti ní dementia ó ní aid, home health aid, àwọn tó máa dúró tì ń lé tó máa mú lọ supplement ẹ̀ tó máa rán létí nǹkan tó ń ṣẹlẹ̀ eléyìí tí ò bá ti worst ṣe understand tó pé ó sì lè ń ṣe àwọn kankan fúnra ẹ̀ because wọn fẹ́ take independence náà kó lọ́wọ́ èèyàn ní nǹkan ẹni tó ti lè ṣe nǹkan fúnra ẹ̀ wọ́n sì fẹ́ continue pé kó lè máa ṣe nǹkan yẹn lọ fúnra ẹ̀ but àwọn yẹn ló ń wọ wristband tó pé ẹlòmíì tó bá pé ó ní seizure activities náà tó pé ó lè ní wárápá tán ilé ìtàn pé wárápá mú yàn yẹn àwọn míì náà ní ẹ̀rọ pé chain ni because àìmọ̀ tí nǹkan bá ṣe lójú títì tí ms bá dé tó bá ti rí wọn ti wò pé medical alert ẹni tó bá ní àwọn míì wà tó ní allergic reactions náà tó ń lo irú àwọn wristbands yẹn kí ló fà táwọn lè ní tàbí ká ní nǹkan tó bẹ́tà jùlọ nǹkan tó fà á ní system government tó fún wa láfíríkà àti bá ṣe jí wa lọ́rọ̀ nǹkan ọ̀rọ̀ wa àbí owó ní gbogbo wọn ní ẹnu òfìfo òdú yànmùyànmù gbogbo ohun àmúsọ̀rọ̀ wa náà ń jí kó everyday àwọn èèyàn wa náà sì ń lò àwọn èèyàn tó sì ń lò yìí kì í ṣe pé wọn gbọ́n kátẹ̀wá ní wọn mọ̀ wọ́n ti mọ̀ báyìí torí ìdí táwọn bàbá wa sọ pé Yorùbá fẹ́ dá dúró ó yẹ kó ti tó bá tẹ̀ ní pé wọn mọ̀ tẹ́lẹ̀ ká ní pé wọn orí àwọn kan kú wọn òye wọn ò sọ débẹ̀ ó yẹ ká láti bí ọdún méjì bí mẹ́ta sí ó yẹ ká mọ̀ kí lẹ́yìn pé wọn mọ̀ you know ẹ wo President Bola Ahmed Tinubu you know the rest of the world they are forced to accept because of situations náà and amaru accord to reach pẹ̀lú America kí lè accord to reach pẹ̀lú Britain kí lè accord to reach pẹ̀lú France. Kò bò àṣírí yẹn ò bò láyéláyé ó yìí máa jáde ìlú yìí láìwò ẹwùgbà tó ti pa John F. Kennedy dọ́là wọ́n yìí ń keep àwọn secret informations kan táwọn kọ̀ọ̀kan láti tú ẹgbẹ́ gọ́ọ̀mẹ̀ntì ọ̀rẹ́ bàbá fáàmì ẹ̀rí ìlú yìí ẹwùgbà tó ti ń rí alien pẹ̀gbẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọn refuse láti acknowledge it for decades only recently non-try àti sọ díẹ̀díẹ̀ wọn làwọn declassify díẹ̀ you know they will always have certain things under classifications high security guard level ẹ wo Israel láti jọ tó ti nuclear weapon wọn ẹ bá sọ pé àwọn ní nuclear weapon rí ọdún yìí inú bíbí Netanyahu lẹ́yìn ìgbà tí àwọn Hamas náà attack Israel ló ṣètò pé all of you know we have nuclear weapon. Israel never said they had it. It's a non-disclosure kind of stance. They stand in a way where won't ever accept nuclear bomb until this year, until last week. Yeah. You know, so we don't know what accords they reach with these people, but most of this information will be known to our generation eventually. It will come out in the light. Èmi kàn rọ àwọn tó wà lórí àwọn olórí wa ká fi àyè gba àwọn èèyàn ká lọ bá ṣe fẹ́ lọ ká kúrò lóko ẹrú irú àwọn bàbá ẹ̀ ṣebí ìyá kan la ṣó lẹ́kan tí mọ́tò gbá tán wá dọ́ǹpù sí hospital ẹ wò àti sọ àti kófánlẹ̀ ó ti ń ṣe bàbá kan náà lélẹ̀ bàbá wo bàbá yín sìn kátẹ́ni gbọ́n tọ́jú ara wọn dáadáa ọdún mélòó náà fẹ́ gbà lọ rú àwa iná. You know what I mean? So, and Daniel Deshe, this could have been me. Yeah, this could be me in another few years. Mm-hmm. Bẹ́ẹ̀ni sọ. Ní orílẹ̀-èdè Yorùbá ní Nàìjíríà yẹn, àwọn tájọ jẹ́ ẹgbẹ́ tájọ jẹ́ classmates. Tí bá wo fit fọ́tò ẹlòmíì, ẹ máa wò pé Olúwa o, kí ló dé? But we are aging and we don't know it. Ó wá jẹ́ pé àwọn èyí tí wà ló wá age burúkú. Kò dá. It's very sad. It's painful. It's painful to watch.
you know, kílẹ̀ tó pòṣìkà lóòótọ́ àwọn aláwọ̀ funfun yìí àti gbogbo policies tó ń ṣe fún Áfíríkà wọn ò lè mú jẹ́ forever, kò lè wá bẹ́ẹ̀ báyẹn náà ti ayé gbogbo tó bá lórí bẹ̀rẹ̀ ló lópin. Ṣùgbọ́n kílẹ̀ tó pòṣìkà náà ń kọ́. Ẹ wo àwọn bàbá ẹ̀ kí wọ́n ní mẹ́ṣà kan sọ pé ẹ tó bá mọ̀ rí o ìyá ẹ̀ náà wo irú ìyá tó ń jẹ ordinary pain medication kó má lè sí. Níbí wọ́n ṣe débi pé tó bá ti wá rí pé ókè o medically àwọn apá àwọn ò ká àìsàn yìí mọ́ pé terminal ní pẹ́ ní ẹ máa kú di. Why to fi sí hospice? Hospice mean pé ibi tó ti manage pain. Because wọ́n ṣá lè dúró ẹ̀kọ́ pa. Wọ́n ti rí pé ọgbọ́n ti pin, agbára ti pin, àwọn dẹ̀ ti mọ̀ bí tó máa já sí. Let us keep this person comfortable in the hospice. So pain medical is a different level of care. So that àwọn èèyàn lè kú decently as a human being, honorably as a person, as a citizen. Ṣé kò tọ́ sáwa náà ni? Ṣé ikú dáadáa ò tọ́ sí gbogbo wa ni? Kí ló wá fà táwọn èèyàn wá ń kúkú ìbànújẹ́? Táwọn èèyàn ń kúkú láyé agbẹ̀dẹ̀méjọ ayẹyẹ wọn for no reason, for no, very sad and very, very senseless deaths. And very painful, very hurtful. Kò tọ́. Gbogbo ọkàn tó bá sì lérí pé wọn ò ní jẹ́ kí Yorùbá lọ tó ń gbé ìṣiṣẹ́ ní agbára Ọlọ́run á sọ wọ́n di ìyàngbò, afẹ́fẹ́ ló máa gbá wọn dànù. Àmín, àṣẹ Èdùmàrè. And because èèyàn ni wọ́n, èèyàn ni Fáráò wọn. Ènìyàn ni Fáráò wọn. Gbogbo Fáráò tó bá ní pé Yorùbá ò ní lọ. Ohunkóhun lọ́lọ́run ló lè fi ṣe òkun pupa fún irú ẹni bẹ́ẹ̀. Anything lọ́lọ́run ló lè fi ṣe òkun pupa. Torí Ọlọ́run ló ṣe lè ní who are you before my mouth? Ó ní mi ò like láti máa but nǹkan tí n bá mọ̀ ni mo lè sọ. Nǹkan tí mo mọ̀ ni mo lè sọ. So mi ò fẹ́ káwọn èèyàn take me from religious angle pé ó ń sọ̀rọ̀ pé against religion. Nǹkan tí mi gbàgbọ́ lè mi lè sọ but mi ò ní pé káwọn èèyàn believe me and I'm not coming here to preach. I'm not a preacher. I'm trying to waken our conscience up so that we can understand. Ìyẹn ò mí pé kẹ́ má gba Ọlọ́run yín gbọ́. Mi ò ní kẹ́ má gba Ọlọ́run yín gbọ́ tàbí kẹ́ má sin Ọlọ́run yín bẹ́ẹ̀ ṣe fẹ́ sìn. But don't bring it into the public sphere. It's not don't bring it into the public arena and trying to convince people or using it to put people in bondage. You know? That's all I'm saying. Only my mighty armies. When I send my mighty armies out to you, ordinary locusts. Kí ni àwọn locusts kan pè wọ́n ní orúkọ Yorùbá o? Ṣé wọ́n máa ń jẹun, wọ́n máa ń sàn? Àwọn bíi ẹmọ ìrẹ̀. Ìrẹ̀, mo rántí. Family ìrẹ̀ ni. Ó ṣe àǹfààní lórí ọmọ Yorùbá. Ìkan wà wọ́n pè ní ìrẹ̀, àwọn kan wà tó burú ju ìrẹ̀ lọ. Wọ́n dáàdì máa ń sọ ńgbà yẹn. Wọ́n bá yabo anywhere, any green forestation wá parí gbogbo ẹ̀ ni. Kò sí nǹkan ibi tí mò ń lọ ni pé kò sí nǹkan tí Elédùmarè Ọlọ́run wa tí ò lè lò láti fi ṣe òkun pupa fún ọ̀tá Yorùbá. Kì í ṣe omi nìkan. Afẹ́fẹ́ ń bẹ ńbẹ̀, iná ń bẹ ńbẹ̀. Omi ara wọn ń bẹ ńbẹ̀, ẹ̀jẹ̀ wọn ń bẹ ńbẹ̀. Ọkọ̀ tí wọ́n ń gùn ń bẹ ńbẹ̀, bàálù tó ń fò ń bẹ ńbẹ̀. Kò sí ohun tí Ọlọ́run ò lè lò láti fi mú ọ̀tá Yorùbá kúrò tí ò ní jẹ́ adélẹ̀ lé. So it's not a matter of when it's going to happen. It's not a matter of whether it's going to happen. It's a matter of when. Èmi gbà yẹn gbọ́. Èmi kàn gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kí ó ṣojú wa, kó ṣojú ẹ̀bí wa. Okay, ẹ ṣeun gan sà. Bàbá ọkọ mi ti fún wa ní. You know, there are armies out there tí Olódùmarè lè lò láti fi dojú ìjà kọ àwọn ọ̀tá Yorùbá. Ṣùgbọ́n gbogbo àyàn láti kọ́kọ́ make sure pé àwa náà ready. Gbogbo ọmọ Yorùbá ṣetán láti lọ ká fọkàn kí inú wa kó kò kí ìmọ̀ wa ṣọ̀kan because nínú ìṣọ̀kan ni Ọlọ́run ti ń ṣiṣẹ́. Ẹni pé tó bá sọ, Bíbélì kan sọ only when one person will chase 1,000, 2 people will chase 10,000, 100,000, something like that.
When one can chase 1,000, and two, proportionally, is totally not in line. And two coming together will chase 10,000. If 1 to 1,000, 2 to 10,000 is not. That's multiple times over. So tí inú Yorùbá bá kò tí gbogbo wa tá fi ìmọ̀ ṣe ọ̀kan, majority Yorùbá kò sí force kan lórí ayé tó lè dá wa dúró. N táwọn bá ń pariwo nìyẹn pé ẹ jẹ́ á lọ ẹ̀yin ọmọ wa, ẹ jẹ́ ká lọ. Torí àwọn tó ń ṣíwájú wa ò tó nǹkan kan. Láwọn tí àwọn òyìnbó ń lò yìí, wọn ò tó nǹkan kan. Gbà táwọn tán halẹ̀ tán lérí mọ́ di àgbọ̀ngbà yẹn tán ń ṣe. Ṣé wọ́n ní nǹkan kan ṣe fún ni? Àfi ìgbà tán tó àwọn bá tán kò lámẹ́ ní Nàìjíríà. Tán lọ sí Saudi, tán wá ní kẹ́lòmíì kọ́ ọmọ Yorùbá. Àwọn Nàìjíríà náà ni kó gbàjọba ẹ̀. Láwọn tó fẹ́ kó ayọ̀ kó lóko ẹrú mọ́ ẹni ẹ̀ tó fẹ́ make sure pé àní jẹ́ ká import ìtòkùnbọ̀ wọn mọ́. It's business ọkọ̀ tán fẹ́ condemn bí tẹ́lá ní ká máa kó lọ tán wọ́n á tún gbowó shipping. Á tún gba tax lọ́wọ́ wá bí. Àwọn máa wò pé àwọn people yìí gọ̀ gan-an, àwọn aláwọn people yìí stupid gan-an. Àtúgbèdélé wọ́n dẹ̀ rí bá ṣe. Wọ́n tẹ̀lé àwọn diplomats lọ́wọ́, wọ́n láwọn èèyàn lọ́hùn tó ń ṣe. Kò sí orílẹ̀-èdè tí wọ́n ti ní army. Mọ̀kátà ń pè tí Yorùbá ń pè láàbí. Káwọn sọ pé àwọn diplomats wọn. So they know that we are happy to receive all of their junks. They're very happy. It's another market for them. Ó tún sọ àwọn míì di millionaire nu wọn. It's a sad situation when we have to rehearse all of the things that Yoruba are going through. The injustices that's constantly coming our way. Kò wá sí èèyàn méjì tá a rí bá wí o. Àwa ní ká bára wa sọ òdodo ọ̀rọ̀. Ká pa ìjà tì. Ẹ jẹ́ ká pa ẹ̀sìn tì. Ká pa èmi jù ọ́ ìwọ ojú mi, ká yọ kúrò ńbẹ̀. Nígbà ìlà tó lè lọ. Torí kò sẹ́ni tí ó wà important nínú mátà yìí. Àtọ́ba àti joyè. Ṣùgbọ́n tí majority wa tá bá pa ọ̀pọ̀ tá fìmọ̀ ṣọ̀kan tí wa kò pé yes. Àwọn tí ó dá wa dúró wọn lè nípa. Ọlọ́run gan ò ní wo tí wọn. Elédùmarè gan ò ní wo tí wọn. A sì ní mọ̀ nǹkan tá fẹ́ ṣe. Mo rọ̀ wá kọjú alẹ́ wa má dàbí tàwọn ká má di statistics ton show báyìí ton show. We should act fast and move on it. Mo fẹ́ lo opportunity láti ṣàlàyé láti fi nǹkan kan hàn tí Babaladi share lórí social media lénìí. Kẹ́ lè wo how far how much wickedness is in the world. Ìran aláwọ̀ dúdú jákèjádò àgbáláyé, we are peace loving people generally. Láàrin aláwọ̀ dúdú ìran Yorùbá, tèmi jẹ́ ọmọ Yorùbá ni mo gbàgbọ́ pé a jẹ́ oníwà tútù àti ọmọlúàbí jù láti níran. Àwọn olórí burúkú yìí wọ́n sì mú a 25-year or 27-year-old woman tó kúrò rẹwà lóbìnrin tó dára. Even when you look at her picture, you know, wow, pé èèyàn lọ́lọ́run dàbí eléyìí. Ègbé ó lẹ́wà bí ègbé ni. Jésù. Àwọn òyìnbó yẹn dẹ̀ mú lẹ́yìn ìgbà tán wọ́n gbé lọ sí Britain. So ẹni tó bá fẹ́ fọwọ́ kàn wọ́n fi pawó. And and they took her picture, her naked picture, nude picture in different shapes. Oh no. Ó tún kú tán, wọ́n tún gbé sí museum, wọ́n pa, wọ́n jẹ́ ká sìn. For centuries, for decades, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá release body ẹ̀ fún South Africa láti bury in 2002 láti 18 something. Láti 1718 or something. Either 1817. The year 18. She was born in 1780 something, and then she died in 1817. But we'll calculate again, like she must have been at the time of her death, maybe around less than 30 years old. A full woman. But then she was also preserved in the museum. How beauty, that's how beauty a black woman was to them. Ask of me, who is very wicked in this world? I want it, sir.
So much crimes against the black race in the world, and people are not saying the obvious that needs to be said. You can see all of these things and not be mentally disturbed. Why don't we talk to ourselves and say, let us get out of this madness? First, Tadawa. Security was secure as a nation. Most of the Africa Africa one is Central Army. A whole central, all of African nations. Already Yoruba, already Africa. Black Africa, we have our own black bank. Black Africa, we have our own black army. Central Army, Central Air Force, Central Navy, Central Air Army, and the Marines. Nígbà ìlà tó lè béèrè ìwà ìbànújẹ́ táwọn olórí burúkú ìṣe. Fún àwọn òbí. But that's a long fight from. There's a very long fight from now. But in nǹkan tí ò jìnnà jù ni pé ibì kan ló láti bẹ̀rẹ̀ a journey of 1,000 miles starts in one day. Pé kí Yorùbá tiẹ̀ kó lọ náà. Mo rọ̀ wá ìtẹ́gbọ̀n wa. Tó bá tọ́ lójú yín pé kí Yorùbá máa di ẹ̀rọ. Ẹ wo jọ̀nsà, ẹ wo jọ̀nsà. Ẹ ṣe gbọ́n sà. Ẹ gbọ́ ẹ̀ sà Babalájí. Ẹ káàbọ̀ padà sà. Ẹ ṣe ẹkú ètò náà. Yes sà, ẹ ṣe sà. Bàbá wa, mo ní pé tẹ̀rì fáàsì kiri ní pọ́ọ̀sì yẹn. Bẹ́ẹ̀ni sà. Reality tó tó ẹ̀ láyé ìmọ̀ rí. Wọ́n tó ṣe tó lẹ́bù yẹn, wọ́n ti sọ fún ẹ ní sex subject láàrin ara wọn. Bẹ́ẹ̀ni, mi ò fẹ́ sọ yẹn lórí bí nìyẹn mà. Tó beautiful tó yìí. Àwọn bíbù iná rẹ̀ ló gbé báìbù wá fún wa. Àwọn ọlọ́run máa gbé Kùránì wá fún wa. Atrocity tẹ́lẹ̀ ọkọ̀ mi ó ju tí ọkọ̀ mi pẹ̀lú ọmọ èèyàn. Ó kọjá bẹ́ẹ̀. Tí wọ́n sì kọ́ fáwọn èèyàn wa, wọ́n jókòó kọ́ lórí wọn. A ní láti jẹ́ speech for everybody. Wọ́n ṣe wà Nàìjíríà, àwọn èèyàn ní mọ́ṣáláṣí, ẹ bá dé títì kan ẹ rí mọ́ṣáláṣí bíi 20, ẹ bá dádúgbò kan ẹ rí chọ́ọ̀chì bíi 30. Ní Jerusalem, ní Arab, mosque mélòó lẹ rí tọ́tò jọ? Ilé-iṣẹ́ ló wà gbogbo bẹ̀, ilé-iṣẹ́ ló kó. Táwọn èèyàn bá lè try wọ́n tiẹ̀ ṣe gbogbo yẹn. Problem àwọn èèyàn wá relief. Ìyà ò ní máa jẹ àwọn èèyàn bóyá ń jẹ àwọn èèyàn. Ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n fi ń tàn wá ní o. Gbogbo ẹjọ́ ẹ jẹ́ ká lórí wa. Gbogbo ọmọ Yorùbá ibikíbi tẹ́ bá wà. Ẹ dúró ẹ jẹ́ kí gbogbo wa dúró pọ̀ ká gbòmìnira ilẹ̀ Yorùbá. Tí ilẹ̀ Yorùbá bá wà, ìyà wa ọmọ Yorùbá dínkù. Ìyà ò ní máa jẹ wá. Àmọ́ àwa Yorùbá ló kọ́kọ́ ní ètò good way of governance. Àwọn òyìnbó kọ́ gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Ìgbà tó wá fẹ́ gba ilẹ̀ wa gan. Ó yà wọ́n lẹ́nu báwọn ò ní trade tó wà organized báyìí. So wọ́n disorganize wa ni láti máa ṣe gbogbo tó ń ṣe. So ẹjọ́ ẹ jẹ́ ká rò ó. Ọdún mélòó gbogbo àlà ń bẹ̀bẹ̀ à ń gbàdúrà fún long life. Ọdún mélòó la mọ̀ ta nílò láyé. So ṣe fẹ́ káwọn ọmọ wa tí wọ́n máa jẹ ìyà táwọn àìjẹ ni. Pẹ̀lú gbogbo àwọn olórí wa, gbogbo àwọn politician, nǹkan tó dẹ̀ plan nìyẹn. Wọ́n ṣe kí nǹkan wà difficult fáwọn èèyàn. Tó o tẹ bá lè rí wọn lọ́la, ẹ lè máa dọ̀bálẹ̀ ẹ káàárọ̀ sà. Ọ̀dọ́rẹ́bù wọ́n fún 1,000, wọ́n fún 20,000. Ṣé òní náà yẹn tán ni? Wọ́n dẹ̀ ń ṣe pé báwọn ṣe jẹ́ olórí, báwọn ṣe ń mú wa nìkan, tó ń kàbálẹ̀ wa lórí. Káwọn ọmọ wọn náà wọ́n lè wá jẹ gàba láwọn ọmọ wa lórí ni. Ìyẹn ló fi fìyà jẹ àwọn èèyàn tó jẹ́ lómi ò lówó láti tọ́ ọmọ. Ọmọ wọn kẹ̀rẹ́ wọn ní kankan, wọn ní ẹbí wọn ní kankan. Wọ́n kàn gbówó fún wọn, wọ́n jókòó lọ ìlú òyìnbó lọ káàkiri. Tọ́bádé náà, àwọn náà ló tún fẹ́ plan lórí àwọn ọmọ wa. So ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ ni? Ẹ̀yin náà wọ ìjọba Nàìjíríà. Gbogbo àwọn tó rù náà ló rù, wọ́n rú tètè ní. Kò change. Wọ́n lè sọ fẹ́yìn yìí. Recycle. Wọ́n ní báwo lè máa sọ youth of tomorrow. Ní tomorrow. Láti jọ́ tó ti bí yín, ṣé ẹ ti clear tomorrow tó ń sọ rí ni?
àti gbọ́dọ̀ láti bàtà àti kékeré náà láti ń gbọ́ yìí ni youth tomorrow wò lè jẹ́ ẹ má jẹ́ ọmọ máa tàn yín gbogbo yẹn fẹ́ sòótọ́ ọ̀rọ̀ ilé ayé yín ìyẹn la lè fi nílọ síwájú ẹ dìde kẹ́ sọ̀rọ̀ sókè ìjọba tí ò dá olórí tó ń mú kó máa rẹpísẹ́ǹtì ẹ sọ fún ẹ pé wọn ò dá ìjọ tí àwọn sẹ́nétọ̀ àwọn house of rep tó ti gba mílíọ̀n tó ti dispose owó fún wọn for your development èwo nu iná ràn lọ́wọ́ rí èwo nu iná pàṣíṣẹ́ rí èwo ló dáṣẹ́ iléeṣẹ́ lẹ̀ tó gba èèyàn kan àbí méjì àbí mẹ́ta ṣiṣẹ́ nu irí àwọn tó rù wọn ní àwọn ti lówó àwọn òwá nàìjíríà wọn wá jí owó mọ́ àwọn òwá ṣe kíní kan mọ́ iléeṣẹ́ mélòó ló ti dá sílẹ̀ ìyàwó olórí ló sọ pé àwọn kan wọ́n wá ń yọ̀ lẹ́nu àwọn ọmọ èkó every time wọ́n wá ń tọrọ owó léwu ṣé ìyá ló yẹ kẹ́ máa gbọ́ ni ṣé ìyá ló yẹ kẹ́ máa gbọ́ sí títẹ̀ èdè lè rórí kẹ́ jókòó kẹ́ rórí ilé ìtàlẹ̀ ẹ̀ bá lọ ṣé ilé èmi lè fẹ́ lọ ni tàbí ilé bàbá bricklayer tó wà lẹ́gbẹ̀ẹ́ yín lè fẹ́ lọ ilé ìyàwó ààrẹ náà làwọn èèyàn gbọ́dọ̀ lọ lọ́bẹ̀ náà ó complain mọ́ wálé òun so gbogbo owó tó ti ń gbà house of rep gbogbo owó tó ti ń gbà ilé iṣẹ́ wo náà dálẹ̀ rí èèyàn mélòó náà gbà síṣẹ́ rí ìyàwó Tinubu ṣó dáyé àdẹ́sí kọ̀ǹbílẹ̀ rí àbótí ẹ̀dá iṣẹ́lẹ̀ fún obìnrin bó tiẹ̀ ṣe jóbìnrin tí ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin ọmọ Yorùbá ẹ jókòó kẹ́ lórí yín o ìyà yìí pọ̀ ju o ṣé ilé ìta ìwà là ń sọ à ń pariwo gbogbo eléyìí ní Sunday Igboho rí ló ń pariwo fún gbogbo wa kí a má jẹ wá kó má tún jẹ àwọn ọmọ wa àwọn àtàwọn àbáyé àmọ̀pá ti wọ world chance ní Nàìjíríà lórí ìyà ni gbogbo wa bá dàgbà so ẹ jẹ́ ká wá sowọ́ pọ̀ ká lè mú àwọn ọmọ wa kúrò olóya o kọ́mọ wa tún máa ṣe ẹrú fáwọn àwọn ọmọ olóṣèlú so ọ̀rọ̀ mi ò ju ẹ lọ ẹ jẹ́ ká jókòó ká tiẹ̀ rò ó má sọ fún ọmọ Yorùbá kankan kó jáde kó sọ ọjọ́ tí Nàìjíríà ti wà kó jáde kó sọ nǹkan báyìí ni mo gé lọ́ndà Nàìjíríà o tàbí nǹkan báyìí ni bàbá mi gé lọ́ndà Nàìjíríà kó tó kú mi ò gbé ọkọ ní kankan láti ṣe òfin tí ẹ jọ ẹ jẹ́ ká jókòó ká ro Ọlọ́run fi bẹ̀ gbogbo wa tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀ kájọ fẹ́nu kù ìrìn àjò wa á tún yá díẹ̀ kò ní slow bóyá story balẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń darí wa wọ́n ti ṣe débì kan tí ò bá sí àwọn tó tún plant sí wa láàrin lọ́wọ́ dìrẹ́ ìrìn àjò wa àmọ́ bí tó ti ṣe dé pépà ni kò bàjẹ́ ọwọ́ yìí ní kí gbogbo wa sowọ́pọ̀ ó jẹ́ Muslim ó jẹ́ Christian ó jẹ́ oníṣẹ̀ṣe o ó ti ẹ̀yà mí lẹ́nu ìjà táwọn Muslim ń jà táwọn Christian ń jà àwọn obìnrin tó ń jà lórí ìṣẹ̀ṣe wáyé tí mo fi dá gbogbo ẹ̀ sórí láti gba Yorùbá là gbogbo ìjà yẹ kí gbogbo ọmọ Yorùbá tó dá gbogbo effort ìyá wọn sórí struggle Yorùbá nation it would have been something good ìyẹn ti jí ẹ̀ lọ́dọ̀ people so ìjà ẹ̀sìn tọ́kàn jà wọ́n mọ̀ pèsè wa láàrin ni o láti disorganize wa ẹjọ́ ẹ jẹ́ kí gbogbo wa lórí o àwọn Fúlàní náà ló implant yẹn o ẹ rí pé ibi tó ti bẹ̀rẹ̀ Ìlọrin ni gbogbo àwọn tó dẹ̀ láwọn ṣe gbogbo lọ́wọ́ associate àwọn ọmọ Fúlàní wọ́n associate àwọn ara ọmọ Fúlàní tó jẹ́ wọn ọ̀lọ́pọlọ rárá so ẹjọ́ ẹ jẹ́ ká jókòó ká tí nǹkan Ọlọ́run fi bẹ gbogbo yín o Ọlọ́run Olódùmarè ọba ògo agbẹwàdélẹ̀ lérí o gbogbo olùmọ̀lẹ̀ ilẹ̀ Yorùbá agbẹwàdélẹ̀ lérí o àwọn ìwà tó ti jagun láti gba Yorùbá là spirit wọn ò ní fi wọ́n lẹ̀ o Ọlọ́run ẹ ṣeun ẹ̀yin ọmọ Yorùbá náà alágbára àwọn alágbára kọ̀ọ̀kan wà ẹ má dákẹ́ agbára tẹ bá ní ẹ̀yin náà ẹ máa ti wọlé ẹ wo bó ṣe ń wọlé tó ń mọ àwọn èèyàn tó ń pa wọ́n ìwọ tó bá lè tọ́jú ara ẹ má tọ́jú ara ẹ nìkan tọ́jú ìyàwó ẹ tọ́jú ọmọ ẹ agbára wà lẹ̀ Yorùbá ẹ má múra yín nǹkan ẹ jẹ́ ká tọ́jú ara wa kò sí nǹkan kan tó ní kí wọ́n má tọ́jú ara ẹ Ọlọ́run kan ní gbogbo ewé tóun dálẹ̀ fún tóun dá sáyé fún lílo
kó tẹ̀ bá a dá sí kó má ju bí a ṣe bí àwọn ọlọ́tẹ̀ ṣe fẹ́ ṣe orí lọ fún wa o. Ẹ ṣe òun God bless you all o. Thank you. Bàbá Òjó ẹ ṣe ẹkú iṣẹ́ tẹ̀ ṣe ìyá alájẹ ẹ ṣe o. Àmì àtẹ̀yìn náà sà. Àdìjọ ń ṣe ni o. Àárín yín pẹ́ sà, ẹ ṣe gan sà. Ẹ ṣeun gan ni sà. Ṣé kí n tó tẹ̀síwájú àbí ẹ ní nǹkan mi? Bẹ́ẹ̀ni a lè tẹ̀síwájú because ṣe pé ọ̀rọ̀ gbogbo àwọn tó bá ń sọ òdodo kò ń yàtọ̀ because òótọ́ ní two sides. Kò sí òótọ́ ìṣòótọ́ òdodo ní ṣe omi ẹ̀kọ́ ní. Àwa Yorùbá ní ká fura. Mo kàn fẹ́ hint kankan ni pé àwọn tó jẹ́ olórí wa ẹ̀ àwọn olóṣèlú wa àwọn ọba wa àwọn olùdarí wa àtàwọn pásítọ̀ àtàwọn ọmọ ṣe pé àti pásítọ̀ àti muslim ní gbogbo wọn àti christian àti muslim ní gbogbo wọn wọn fi bẹ́ẹ̀ gbé ìṣẹ̀ṣe hàn sójú síta bó tilẹ̀ jẹ́ pé wọ́n lọ múlẹ̀ ní kọ̀kọ̀ tó ń wọ ẹgbẹ́ oríṣiríṣi ní tó ń ṣàwo ní ibi tó ti ń ṣàwo wọn but most of them muslim náà ń gbé kárí àti christianity islam àti christianity náà ń gbé kárí now gẹ́gẹ́ bí ènìyàn gbogbo wa pàápàá jùlọ ọmọ èèyàn tó lè dánú rò ọmọ ènìyàn tó sì mọ ohun tó tọ́ àti ohun tó yẹ màá ń bí wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ẹ jẹ́ ká wò ó nígbà tí nǹkan le wọ́n náà fẹ́ ṣe palliatives èmi sọ pé ṣé solution nìyẹn láyé gbà táyé ti dáyé ìjẹ́mi ò rí bí tó wáyé pé ìjọba fẹ́ máa pín oúnjẹ fún yẹn ni kákú sọ communism irú ẹ̀mọ̀ tó pé láyé ìgbà kan láyé Soviet Union wọ́n ní pé gọ́ọ̀mẹ̀ntì ló máa fáwọn èèyàn ló jẹ wọ́n ń ṣe for free àbí wọ́n kàn gọ́ọ̀mẹ̀ntì ló máa sanwó lé wọn ló máa ṣe gbogbo ẹ̀ kọ́kú máa ṣe gbogbo yẹn tó bá rí bẹ́ẹ̀ tó wáyé pé ìjọba tí nǹkan tí Nigerian government tó fẹ́ run nìyẹn that's the type of leadership okay let the Nigerian government feed house everybody and be feeding everybody every month kẹ́dẹ̀ lọ pé ètò tó lọ máa ṣe iṣẹ́ ní iṣẹ́ tó kọ́ everybody máa ṣe ní àbí ṣé kò yẹ ni ẹ wá ń sọ pé ẹ pín gàrí ẹ pín ráìsì ẹ ń ṣe palliatives àwọn ìkíni nǹkan tó fẹ́ dà how sustainable is that? It's a lie. It's a corrupt. It has it reeks of corruption. Because àwọn tó yẹ kó benefit gan ní ìgbà ẹ ṣe yẹn lé ní ṣó tọ́ ṣé nǹkan gidi nìyẹn even òwe Yorùbá ń sọ pé má fún mi ní ẹja jẹ kọ́ mi bí wọ́n ṣe ń pẹja ṣùgbọ́n nǹkan tó yẹ kí orílẹ̀-èdè tó bá fẹ́ ọjọ́ ọ̀la fún àwọn èèyàn kó ṣe nìyẹn ṣe bó yẹ kó kọ́ wa bá ṣe ń pẹja ni kó sì fi situations kó make sure pé omi tá a ti pẹja ò bàjẹ́ débi tẹja ó ti kú sínú ẹ̀ kó make sure pé àwọn ọkọ̀ ojú omi wà available and cheaper for us to attend kó make sure pé ìwọ̀ tá a fi máa pẹja àti àwọn tá a fi máa pẹja pé it's easier to reach this is what I think the government should be doing no instead wọn làwọn fẹ́ fún àwọn èèyàn ní palliatives wọn mọ̀ fún àwọn èèyàn kan ní ok wọ́n sọ ń gbà kan ní pé wọ́n fẹ́ fún àwọn èèyàn ní 80,000 naira so ẹ mọ̀ pé yẹ ká fún àwọn ọmọ ìlú ní 80,000 for what purpose ẹ fẹ́ kán ní 8,000 ṣé torí iléèwé ni àbí nítorí ìwòsàn so ẹ̀yin ò ṣe ilé ìwòsàn àti iléèwé táwọn èèyàn lè lọ for free kẹ́ máa sanwó yẹn sí inú ibẹ̀. Is it right as human beings? Let us bring our things now to logic, to common sense. Bí tẹ́ ti yẹ kẹ́ mọ̀ pé ìrọ̀nà ń pa òfégè òfo ọjọ́ kejì ọjà nọ́mbà káàkiri ṣó tọ́ bẹ́ẹ̀. Number 3 now lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu ẹ mọ̀ iye billions náà gbà ní lónìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. ẹjọ́ ẹwọ́ dọ̀nsà ẹgbọ́ àyẹ̀sà ẹ máa sọ̀rọ̀ yín lọ dádì no ẹwọ́ dọ̀n dádì ẹwọ́ dọ̀nsà ẹ jẹ́ kí dádì gúnlẹ̀ tán sà ẹ ṣe sà ẹjọ́ ẹwọ́ dọ̀nsà ẹgbọ́ àyẹ̀ dádì. lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n gba ẹ mọ̀ iye billions náà gbà ní lónìí wọ́n proud pé interest free loan ẹ̀yin gbóró ẹ̀rí
kí ni conditions wọ́n ṣe expose kí ni àwọn conditions tó fi fún wọn ní loan yẹn tó jẹ́ interest free. What is the condition? What are the gbogbo alamọ nílùú yìí, nothing goes for free. So if they can give you $2.something billion on interest free, pé ní san interest lórí ẹ̀, kí ni conditions tó wà attached to it? Tó ti san interest ń padà ní ìlọ́po. We are not stupid. Ọmọ Yorùbá àgọ̀. Number 4. So dabe, mo yẹn pé mo béèrè àwọn questions each one tí mo point at yẹn. Is it a normal? Is that okay? Mo béèrè. Nínú ìlú kan náà, tẹ́tí sọ pé fẹ́ mọ fáwọn èèyàn ní 8,000 naira tẹ́ ẹ̀ tí ì rí ṣe dọ́là. Tẹ́ ń fún wọn ní ráìsì tó pé Congo àbẹ́yọ wóró mélòó náà ń kan àwọn èèyàn níbi tó ti ń kàn wọ́n fáwọn tó bá tiẹ̀ rí gbà tó bá tiẹ̀ gbúrò ẹ̀. In the same place, you only have about 400 legislatures àbí 400 and something. Tọ́nà wà mẹ́. Ẹ̀dẹ̀ wá lè fún wọn ní mọ́tò kọ̀ọ̀kan tó wọ̀ tí 160 million naira. 160 million naira to that person, not even to the office. Ṣàpé ọ́fíìsì each senator, each congressman, house representative, well, each one of them have offices, abi, and with their own expenses and all benefits attached. It comes with vehicles. That comes with vehicles. Are you telling us that these cars, is that their official cars or is just a gift? Or that's bribery and corruption. All for their votes. And to whose benefit? Ṣé fún orílẹ̀-èdè Yorùbá ni àbí fún orílẹ̀-èdè Nàìjíríà àbí fún àwọn ìjọba míì? So ẹ̀yin tẹ́lẹ̀ ṣòfin, ẹ̀yin abẹnugan, wọ́n fún yín ní $160 million car. Ọ̀nà yín ò sì dá ọtẹ́ ti lè wà wọ́n o. Tẹ́ bá ti wà wọ́n láàrin ọjọ́ méjì, ọjọ́ oṣù kan sí méjà, tẹ́ bá ṣọ́ra ẹ ti lásìrìn ẹ ti kú dànù. Tẹ́ bá ṣọ́ra mọ́tò ti di agarawa. Ẹ ní kò sí mechanical store, train àwọn ọmọ tó ní shop tó lè deal pẹ̀lú àwọn mọ́tò yóò brand new cars from abroad. Irú mọ́tò mi sìn, tẹ́ bá gbé Mazis ẹ̀ tí lè túnṣe. Tó bá ṣe sí àwọn new ones tó ń ṣe sí, you have to bring it to the dealer. Now, what are you talking about? Wọ́n ń gbé àwọn mọ́tò ìwá sí Africa níbi tí bóyá tó bá rí store kan tó lè tún àwọn mọ́tò yẹn ṣe tó lè attend sí wọn bóyá ni. Tó bá ti lò láàrin ìjọba bá ti ní mechanical problem, bá ti ní ìdẹ́rùkú problem, ṣe wọ́n pé àpàdé ni wọ́n mọ ìlà tó kọ́ láti lọ import another one. Ó ti ń tó bí ẹ̀mejì bí ẹ̀mẹ́ta ń sìn tán ra mọ́tò fúnra wọn lẹ́nu gbà tí Tinubu débẹ̀. Bẹ́ẹ̀ni sà. So kí ni ìtumọ̀ ẹ̀? Ṣó tọ́? Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn. Náà mo ṣe sọ fún yín. Kì í ṣe ọ̀rọ̀ religion, kì í ṣe ẹ̀sìn. Gbogbo wọn náà ni Mùsùlùmí, gbogbo wọn náà ni Christian. Mo sọ pé àwa ni ká fi Akèrègbè ti júwe ibi tó yẹ ká tọkùn bọ̀. Àwa ni ká bọ́ sùn gbàgbé. Pé ká lọ ilé tó lọ. Ẹ ṣé. Ẹ kú ohun sà, ẹ kú iṣẹ́ ọpọlọ yóò ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ṣẹ̀ wọlé máa kí wa, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ bàbá wa tí wọ́n pè wọlé. Ẹ tẹ̀síwájú dádì. Ẹ káàbọ̀ sí orí ètò sà. Yes sà, ẹ ṣé sà. Ẹ bá mi kí àwọn dájú àtàwọn yìí. Wọ́n kí yín dádì o. Kí yín sà, mo gbọ́ yín. Ọpọlọ wọn máa jí kékeré lágbára ti Ọlọ́run. Àmín àṣẹ Èdùmàrè. Ṣé nípa ọ̀rọ̀ ìlú yẹn? Kẹ́bí ṣe bí ọmọdé ti ní o. Ọ̀rọ̀ yìí dẹ̀ fẹ́ dá lórí àwọn mídíà wa. Because tí ẹ bá wo tí Nàìjíríà ṣe lọ dáadáa, bó ṣe lọ sí, Tinubu fẹ́ tẹ̀ láti change narrative Yorùbá nation through media Nigeria. Oye. Àwọn mídíà wa ní láti ṣiṣẹ́ lórí mídíà wa gan. So that Yorùbá nation and loud òun á lè jáde síta. Because tẹ́ bá wo ọgbọ́n tí Tinubu ń dáǹsì ó ń tẹ̀ láti fẹ́ máa fi mídíà paná Yorùbá díẹ̀ ó ti ń confuse àwọn èèyàn díẹ̀. So a ní láti loud Yorùbá nation lórí mídíà dẹ́ àwọn youth wa. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú orí ẹ̀jù tó lọ. Àwọn ọmọ tó lè ṣe rẹ̀ dẹ́ ń lé
àtàbá lè ṣe ní kó jẹ́ perfect àdúgbò kéékèèké ká ní mẹ́sẹ̀gì wá sí ní perfect fún àgbẹ̀ àwọn fún àwọn dírẹ́fà tó máa kó káàkiri dókítà àwọn tó lọ títì maybe kind of campaign lórí Yorùbá nation because ohun wáyé kò tí ì lọ òkè tó bó ṣe kó lọ kí ìwọ ọmọ bí yes I exist. Wọ́n gbé Yorùbá ní Tinubu so ó fẹ́ máa lu ọgbọ́n Yorùbá láti máa fi paná ẹ̀dẹ̀ true media dey strong gan in any message media strong ó máa gbé message káàkiri so I need iṣẹ́ gidi gan lórí àwọn media wa fún àyà wa gbọ́dọ̀ kó sí àwọn ìyá wa yìí dára Yorùbá wuyì bàbá wa Kóìkí àwọn tó wà Nàìjíríà náà lọ́tún sí ra láti láwùjọ rẹ̀ ètò tó lọ́wọ́ ká ṣe lórí ẹ̀ tẹ́ bá láǹfààní àti bá àwọn bàbá wa sọ̀rọ̀ tán lè dùn wá lórí ọ̀rọ̀ yìí so campaign láti bẹ̀rẹ̀ báyìí náà ẹ má jáde tó Tinubu pé olùwà Tinubu aṣọdún mẹ́rin kan tó bá fẹ́ ṣọdún mẹ́rin tó ń bọ̀ lára ṣe máa gbò síta náà Tinubu ò ní ẹni ẹ̀ tó fẹ́ ṣe fún Yorùbá má jà fún àwọn ìjọ tó lọ Tinubu ò ní ẹ̀ tó ṣe fún wa àwọn Haúsá ò lè sì tún mọ́lẹ̀ Nàìjíríà Fúlàní ló ní ilẹ̀ Nàìjíríà ọ̀rẹ́ ìṣọ́mọ Nàìjíríà àlejò ni wọ́n tẹ̀ sọmọ Sókótó to start with wọ́n kàn gba true di jẹ́ Sókótó ni àwọn ìṣọ́ ń kú ọ̀gbẹ́ ọ̀hún. ẹ ó dán dádì má pè yín padà ẹ jẹ́ kí wọ́n ẹnìkan náà fẹ́ pè wọlé. ẹ ká dìde ká ṣiṣẹ́ gidi gan-an. ok sir. ó mì ká dìde ká bẹ̀rẹ̀ sí í ṣe ìgbà tá a bá lè ṣe ká sọ̀rọ̀ ní Nàìjíríà sọ̀rọ̀ ẹni gbẹ kọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí lọ sókè because ó tún gbé ní ẹni àwọn èèyàn ń change lọ́kùnrin sí. ok àwọn tó mọ̀ níbi gidi wọ́n gbé sí wọn ní Yorùbá nation wọn ní èmi nìyẹn. wọ́n ní àgbóhùn mọ́ màá ní máa wọrí ipò wọn máa jáde. ok sir. ẹjọ́ tó lọ́ọ̀ ṣe gan. ẹ ṣé gan sir. ẹ ṣé sir. ẹ káàbọ̀ sórí ètò sir. ẹ káàbọ̀ sir. ẹ kálẹ́ sir. ẹ ṣé gidi wọn ní sir. yes sir ẹ ṣé sir. ẹ kú ṣe mo jẹ bá ọ̀rọ̀ tí ẹ sọ nípa tó dàbí pé inú tó dàbí pé mo bá ọ̀rọ̀ díẹ̀ mọ́ àwọn èèyàn lẹ́nu níbẹ̀ yẹn so ṣe rí mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ìjọba tẹ̀ ń gbé àtàwọn èèyàn fúnra wa ṣe rí ojoojúmọ́ ni máa ń ro ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bí ìgbà tó jẹ́ pé personal property bàbá mi ni because mo believe pé ká ní pé everything is right ibi tá a wá ikọ̀ ló jẹ́ ká wà àná dẹ̀ sì jẹ́ kí a ti ṣe dáadáa but due to àwọn àgbà TANI tí bá kó wọn jọ máa kó àwọn ọba àtàwọn gbogbo àwọn àgbààgbà yẹn TANI ṣùgbọ́n ọ̀pọ̀ tèmi kan sọ ni wípé àti irú àwọn àtàwà ní middle range wípé àti nǹkan tèmi kan sọ wípé ìbáwọn àgbà ọba ṣe dáadáa you need to wait for this àwọn àgbàlagbà because ọ̀pọ̀lọpọ̀ wọn wà nù society tó jẹ́ wípé wọ́n believe pé àwọn gbọ́dọ̀ dára wọn alẹ́dẹ̀wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí ó ń bọ̀ lẹ́yìn inú wọn ni wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ wọn báyé wọn jẹ́ pẹ̀lú drugs wọ́n ti wá jẹ́ kí ìwà yahoo àti wá pé kí wá kọ́ máa ṣe rituals kọ́ máa ṣe oríṣiríṣi kò gbà rí wọn kún lẹ́gbẹ́ ẹ̀jẹ̀ wa lè fi bẹ́ẹ̀ fẹ́ràn tàbá fẹ́ pọ̀dù tó jẹ́ pé wọ́n serious jọ wọn pọ̀ pẹ̀lú bọ́n ṣe ní wọ́n lọ sí yunifásitì lẹ́gbàá yunifásitì ọ̀hún náà kódà kò fẹ́ ìjọba primary school ṣùgbọ́n nǹkan tẹ́lẹ̀ fún ọmọ ni wípé if that our Yorùbá serious orientation wa should go within the order àtàwọn ìtọ́lọ́dẹ àtàwọn obìnrin ẹ̀dá pa àwọn àgbàlagbà ẹ̀ tí they have nothing to offer tàbá ń lóde wọn tàbá ń ju ọ̀bẹ sókè nígbà àgbà àbí àmì pẹlẹbẹ náà la máa fi lélẹ̀ enough wọ́n fi bẹ́ẹ̀ à ń kígbe lórí wọn à ń ṣe gbogbo ẹ̀ ó ti tó ẹ̀wọ̀n oníṣẹ́ we are talking about agitation ẹ̀wọ̀n nǹkan tó ló ń ṣẹlẹ̀ ní Ìwérelé ṣé kò ti jẹ́ ká ní mò ń rò wípé bá a nídìí láti sọ́kà fẹ́ dúró de ìjọba kan mọ́ kákújọ bẹ̀rẹ̀ kínní kíjọba àwọn tó jókòó sọ̀rọ̀ sí Àbújá tí ò ṣe bí ẹni tí ò gbọ́
bóyá kò wá ní dá sí nígbà tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀ tó bá dàrú how can those káwọn kankan wá máa pa àwọn ẹ̀kọ́ náà kóra wọn jọ sínú igbó ìtorí ẹ̀ àṣìṣọ ṣe rí ẹnìkan tó sọ̀rọ̀ sí tó ní àwọn mídíà wa àwọn mídíà olùfẹ́ dìde ṣé àwọn mídíà tó jẹ́ pé wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni wọ́n ṣe oríṣiríṣi wọ́n fi ń ṣe gbogbo ẹ̀ tàbá fẹ́ ní mídíà we need as serious people ìṣòro àwọn tó máa láwọn ṣe mídíà wọn sọ̀rọ̀ Yorùbá tó máa ṣe fẹ̀ lórí mídíà wọn tó ń ṣe káwọn èèyàn lè máa wá máa wò wọ́n kọ́ lè máa dá fún ṣé irú àwọn yẹn la need we don't need those kind of people okay ẹ̀wúrú ẹ̀yìn sì tẹ̀ ṣe ìṣòro tí ẹ̀ ṣe ètò yìí náà you are very serious everything when you are on your show it's about seriousness it's about pé we are saying the right kìíní gbogbo àwọn tẹ́ni tó sọ ìsọ̀rọ̀ tó ń darúkọ yẹn sì ẹ̀fẹ̀ náà wọ́n máa ṣe lórí kìíní wọn máa sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ pé kìíní ṣé irú àwọn yẹn là ń pè ní world media ni we want people tó jẹ́ pé wọ́n lè wá discuss àwọn ọ̀rọ̀ yes, people will feel sober. Àwọn èèyàn wá ronú ara wọn, àádẹ́ bẹ̀rẹ̀ evangelic kì í ṣe wá àwọn yẹn. Àwọn tẹ̀ pé world media ẹ̀kọ́ àwọn nǹkan táwọn kan bàjẹ́ tó ń jẹ́ káwọn èèyàn wọn kọ́ serious òun ló pọ̀ jù. Ṣé ẹ understand? Mo fẹ́ dárúkọ àwọn èèyàn ṣùgbọ́n. No, ẹ jọ̀ọ́ má dárúkọ sá. Ẹ jọ̀ọ́ sá. Mo rà ṣùgbọ́n a ti yé àwọn tó bá ń gbọ́ ọ̀rọ̀. Ṣé ẹ understand? Kì í ṣe wá àwọn yẹn la need as media. Because nísìnyí media tẹ tó máa jókòó tó máa sọ̀rọ̀ oríṣi tó máa èmi inú wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ọ̀rọ̀ àwọn union ló ti bẹ̀rẹ̀ sí sọ kí ni ìwúlò àwọn union láàrin community láàrin society èmi àgbà bẹ̀rẹ̀ akọ́ máa bẹ̀rẹ̀ sí máa kọ̀ wá máa bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi wọn so tábíṣẹ́ rí ọ̀rọ̀ Yorùbá tá à ń sọ yìí nǹkan tó jẹ́ pé tó jẹ́ kó gba àtúntò ni. Okay, nísìnyí gbogbo tó ti lọ sẹ́yìn ṣé mọ̀ nísìnyí okay àwọn olafẹ́ kó jọ sọ pé okay àṣẹfẹ́ bẹ̀rẹ̀ omi tuntun sí orú jẹ́ ká ṣe ìbàjẹ́ ká máa dáwó gbogbo owó tó ń dá wọn dá owó gbogbo wọn kò jẹ́ wọn ṣoríṣiríṣi àwọn mẹ́tì àyà àtàwọn gbogbo àwọn so we just have to be very serious you understand nǹkan tá à ń sọ yìí táwọn àgbàlagbà okay ẹ wo Dàpọ̀ Abíọ́dún lọ́dà tàǹtó lóhùn pẹ́ rice ẹ̀wọ̀ ẹnìkan tó dìde tó sọ pé kìnní wọ́n dẹ̀ ṣe owó máa kọ́ lánàá ó lóhùn ní accident ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Gómìnà ò lè pẹ̀rù ìyàwó Ògùn state ni ó sọ pé ó ní problem ok a lè fún ẹ ní loan a lè ṣe gbẹ́gẹ́ bí bàbá tó sọ̀rọ̀ ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀ ń pè rẹ̀sìn ṣé rẹ̀sìn ọ̀rọ̀ rẹ̀sìn ló kàn ní nínú 2 billion tó fún yín each state. Bẹ̀rẹ̀ sí òun gan kò dé kíní 2 billion yẹn ó tó láti bẹ̀rẹ̀ òkè afẹ́ máa fún yín ní soft loan àdẹ̀fẹ́ máa mortgage ìṣe tẹ́gbẹ́ gbogbo ìlú àwa òkè padà tábà lórí yẹn but what do we do about this Fulani people yẹn gan ló ṣe kíní wà dé ìfọ̀npọ̀ tó wà ní tàbá máa sọ pé kíní ṣé wọn gbogbo àwọn kan bẹ́ẹ̀ ló jẹ́ ká ti kóra wájọ pé òkè should we start our own security kíní. Gbogbo àwọn bàbá yẹn ni mo expect wípé òkè wọ́n fọmọ Yorùbá sí chief of army staff wọ́n fọmọ Yorùbá sí bíi kíní ọlọ́pàá ẹ pé wọ́n bá wọn ṣe committee nígbà kọ̀ọ̀kan wọ́n jẹ́ kó rí wọn pé sáwọn náà rí bí ilé wọn ṣe rí what do we do nìkan gbèjà wa náà fẹ́ kó àwọn security organization ti wá jọ allow these people to work àwọn tó bá jẹ́ sójà ti wá àwọn náà ní kẹ́ máa rán wá sáwọn èèyàn ti wá káàdé bára wa sọ̀rọ̀ gbogbo àwọn bàbá burúkú yẹn mélòó lẹ́rí tó ti dìde nínú wọn tó sọ pé ẹ ti jẹ́ ká mélòó lẹ́rí tó dìde nínú wọn tó sọ pé bàbí nǹkan ṣe ń rí yìí sẹ́jọ ẹ jẹ́ ká àpéjọ ká ṣe meeting no so gbogbo nǹkan tó máa ń fún mi ní tó máa ń bá fún lèmi nìyẹn tó máa ń fún mi tó máa ń jẹ́ kí n ṣe kíní pé àwa ọ̀dọ́ àtàwọn tó ń bọ̀ lẹ́yìn wa gbọ̀ngàn la ní ìdánwòdò dìde how do we start organizing that nǹkan tó jẹ́ ká máa ro sí gbọ̀ngàn nìyẹn ẹ ṣe. ẹ kú ohun ẹ ṣe gan sir God bless you sir. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sá ẹ jẹ́ kí n sáré káwọn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa ẹ má bínú dádì mi mo kí dádì Paul Ọládùnjoyè ìyàwó àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá ẹ káàbọ̀ mọ́ mi ok àwọn tí mo ti dárúkọ náà ni so ṣé kí n dá sí ti mídíà yan àbí kí n jẹ́ kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ náà sá torí mo ní nǹkan ẹ dá sí ti ẹ dá sí ma ẹ̀yin náà sọ̀rọ̀ yẹ actually ọ̀dà ẹ fún mi ní orí ẹ̀fẹ̀ kí n respond sí àwọn nǹkan tí bàbá wa sọ nǹkan mo take àwọn notes kan
ṣe rí Yorùbá ló máa ń pa lówe Yorùbá náà máa ń fi sọ̀rọ̀ pé tí ọ̀rẹ́ èèyàn tó bá wá di ọ̀tá ẹni ó yẹ ká mọ̀ pé kì í ṣe ọ̀rẹ́ wa láti bẹ̀rẹ̀ ṣe understand tí ọ̀rẹ́ èèyàn tó bá fi lọ di ọ̀tá èèyàn kì í ṣe ọ̀rẹ́ wa láti bẹ̀rẹ̀ ni so eléyìí tó ń sọ pé ọ̀nà Tinubu yìí pé ó ń lo àwọn kan láti tako ọmọ Yorùbá Tinubu ọmọ Yorùbá ni you understand Tinubu ó sì mọ̀ pé Yorùbá kò yẹ ká wà nínú Nàìjíríà mọ́ ẹnu ara wọn báyìí náà fi sọ ó sì wà ní ìwé ìtàn bẹ́ẹ̀ni sir àkọsílẹ̀ bẹ́ẹ̀ official letter official documents even press printing press so Tinubu wá jẹ́ Yorùbá tó sì mọ̀ pé Yorùbá ò yẹ kó sí ní Nàìjíríà and Ọlọ́run sì wà ti fi sípò agbára tó lè gba Yorùbá là táwọn sọ pé wọ́n fẹ́ máa lo pé bóyá Tinubu ń lo media against Yorùbá nation so he was not part of Yorùbá nation from the start he changed his tune along the way but ọkàn mi sọ pé and he used Yorùbá nation to gain his desire and ambition. Yes sir. ló fà tó pé tẹ bá rí tó ń sọ pé ó ń lo Yorùbá nation àbí ò lo Yorùbá nation Yorùbá kò lo in terms of pé bóyá ó fẹ́ tako Yorùbá nation Tinubu only wants what's good for Tinubu, that's all. Because from knowing him and the things he has said and the way he had acted then and seeing him today and the things he's saying and the way he's acting just shows that he was never interested in the Yoruba cause. Ó lè jẹ́ ọmọ Yorùbá, mo lè jẹ́ ọmọ Ìgbàjọ, kí ìtẹ̀síwájú Ìgbàjọ má sí nínú priority mi rárá. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ni sà, òdodo ọ̀rọ̀. So Yorùbá, ọmọ Yorùbá ní Tinubu, bàbá wa Tinubu, Bọ́lá Ahmed. Ó sì fìgbà kan gbà tí nǹkan tí ò pé tó wò pé kò yẹ kó máa pé òun rò pé orílẹ̀-èdè yìí tá a jẹ́ àwa ìran Yorùbá yìí pé inú ibi tó yẹ ká wà ní. Ó gbàgbọ́ bẹ́ẹ̀, ó sì sọ lọ́rọ̀, ó hù níwà pẹ̀lú. Ṣùgbọ́n nígbà tí nǹkan yí padà, tó wá di pé èèyàn change. So if you think you have a friend and they turn out to be your enemy, that person was really not your enemy. You was really never your friend from the get-go. Same thing goes with the media. Tẹ́ bá àwọn media tó bá ní pé wọ́n ń pariwo Yorùbá lónìí, tó pé wọ́n ti ń tẹ̀lé àwọn olóṣèlú lọ́la. Ẹ má jẹ́ kí wọ́n fúlù yín o, gbogbo alárí àwọn táwọn èèyàn ń ṣe o. Àwọn míì ń ṣe, diplomatically. Very diplomatic about it. Èmi Moses Abiodun Ojo gbangba làṣà tèmi ó ta títí. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn pé Ọlọ́run ń bẹ. Kò sí nǹkan tá a mú wáyé, kò sí nǹkan tẹ́nì ẹ̀dá Ọlọ́run kan tó bá lọ́run lè mú kankan lọ sọ́run kó ayọ̀ kó sọ. Tá bá lu pẹ́pẹ́pẹ́ báyìí, gbèsè ẹsẹ̀ mẹ́fà lẹ jẹ. Tá bá lu bámbàm, gbèsè ẹsẹ̀ mẹ́fà ní gbogbo á jẹ. So there's nothing àìdẹ̀ tó yín ká lèèyàn fọwọ́ bò. Èmi ti dàgbà débi pé mo tó yín tèmi ká. Kedere ni máa fẹ́ yín mi síta kẹ́nìbọ̀dì yìí. Mo ń sọ pé tẹ́ bá rí mídíà náà tó ti ń lu gẹ́lẹ́gẹ́lẹ́ Yorùbá nation gbà kan tó bá ti wá ń túnú wọn ní ìsìn tó ti ń yàtọ̀. Ẹ ti mọ̀ pé they were never really interested in the cause or they don't really understand what the cause is. They're just about themselves. And they're not different from our current leaders. Àwọn tó ń ta Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà sí ìgbèkùn ayérayé. Wọ́n yàtọ̀. Ló fi jẹ́ pé tẹ́ bá rí àwọn tó ń sọ òdodo tó sì dúró lórí ọ̀rọ̀ tó ń dúró lórí ẹsẹ̀ wọn. Tí wọn ò yí padà, tí wọ́n ń dúró lórí ẹsẹ̀ wọn. Tí wọ́n ń sọ òtítọ́, eléyìí tí ò lè yí padà rárá. Ẹ rí pé àwọn tó ń ṣe àgàbàgà kò ṣe yẹ yìí ni story wọn máa ń change. Ẹ gbogbo àwọn tó bá ti ń sọ òdodo tí wọ́n dúró lórí ẹsẹ̀ wọn tí wọ́n ò yí padà ọ̀rọ̀ wọn ò kì í yàtọ̀. 20 ọdún lónìí ibi tẹ́ fi sí náà lẹ́bàá. Àwọn ẹni mo rò pé ó yẹ kí ọmọ Yorùbá gbogbo ara ṣe mọ̀ wọ́n. Àwa ní ká yẹra wa wò bó láwà. Olúkúlùkù wa ibo la fẹ́ fara mọ́. Now,
Baba sọ Yorùbá nation's narrative pé wọ́n ti ń change narrative yẹn díẹ̀díẹ̀. Gbogbo wa náà là ń rí. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá tó bá gbàgbọ́ pé ṣé number one ṣé àti ẹ̀mọ́ kí ni narrative kí ni Yorùbá nation gan for ẹ bá bí àwọn ọ̀pọ̀lọpọ̀ what is the Yorùbá nation's narrative itself? Daddy. Ẹgbẹ́ Okay, ẹ pẹ̀lẹ́ ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ káàbọ̀ sà. Yes sir. Yes sir. Topic very, very interesting, lady. Okay. That is why. Ó jà bẹ́ẹ̀ sà. Mo kàn ní àwọn nǹkan láti sọ lórí nǹkan tí bàbá sọ nípa publicity. Ó wà very important nítòótọ́. Mo dẹ̀ rí pé àwọn bàbá wa ń ṣiṣẹ́ lórí ẹ̀. Mo dẹ̀ rí pé àwọn world media wa náà they are making some moves. Bàbá òjò ẹ sọ lórí palliative. Nǹkan tí fẹ́ sọ fáwọn èèyàn wa ni pé kó má jẹ́ káwọn èèyàn máa sọ wọ́n di fools. Àwọn pípọ̀ yìí ń fúlù wọn ni. Bàtí àwọn olóhùn fẹ́ kí palliative. Database wo ló fẹ́ fi kí palliative? You know, it's just a way of just stealing money. Because he really, and he's supposed to be an accountant. He should have done his own work well. Báwo ló fẹ́ pín owó yẹn? Bóyá ó ní àwọn special people tó ní list orúkọ wọn tó mọ ilé tó ń gbé tó mọ iye ọmọ tó ń fẹ́ bí tó ń bí ló fẹ́ fi pín owó yẹn. I don't know. I'm over 8,000. Well, what is that 8,000? You know, you for a family of 2 or 3 children. Not to even talk more than I want to get to need you. What would I do? Instead of that, I would have expected that you have to change your way. She went to local government chairman, and also revenue. But your first issue local government, but each local government, what are our boss company? I'll be boss with you. Mama, no community is anywhere I can walk at a reasonable price for the people. That will put so-called on people's face. Not by coming and telling us you want to be sharing. I mean, it's funny. You want to be sharing 30,000, 5,000. You know, okay. Àwọn kan àwọn ọ̀sùn ń ra bí òkà fún ń ra bùlẹ̀ tó fún ń ra bìrì. Àwọn èrò jẹjẹ, àwọn èrò ṣòwò léwu wọn. Ẹ̀tọ́ lọ gba lóun ẹ ní interest free. Ṣé òyìnbó ṣe irú ẹ̀ṣà? Kí ni promise wọn tó máa kó lọ nínú ọ̀rọ̀ iṣẹ́ ajé wa lọ́dọọdún? Òyìnbó will never give you that money. There must be something that they pledge fún wọn. Nípa ẹ̀ máa ṣe fún wọn. Something must be behind it. No white man will give from Africa. No white man will give an African a time without getting something from me. So, káwọn èèyàn máa fún lára àwọn ẹ̀jẹ̀ jù ẹ jẹ́ ká jókòó ká rí sí i. Àwọn pípọ̀ tí mo wá gbọ́n ti pẹ́. This is the time for the Nigerian masses ní ọmọ Yorùbá kẹgbẹ́jọ́lẹ̀ ẹ̀yìn ẹ̀wò ìlú yẹn náà. Ok, ibo ló ń fẹ́ lọ? Àwọn Haúsá náà làwọn fẹ́ lọ. Yorùbá fẹ́ lọ. Niger Delta fẹ́ lọ. So, what is it about that country? Ọ̀pọ̀ àwọn wa tó lè ṣe gbogbo ẹ̀ tó ń dùn gidi náà. Omi ti ẹ̀ yé pàápàá kó tiẹ̀ wá tọ̀nù Nàìjíríà kó tọ̀nù ẹ̀ sí Dubai. Kò lè ṣe ju 8 years lọ. After 8 years, àwọn ará bí ló ń bọ̀ ń bẹ̀. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, they are coming back to the idea láti render our useless ni. Ṣèbí kankan làwọn Awólọ́wọ̀ àwọn gbogbo wọn filẹ̀. Wọ́n ṣe táyà náà ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ náà. Àwọn ìwọ̀n ṣe bàtà fún kọ́mpìnì wa, bàtà wà, Leventis wà, gbogbo nǹkan ló ń lọ. Gbogbo nǹkan táwọn bàbá yẹn ṣe lè náà ti destroy náà. Yóò sì pé wọ́n fẹ́ jà fìyà jẹ wá. Ṣé òwò ìtawà fi ní òpè orí pé ọ̀kan ń bọ̀? Gbogbo àwọn tó tẹ́lẹ̀ rí tó ń gbà pé tí ìbùtọ́ láwọn politician tó láwọn fẹ́ di president. Wọ́n lọ bá àwọn Haúsá, wọ́n fi lọ bẹ̀bẹ̀ fún support Haúsá. Haúsá ti fún wọn condition. Àwọn Fúlàní wọ́n ti fún wọn condition ní pé ìkọ́bá ilẹ̀ gbọ́dọ̀ ṣe tẹ́ bá débẹ̀. Inú Nigerian constitution yẹn ó ní major problem Nigeria. Nobody is ready to look into it.
because àwọn gàmbàrí wọ́n ti sọ fún àwọn pípọ̀ ìwé tẹ́ bá débẹ̀ promise wa pẹ̀ ní ṣe nǹkan kan pẹ̀lú constitution yẹn. So inú àwọn presidential aspirant wa ewu lẹ́gbọ́ tó mẹ́nu lọ síbi constitution yẹn. And that's the major problem of that country. The constitution wọ́n ti show orchestrated tó jẹ́ is in favour of the Fulanis. Because that constitution I'm not represented here as a Yoruba man. Abdulsalam òfin sójà ló kàn jẹjẹ màgbọ́nánú wọ́n tàn sí constitution fún àwọn kọ̀ọ̀kan kan sign ipa àwọn làwọn represent. Nobody, there was no memorandum, nobody represented me as a Yoruba man. So why are people like that? Àwọn èèyàn wọ́n dẹ̀ rí ayé dẹ̀ ń jẹ́ yẹn dẹ̀ ń spy, ìyá yín jẹ́ yẹn spy. Okay, èèyàn wọ́n sọ pé àwọn Haúsá ó ṣe jẹ́ àwa Yorùbá là ń complain, àwọn Haúsá ò complain ìní kankan. Àwọn Haúsá ò lè complain because inú ìyànà bí wọ́n sí wọn ò rí yà àṣẹ ṣe. Ìyà is part of their life, inú ìyànà bí wọ́n sí. So wọn ò rí àṣì pé ìyà jẹ àwọn rárá. Because as part of life, ẹni tó bá ti gbé láàrin wọn náà ti dáadáa, kò sí state náà ti tẹ́mi ò ti gbé. Because then I was in charge of the first bank computer system in the whole north. I was based in Kano. From Kano, Maiduguri, Yobe, everywhere. So that's how they are. So we are not born to suffer. Àwọn láti kékeré wọn ni ìyanu they grow up with suffering. So kò jọ wọn lójú kò sí ìgbà fún olórí wọn bá ṣe fún wọn ò kà sí yà. They are adapted to it. So ìmọ̀ jẹ́ ká ọmọ Yorùbá máa sọ pé ìbí mi kan ti ń jìyà àwọn tó ń ní wá lára inú àwọn èèyàn wa wọ̀ ń bẹ̀. Ok, ẹ̀wù wa ń pariwo Yorùbá nation. How much will have been ká ní pẹ̀lú àwọn ọ̀gá wa jáde wọ́n sọ̀rọ̀ pé nǹkan tá à ń rí yìí tó tọ́ pé yẹ kó lọ ní Yorùbá nation yẹ kó àwọn house of rep wa àwọn senator tó represent wọn lẹ̀ Yorùbá ṣé wọ́n fẹ́ láwọn òbí yàtọ̀ ń jẹ wọn ìjọ tí àwọn Fúlàní kí n wọlé tó ń pa àwọn èèyàn tó ń ṣe gbogbo ẹ̀ mélòó ni wọn ló jáde sọ̀rọ̀ náà. Ṣé ẹ̀yin ọmọ Yorùbá ewé kọ́ àwọn pípọ̀ yẹn fi wá rúbọ ni ewé kọ́ ẹ má jẹ́ kí yàtọ̀ jẹ gbogbo wa tàbí dàgbà tó ikú tó wá jẹ àwọn ọmọ wa because tá a bá ṣe nǹkan sí àwọn ọmọ wa tó ń bọ̀ wọn ò ní lè já o ìkọ́mọ̀ tí ẹ̀ nímọ̀ ètò wọn ni nísìnyí wọ́n ti yọ history kúrò ní school curriculum. Báwo náà ṣe fẹ́ mọ history ilé báwo náà ṣe fẹ́ mọ irú ẹbí táwọn jẹ́ báwo náà ṣe fẹ́ mọ bọ́n ṣe jẹ́ ọmọ ológun bọ́n ṣe wà nínú ẹbí tó jẹ́ tribe tó jẹ́ respected tribe ìgbà tó wọ́n rí ṣèkà. So they will put them under their foot forever tí ìkọ̀kan bá ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Àwọn ọmọ wa jẹ́ arúgbó tí wọ́n tí wá àwa ìyá ẹ tí ó ti mú kó ti mú wa lára kọ̀kọ̀ wá jẹ́ ká tó wá fi yẹn lẹ̀ fún àwọn ọmọ wa tó ń bọ̀. So ẹjọ́ ẹ jẹ́ ká tí àwọn ọba wa kò ṣe pé à ń bọ́ ọba kò ṣe pé à ń bọ́ ọba jà ẹ̀yin orí adé ẹ̀yin náà ẹ̀wọ̀n kọ́ tẹ̀ ń bù jù. Ẹ̀yin ọba igbákejì òrìṣà nìyí ẹ̀yin ló yẹ kẹ́ máa pàṣẹ fún òṣèlú. Ìgbà tó di pé local government chairman ló ń sanwó ọba ló ń fún ọba sálárì. So local government chairman kan lè gbé ọba kó wá rí nínú ọ́fíìsì ọ̀nà. So under Yorùbá nation Yorùbá ọba will be the leaders ọba ló súnmọ́ àwọn èèyàn jù. Ọba la máa fún lápọ́nlé ju àwọn politician wọ́n bọ̀ ń da ọba ni. Ọba máa wà ń bẹ̀ títí tí tọ́lọ́ máa fi fún lẹ́mìí fún àtàláfíà nígbà olóṣèlú tó bá ti ṣe pé tí àṣọ ti kúrò ń bẹ̀ tó bá tó ti ṣe bí ìbá tó ní ó ti ṣe ṣé ẹ̀yìn àwọn yẹn ló máa yẹ kó máa pàṣẹ fún ọba ni. Lẹ́yìn náà ẹ̀rù gbogbo ẹ̀yìn wọn Yorùbá àtàtà ẹ̀rù náà ṣé bóyá ká kọ̀ntínú yìí bóyá ká máa lè lè àwọn ọba wa náà ló lè sọ̀rọ̀ bíkọ́ ibi tí wọ́n ti ń gba sálárì yẹn local government chairman lè ní wọn fún wọn lówó mọ́ wọ́n níyàwó wọn lọ́mọ náà wọ́n lè ní wọn máa yọ wọn lóye ilẹ̀ fẹ́ kọ́ ṣẹlẹ̀ sí wọn. So ẹ̀yin bàbá wa náà à ń bẹ̀ yín ẹ bá wọn máa fi ọgbọ́n ṣe diplomatically nǹkan tẹ́ bá lè ṣe náà rí pé yà yìí gbogbo nǹkan tá à ń sọ àkúrò òótọ́ ọ̀rọ̀ là ń sọ àfọlọ́ǹbẹ̀ yín Ọlọ́run á dẹ̀rùn wa lọ́wọ́ Ọlọ́run á gbé wa síbi tá a fẹ́. Àṣẹ. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí ẹjọ́ ẹ má bínú pé mò ń wá mò ń lọ mò ń rí sí Ah, Okay, sir.
À ń gbádùn bẹ́ẹ̀ ṣe ń pè wọlé sá o, ẹ ṣé gan sá. Ìgbà tí mo ti halẹ̀ mọ́ yín pa máa fà nìyí, ìgbà tí mo ti halẹ̀ mọ́ yín lákọ̀ọ́kọ́. Ẹ ṣé sá, ẹ ṣé sá. Ẹ má bínú sá. Ẹ ṣé gan, Baba Ladi. It's always interesting to have you contribute on lórí àwọn platforms yìí. Ẹ ṣé gan. Ọlọ́run á dúdú tẹ̀yìn náà. So, bá ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan. Now, kí ni Yorùbá nation gangan? Kí ni narrative yẹn? Kí ni nǹkan tó mean sáwọn èèyàn wa? Torí Yorùbá nation ni pé narrative ni pé Yorùbá fẹ́ pé a ò fẹ́ sí nínú orílẹ̀-èdè because we are a nation on our own. Àwọn òyìnbó yẹn wá, wọ́n mọ̀ pé orílẹ̀-èdè ni wá. Wọ́n dẹ̀ fẹ́ wọ́n fẹ́ make sure pé lọ́dúnká ó lè govern region Africa yẹn gbà tán pín mọ́ra wọn lọ́wọ́ tán àwọn àti àwọn France àtàwọn tó kù. Ni pé wọ́n kó wa pọ̀ mọ́ Igbo àti Hausa. Wọ́n fi document kan tán wọ́n pè ní amalgamation 1914 wọ́n create. The narrative of the Yoruba nation is that the 100 years of that amalgamation is done. And then the Yoruba situation, while we were in that Nigeria, is not convenient. Based on that legal establishment, Yoruba nation sọ pé ìbáṣepọ̀ wa lẹ́yìn 100 ọdún tá ti bá wọn Igbo àti Hausa ṣe kò pé wa nítorí náà a fẹ́ dá dúró as our own nation in good relationship with our neighbors. Àwọn neighbor wa náà ni àwọn Hausa àti àwọn Igbo. Àtàwọn tó bá padà tí wá níbi gbogbo tí ilẹ̀ wa bá dé. And that we are willing to do this following the normal protocols, the normal process, following the law. But following the law with determination, whether you like it or not, Yoruba nation is here to stand. That's the narrative. We cannot change that. Our lè máa change pé a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá ká máa sọ nǹkan míì. A fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá ni pé a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá. Kí ni àwọn kan tó ń takò wá tí ó jẹ́ ká gba orílẹ̀-èdè wa ló yẹ ká máa address? Èmi Abiodun Ojo, èmi ò ní bẹ́ẹ̀ kankan pẹ̀lú anybody láti máa fund private business kankan ní ilẹ̀ Yorùbá. Kì í ṣe nǹkan tí mo gbàgbọ́ pé ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró. Kì í ṣe nǹkan tí mo gbàgbọ́ nínú ẹ̀ pé káwọn kan wá kóra wọn jọ nísìn àwọn ọmọ ṣiṣẹ́ ọ̀gbìn kan fún ilẹ̀ Yorùbá. At whose interest? At whose profit? And are we saying then kẹ́ máa sọ pé a fẹ́ ṣe àwọn nǹkan yìí even though a ṣì lè wà nínú Nàìjíríà nítorí kíni? Nígbà tó lè sọ pé no going back, nǹkan tí mi gbàgbọ́ pé ó sọ ni pé no going back, pé Yorùbá fẹ́ kúrò as orílẹ̀-èdè ká become a sovereign nation, meaning that a Yoruba nation is a completely independent sovereign entity, not inside any kind of other kind of arrangement, not inside Nigeria. And that we decide what our government is good for our own people and what type of security we need for our people. Let us have a constitution that works for all Yorubas, that the Yoruba people will put in place. So, àwọn tó wá ń di pé wọ́n tójú ọtẹnu wọn ti wá ń yàbá mi tó ti ń fọ́n káàkiri bí iná wẹ́dà. Èmi ò mọ ìtumọ̀ ẹ̀, and I'm not going to be for any of that. Ìgbàgbọ́ tèmi, òtítọ́ tèmi sì tẹ̀lé, ó ní pé ó sì dá mi lójú pé Yorùbá ó belong sínú Nàìjíríà gẹ́gẹ́ bí bàbá Bọ́lá Ahmed sọ láti way back 1997. Àwa kan àṣetají ni bẹ́ẹ̀ bí 2 years ago pé Yorùbá Nàìjíríà kì í ṣe ibi tó yẹ kí Nàìjíríà kí Yorùbá gbé.
Torí kò ṣe é rà, kò ṣe é redeem. It's not redeemable. That country is not redeemable. Otherwise, we will continue to have a future where only a few people, we have these children that are spoiled children that will become the leaders of tomorrow, and a spoiled nation that will be going into places. A sọ pé a fẹ́ pa ìran wa mọ́. Our way of life, our culture, our traditions. We want to preserve all of that. That means we want to be our own self. We want to preserve our identity. Gẹ́gẹ́ bí Yorùbá. Ìran tán pè ní Yorùbá. We don't want to go to extinct. Bí àwọn dinosaurs tán ti extinct yẹn. Èèyàn tí ìran ò bá ṣọ́ra, ìran náà máa ń extinct lórí ayé. And we don't want to be extinct. We don't want to go into it as forgotten people. Done. No more in existence. Káwọn mi wá replace wa ń bẹ̀. Nǹkan tó mi gbàgbọ́ pé orílẹ̀ Yorùbá dúró fún nìyẹn. Kì í ṣe bí tí àǹtí tábà tó gba orílẹ̀-èdè wa, tábà gba orílẹ̀-èdè wa tán. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, ẹni tó ṣiṣẹ́ oko, ẹni tí ó dá not for profit businesses kalẹ̀. Those laws should be there for people to do and the opportunities to do all that. Ibi tẹ́ bá gùdù sí. Ẹni tó ṣiṣẹ́ mẹ́ka irú àwọn tá fẹ́ ta oúnjẹ yìí, tá fẹ́ ta ẹ̀kọ́. Mi ò lè dúró fún ẹ̀kọ́ àti. Ẹ̀kọ́ la fẹ́ tà. Ẹ̀kọ́ nìkan la fẹ́ tà àti gbogbo tẹ́nu fi ń jẹ ẹ̀kọ́. Àwa náà ó lè ṣe tiwa. Wọ́n gbé kẹ́ ẹ wá sọ pé Yorùbá nation. Ẹ fẹ́ máa kọ́ iléèwé kan. Ẹ fẹ́ máa dá owó tí fún iléèwé kan tí ò àbí oko kan tí ò sí ìtumọ̀ ẹ̀. Mi ò mọ̀ túmọ̀. I don't understand that. Yoruba nation is no going back for Yoruba to be a sovereign entity, and anything short of that is not a story that I personally, as Abiodun, will be in support of. Èmi ò dẹ̀ ní parọ́ tọmọ Yorùbá. Ẹbí àwọn bàbá kan ṣe ṣàlàyé pé àwọn ní òótọ́ làwọn sọ fọmọ Yorùbá. Ibi táwa ti lè ṣe òótọ́ tá a mọ̀ kó lè fa ìpalára fún wa, ṣe ló yẹ ká dákẹ́. That's right. Okay. Ibi tá a ti nílò sọ òótọ́ tó lè fa ìpalára bá fún ilẹ̀ Yorùbá tàbí fún àti gba orílẹ̀-èdè wa, a ó dákẹ́ ni, a ò ní sọ, a ò ní kú ní sọ̀rọ̀. Ibi tẹ́ bá wa nípò òpùrọ́. So the narrative itself is that we want to stand. So tẹ́ bá ti wá rí media tí ò sọ̀rọ̀, tí ò dúró, tó ti ń justify, don't find the excuses. Ọ̀tọ̀ ni kí wọ́n report news. Àwọn míì, some people want to report news, even though they started as Yoruba Nation. Àwọn kan ti di pé they are newscasters. You want to be social media newscaster? That's good. That's not a problem. That's not an issue. Everybody is free to do that. But for those that are saying that Yoruba Nation, you're still standing on Yoruba Nation, please don't bring any other things in distraction to the Yoruba cause. Because the cause to me is a sovereign nation called Yoruba, the freedom of a sovereign nation called Yoruba, the acknowledgement of that nation, and the establishment of its government. That's it. Now, also lórí palliatives again. Okay, sir. That's not a solution for us. We don't need ní orílẹ̀-èdè tó ti dàgbà nílé àgbáyé yìí. Daddy, ẹ jọ̀ọ́ hold on, sir. Wọ́n tún pè wọlé, sir. Ẹ má bínú, sir. Yes, ma'am. Go on. Okay, ẹ káàbọ̀ padà, sir. Oh, no. Ṣé bí ọ̀rọ̀ àwọn bàbá wa ni mo wà very interesting tó lè fẹ́ support wọn? Ṣé rí mo tún ti máa I'm still nagging as a media. No. Daddy Paul, ẹ jọ̀ọ́ sir, ẹ wò mi ò ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú sir. Màá pè yín lẹ́yìn, ṣé ti gbọ́ sir? Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ṣàjẹ́ kí ẹ ṣe nǹkan tó tọ́ tó yẹ because now ọ̀rọ̀ Yorùbá nation please we need to come back together and we need to close rank in the sense that what is happening is very very ṣe mọ̀ gẹ́gẹ́ báwọn èèyàn wá ti ń sọ wípé wípé Yorùbá nation tá a bá dúró ó dàbí nǹkan tó ń ba àwọn èèyàn wa lẹ́rù ni wípé
Say the might in Nigeria that only will Yoruba nation be able to pull that kind of have that weight. And in Singapore now, Singapore is only a city of that's only one city. The Tobacco want to tell you, Singapore will be among. You understand? And Yoruba to be to Singapore with human resources and natural resources and what we have. That with hard work, you understand? What you might recognize one, and to pass rule and to pass the president and will still be recognized as an important nation. You understand? So we continue to rely on politicians, so and we be number one. We leave criminals in our political realm. And our town we town about and because of one found Baluwoshu and not back on Bowoshu on me. If I mean why you only to only and to say okay, and to say so okay, I want to die for my nation, I want my nation to be good. It's not because of our I want to die dear. The bus or 1970s I did. The bus or I did so good fear no out to anyone. The cool that like now, everybody will die. You understand? Oh, yes. I no, improve we what day. But in the first, I want more. If I have a simple about what about say, African people call this place one, they come on here, come on, future more. Come on, the piece of my she won't when you're shipping it, sorry. Because we can go. I don't so I know if you believe the other religion. The religion they may believe in where in the essence what emotion is but what essentially I even one then batabaku. She understand. No man deeper one bed, she understand. So she but how what about so good and put about so you're going bataba low toy Guamakuya Gewani Vitaba what she writing to the person. Má pè yín mọ́mì, má pè yín. Mọ́mì má pè yín padà máa ẹjọ́ mà. So Yoruba nation that dúró and tó bá jẹ́ president ibẹ̀ tá bá ṣe bó ṣe jẹ́ ká ṣe á máa fi ká gbága gbogbo American president wáyé pé nǹkan tó ń já ọ̀nà ẹgbẹ́ within the Yoruba being the Nigeria is big is mighty is Nigeria tó ń jà wọn Nigeria ọ̀kan ni. Wọ́n tóbi jù wọ́n lọ náà but wọ́n ṣe tóbi tó they are useless. Kílà gbójúlé kílà ṣe ẹwà ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń ṣe tó jẹ́ pé wọ́n máa invent nǹkan oríṣiríṣi wọ́n máa tètè invent ẹ̀ náà ti ṣó ẹ̀ lórí Facebook ibi tó mọ nìyẹn no back up nothing. Mo ṣe ń sọ fún ní our problem now is we have to face internal problem. And we want this was 2 billion fáwọn èèyàn tàbá wo 2 billion tàbá converse $1 ìlú jẹ́ tó yẹ kó yẹ ó jẹ́ kí gbogbo àwọn gómìnà ṣe kọ́ ní microfinance kọ́ dẹ̀ ní mortgage bank tó máa help àwọn èèyàn láti lè bí China ṣe ṣe nìyẹn that is about 15-20 years when I was living there they have more than 300 finance banks microfinance banks international companies are coming in and they are pushing this small scale industrial this if I open in the world economy they are not up to 111 till rate once a year look at where they have to be. Only the states need 2 billion. Tinubu, let them come with style. He's doing his own job. You understand? Education will go for you, Lily. Táwọn kan bá sọ wípé Tinubu like láyé ìgbà kan rí ìgbà tó di ìgbà kan mo hate ẹ because of ọ̀rọ̀ Yorùbá but nísìnyí indirectly he's doing his own. Ó lè ti bá Ọlọ́run ẹ̀pàdé kó ti wò pé bóun ṣe máa ṣe rè bọ́lọ́run jọ ṣàánú mi but he's doing his own now. Yes, I understand. Bẹ́tẹ̀ wá wo àwọn governors tá a ní with what he's doing and appointment tó ń ṣe tó ń fi àwọn èèyàn wá sí. Ebi ò sọ̀rọ̀ Nigeria I'm still on my Yoruba nation but indirectly he's doing his own. Ebi ò dẹ̀ kí dúró wípé a fi ọmọ Yorùbá sípò torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló useless but àwọn tó jẹ́ pé ó
ṣe kíní tó àwọn àgbàlagbà tó jẹ́ pé ó jẹ́ níṣẹ́ kan pé ìpàdé ìwé òkè gbogbo àwọn tí Tinubu pè sínú òkú yìí, how can you quickly take your tribe out of this mess? Listen, wọ́n ní Tinubu ti lift ban lórí ká import ká ṣe gbogbo ẹ̀. Ṣé ọmọ Igbo ló tún máa wá import rice fún wa ní bó ṣe ń ṣe lórí spare part tó jẹ́ pé àwọn bàbá wa náà ṣe àwọn spare part yẹn tẹ́lẹ̀. Nítorí àwọn bàbá tèmi wà lára àwọn tó ń ṣe spare part tó ń ṣe gbogbo ẹ̀. Àwọn ògùn pops àwọn gbogbo àwọn tó ń ṣe ń gbà yẹn káwọn Igbo tó wà. Ṣé understand? Ẹni wo business táwọn Igbo ṣe tó fi ń gba business yẹn, wọ́n jalè, wọ́n ń gbé cocaine, wọ́n á business yẹn. Àwọn bàbá tó gba loan láti fi ṣe iye tó mọ Igbo ta àwọn nílé ta àwọn Igbo kan fi bojú ni. Ṣé nísìnyí àti máa wá fi importation of rice, importation of this for Igbos ó jẹ́ káwọn Yorùbá ibi tó jẹ́ kí tó mímú nìyẹn pé now tó bá jẹ́ pé nísìnyí ó ti lift ban bó ṣe sọ yẹn, Yorùbá job must be for Yorùbá job. Ṣé understand? And àwọn Fúlàní tó ló wà ní inú gbóná ló wà ní gbogbo ẹ̀. These things we can drive them away. Táwọn àgbàlagbà ẹ bá dúró bá òkè kan, we know what we can do. Gbogbo nǹkan tó ń sọ yìí just kò ṣe nǹkan tó jẹ́ pé ó le tá máa fi ṣe. He's doing his own part, but because of the constitution, nǹkan tó sọ ẹ̀ hold lé lórí, kò ní lè sọ pé òun fẹ́ ṣe indirectly. I'm not supporting him. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọwọ́ àwa Yorùbá ló kù sí how can when ṣe mọ̀ báwo la yẹ fẹ́ máa orientate ara wa. Àwọn ọba tẹ́ ẹ sọ yìí àwọn ò ní ìṣẹ́rí ẹni tí ìwà ojú kòkòrò àti greed tó bá ti pọ̀ lójú kò wọ́n ní ọpọlọ láti ṣe nǹkan kan. Leave this ọba, leave this politician. Ibo làwọn èèyàn, let's take the bull by the horn ourselves now. Gbogbo ẹni tá a bá ní nínú Yorùbá nation tí ò bá rí sẹ̀ pẹ̀lú wa ẹ jẹ́ ká jù wọ́n sílẹ̀. Nítorí ẹ̀ mo ṣe ń sọ mo ní nínú pé Yorùbá world media ọ̀pọ̀lọpọ̀ ẹ bá wa torí ẹlòmíì ń pèsè. Ọ̀rọ̀ MC Olúọmọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan ni wọ́n sọ lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n ṣe yẹn ló kàn ní. Ẹ ṣe gan-an. Àbí ká sọ̀rọ̀ ká kọ̀ ọ́ lọ́gbọ̀n ẹ ṣe take care. Ẹ ṣe gan-an. God bless you ẹ ṣe take care. Okay sir. Ẹ jẹ́ kí n sáré pé mọ́mì tí wọ́n ń pè yín sọ. Dáàdì nígbà tá à ń dúró dè wọ́n bóyá kẹtẹ̀ síwájú sà. Ok, wọ́n ti wọlé. Ẹ káàbọ̀ mọ́mì mi, ẹ káàbọ̀ mà. Yes ma, ẹ ṣé ma. Yes ma. Yes ma. Ọlọ́run á máa fún yín lágbára. Àmín Jésù. Ọlọ́run á máa fún yín lẹ́nu ọgbọ́n ìmọ̀ àtòyè tí Àmín mo Jésù. máa fi ṣiṣẹ́ náà. Àmín o Jésù. Lágbára Ọlọ́run ẹ̀ ní ṣìṣọ́. Àmín Jésù. Ẹ ṣé gan ma. Àwọn tí ìlú ń ṣètò lágbára Ọlọ́run ẹ̀ ní ṣìṣe. Àmín Jésù. Ọlọ́run á máa fún yín ṣe. Àmín. Ẹ ṣé gan ma. Ẹ ṣé mọ́mì. Ẹ rí àmọ̀ràn tèmi lórí ọ̀rọ̀ Yorùbá nation. Náà kó mo ti sọ rí mo ní ṣe tá a bá gba Yorùbá nation. Ṣé àwa fúnra wa Yorùbá ṣáàtún ní kọjú ìjà síra wa? Ọlọ́run jẹ́ ká rí gbà ọ́. Torí àwọn tó wà níwájú wọ́n ń pera wọn láṣíwájú ilẹ̀ Yorùbá yẹn. Ajẹgúdú jẹra ni wọ́n, àwọn kankan ní pọ́blẹ́mù ní Nàìjíríà gbọ̀ngàn. Tẹ́ bá dé north, èmi máa ń travel lọ sí north dáadáa. Tẹ́ bá dé north, bàláìtàlá ẹ máa wò pé ṣé ìlú kan náà la wà. Bí títì ṣe lọ àti iná ò kí ń lọ ń bẹ̀ o. Àwọn Yorùbá politician wá mọ̀ọ́mọ̀ fìyà jẹ wá ni o. Nítorí wọ́n bèèrè pé Yorùbá sí Yorùbá àti pọ́njú ṣùgbọ́n táwọn bá fi ebi àti ìyà táwọn bá fi pọ́ǹkà wa àbá fáwọn. Náà tó rí bí ilẹ̀ Yorùbá ṣe rí o. Ṣebí wọ́n pín owó fóníkálùkù lọ sí ìlú ẹ̀ ní. Kí ló dé táwọn ilẹ̀ ìjọba ti wá ń pín láàrin ara wọn? Ibi oúnjẹ palliative tó ṣe ilẹ̀ máa fi mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ ń fìyà jẹ wá ni. Ní gbogbo ìlú Haúsá pátápátá ló ti gbé palliative yẹn. Ẹlòmíì gba méjì. Àpò 50 kg báyìí. Ẹ wá gbé 5 kilo. Ẹ ń gbé lọ sí àdúgbò kan pé kan pé ẹjọ́ ṣé ọmọ rí
sí bóyá fẹ́ wọlé ilẹ̀ Yorùbá yẹn àwọn náà ń gbé wọ ibẹ̀ àwọn náà ta wọ́n mọ̀ wọ́n fẹ́ báyé gbogbo Yorùbá jẹ́ ni káwọn kó wá dá àwọn ọmọ tiwọn ló máa àwọn ọmọ wọn nìkan tí wọ́n gbà táyé gbogbo ọmọ bá bàjẹ́ ìgbà wọn náà ní kú because bọ́ọ̀gù yẹn máa padà báyé wọn jẹ́ ni wọ́n tún láyà àwọn èèyàn tó gbé sórí íńtánẹ́ẹ̀tì wọ́n máa gbé ẹ bá lọ sórí Instagram báyìí ẹ máa rí báwọn ìṣe ń mu ìmúkùn wọ́n dẹ̀ tún yára wọn wọ́n tún gbéra wọn láyé àtijọ́ ṣá lè dúró mu wọn tí gan lójú àwọn pẹ́rẹ́ǹtì wa. ṣé ó yẹ í sìn sí àwọn olórí àwọn Yorùbá fúnra ara wa àwa gbogbo ní problem Nàìjíríà wa ní problem ilẹ̀ Yorùbá yẹn àgàgà ẹ̀kọ́ yẹn Tinubu fẹ́ ba ibẹ̀ yẹn jẹ́ ni wọ́n kápá ń pariwo pé Tinubu ṣe dáadáa ni ẹni tó bá súnmọ́ wọn tán àwọn tó súnmọ́ wọn tó ìjọ jẹ́ olóṣèlú inú wọn kò sí nǹkan tó ṣẹlẹ̀ wọn kàn ní choice ni èmi súnmọ́ wọn mo dẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu wọn láwọn ò ní choice káwọn bá sọ̀rọ̀ wọn máa ń pípa àwọn olùsọ káwọn ní kúkú tẹ̀lé yes wọ́n sọ wọ́n máa ń wẹ̀sì àwọn dànù ni so kí ni káwọn ṣe dànù kan tẹ̀lé lọ so ó ti kó everybody láyà jẹ inú àwọn èèyàn ò dùn sí ìjọba ẹ̀ gbogbo àwọn tẹ̀lé tó ń tẹ̀lé mi ni mò ń sùn tọrọ fún wọn mọ̀ pé nǹkan tó ṣe kò lè rí ṣe ṣùgbọ́n kò sẹ́ni tó lè bá sọ because nǹkan tó fẹ́ bí kò rí débẹ̀ bẹ̀rẹ̀ sí débẹ̀ yẹn nǹkan tó bá bá bọ̀ bẹ́ẹ̀ kò sí nǹkan tó kọ̀. Ìyà jẹ àwọn èèyàn nílẹ̀ Yorùbá ìyà jẹ wọn àti sẹ́nẹ́tọ̀ àti gómìnà àti chairman local government wọ́n fi ìyà jẹ àwọn èèyàn because wọ́n rí nǹkan tí àwọn aṣáájú wọn ṣe wọ́n lè rí pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ wọ́n bá pín owó fún wọn pé kán pín àbí kán fi ṣọ̀nà àbí kán ṣe ná wọ́n pín láàrin ara wọn kò sí nǹkan nígbà tó ẹ pé wọ́n ti kó orí gbogbo wa sínú agolo ẹ̀rẹ̀ ti dé wa mọ́bẹ̀ táwọn kan bá gba báyìí àìsàn jọgbọ́n tí wọ́n jẹ́ fún bí àwọn èèyàn má pè wọ́n tẹ̀ nínú ọ̀ lè dáwọ́ nínú àwọn èèyàn lè dáwọ́ nínú ibi tí wọ́n ti fẹ́ bí bá tí wọ́n jẹ́ káàdé tí rí nǹkan kan wọ́n yìí máa ṣe wọ́n máa wọ́ọ̀sì jù ẹ lọ wọ́n yìí máa ilé jù bó ṣe máa ṣe rò pé lè lọ wọ́n fẹ́ kí àjẹwá débi pé wọ́n bá ní ká sit down bí bàbá kí lórúkọ ẹ̀ stand up sit down tó ṣe fún ọba Ọbásanjọ́ ọtọ́ fẹ́ sọ gbogbo ọmọ Yorùbá dà nìyẹn wọ́n ti fi ìyà wọ́n ti kò sọ́nà kò sómi kò síná ẹ̀ẹ́dẹ̀ ìpínlẹ̀ Yorùbá nìkan ni nítorí pé wọ́n ti ẹ̀fẹ́ kó gbọ́ nǹkan tó ń jẹ́ Yorùbá nation yìí gan ṣèbí kí síná bá wà lẹ́ẹ̀ máa lẹ́ẹ̀ ń chájì fóònù wọn bá náà tẹ bá rí lórí fóònù yìí ṣé èèyàn ló fẹ́ ẹni tí ò ní náà ló fẹ́ gbọ́ program tẹ ti ṣe látẹ̀kọ́ ó máa fẹ́ sèwé fóònù yẹn ní pé kó má kú because òun wà tó máa múnà mí dé àwa tá a wà nílùú òyìnbó là ń gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ èmi gọ́ngbà tí mo lọ lé ẹ má jẹ́ parọ́ mi ò kí ń lè gbọ́ program bó ṣe máa ń gbọ́ bíbá because mo máa wò pé ṣé máa tún lọ kọ́ńtínẹ́tọ̀ sí ni ó jọ jẹ́ kí n manage náà orí fóònù nǹkan tó ń ṣẹlẹ̀ lé nìyẹn tó mọ̀ mọ́ fi ẹ̀jẹ̀ wa nìkan náà kó gbà wá lọ́wọ́ wọn. Àmín, àmín. Ọlọ́run lọ́jọ́ ìrìn kò ní kókó wa yọ. Àmín. Àwọn tó dẹ̀ tún wá jẹ́ àdàmọ̀dì Yorùbá tó ń pẹ́ half Yorùbá half Fúlàní ó pọ̀ gan láàárín wa. So àwọn gan ò fẹ́ kí ilẹ̀ Yorùbá kó pín. Wọn ò fẹ́ kó pín because number one wọ́n ti fẹ̀sùn wọ́n ti manipulate ayé wọn ò dọ́gbọ́n kankan lórí mọ́. Ìmí ìtọ́dẹ̀gbọ́n nínú wọn tó ẹ pé níṣẹ́ náà ló ń gbowó ní Saudi wọn ò fẹ́ káwọn àwọn ọmọ ilé kéwú tó wà lọ́dà wọn kò fẹ́ kó lajú. Akọ pariwo pé ìbùkún wa lẹ́rú bó ti fi wá sílẹ̀ àwa láyé kóra wa lẹ́rú. Àwa gbogbo ní problem ayé ara wa àwa Yorùbá dẹ̀ ni. Ìgbò tó bá ń bọ̀ lẹ́kọ̀ọ́ tó bá ti dẹ́kọ̀ọ́ tó bá ti jàjà dẹ́kọ̀ọ́ tó ti rí ṣe ó máa mú ìbò ẹgbẹ́ wa kó wá join business. Màá pè yín padà sá màá pè yín padà dádì ẹjọ màá pè yín padà sá. Yorùbá ò ní ẹ́fà mú ìran ẹ̀ kankan sídìí iṣẹ́ ẹ̀ tó bá tiẹ̀ tún bèrè lọ́wọ́ ẹ̀ ó máa block ẹni pé
wá gbàjẹ́ lẹ́nu. A fẹ́ràn ara wa, àwa Yorùbá gbogbo la ní pọ́blẹ́mù Ọlọ́run lọ́jọ́ ìní káwọn onílẹ̀ bóyá torí gbogbo òrìṣà wa tó dẹ̀ jẹ́ ká kẹ̀yìn sí bóyá àwọn onílẹ̀ ló ń bínú sí wa ní ìwọ̀n o. Tẹ́lẹ̀ nígbà táwa kéré wọ́n máa lọ bọ Òkun, wọ́n máa lọ ṣètùtù lókun, wọ́n máa bọ Ọ̀ṣà, wọ́n máa ṣọdún Ògún, ìlú tùbà ó túṣẹ. Nísìnyí àti gba Ọlọ́run àjòjì. Àwọn ọ̀làlẹ̀ gan tó nílẹ̀ gan wọn ò dá wa lóhùn wọn. Wọ́n wò wá mọ́ lẹ́nu ń wò wá. A kàn ń fìyà jẹra wa. Nísìnyí nígbà tí Ísírẹ́lì àti Palestine tó ń jà, ṣé wọ́n pe Jésù kó wá bá wọn jà? Wọ́n kó bọ̀ jáde. Wọ́n gbé bọ́ǹbù jáde. Bẹ́ẹ̀ni ma, wọ́n gbé jáde ma, bẹ́ẹ̀ni ma. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwa ni wọ́n ní ká bẹ̀rẹ̀ sí fún èṣù lẹ́sẹ̀ lórí ogun ayé wa. Àwa náà máa ju ẹ̀ṣẹ̀ ìwé ẹ̀mí stupid bẹ́yẹn náà torí wọn á dúró màmá pásítọ̀ kan tó ń kọ́kọ́ jẹ̀ṣẹ̀ náà tó bá ti rẹ̀ ẹ̀. So wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi báyé wa jẹ́. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣẹ̀sìn wọ́n mọ nǹkan tó ń ṣe wọ́n ló ń gba rìtọ́ọ̀nù níbi tó ti ń ṣe ló ti ń gbẹ́sìn wá fún wa. Wọ́n ló ń gbowó níbẹ̀ ni ó bẹ̀rẹ̀ lọ́ fẹ́ ra private jet lọ́ fẹ́ ra gbogbo ẹ̀. Àwa dẹ̀ ń tẹ̀lé wọn gbọ́gbọ́ bíi múgùn. So Ọlọ́run nìkan àwọn olè onílẹ̀ nìkan ló lè kó wa yọ nínú wàhálà àti àdánwò tó wà lórílẹ̀‐èdè wa. Wọ́n jọ gbogbo àwọn tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe kó jọ kó bójú wọlé kó bẹ̀rẹ̀ sí ṣètùtù tó bá yẹ kó ṣe. Kó jọ abẹ̀ wọn ni. Èmi ò kí ń ṣe oníṣẹ̀ṣe o, ṣùgbọ́n èmi believe nínú ìṣẹ̀ṣe. Nítorí pé nǹkan tá a dé bá ilé ayé wa bá ni. Pé kí n ní lẹ́sìn kẹ́hìndé àlejò tẹ wá jálejò tẹ wá ní kí n jáde kúrò nínú ilé mi kẹ wá gbalé lọ́wọ́ mi. Ṣé kò yẹ kó rí mi ò pé nìyẹn? Tí màá dẹ̀ jáde fún yín. Ó ṣe rí nìyẹn. Àlejò ní ẹ wá kí mi. Ẹ wá sí tó ibi ijọ́ mẹ́ta. Ẹ wá lé mi jáde nínú ilé. Mo wá lọ èmi náà wá lọ jókòó mo wá fọwọ́ lẹ́rán mo wá ń wò. Nǹkan tó wá ṣe fún wa nìyẹn. Ọlọ́run Olódùmarè ẹlẹ́dàá gbogbo àwọn ọmọ Yorùbá tó ń fìyà jẹ ìpín wa àwọn alálẹ̀ wa wọ́n á jọ nínú àánú wọn kó tì wá lẹ́yìn kó bá gba orílẹ̀ tó gba agbára lọ́wọ́ àwọn alágbára tó fìyà jẹ àwọn ọmọ Yorùbá jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, ẹ ṣé mọ́mì, a máa rí yín pẹ́ máa ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́ dádì, ẹ jọ̀ọ́ má bínú sá, dádì yẹn tún pè bákan wọ́n pè. Ok, ẹ má bínú sá o, wọ́n máa ṣe màá ní kán ọjọ́ kan bá wa ṣe kán mọ́. Ẹ káàbọ̀ padà sá, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe ní kán mọ́ sá torí àsìkò sá. Gẹ́gẹ́ bí nǹkan tó fẹ́ sọ náà ni ju pé lórí ètò wa lórí Yorùbá Nation yẹn a ní láti dìde lórí ẹ̀ kíákíá ẹ jọ̀ọ́. Màá tún ṣì máa repeat ẹ̀ pé bàbá Tinubu ní kankan tó fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá kò lè sọmọ Yorùbá tó fẹ́ lẹ̀ Yorùbá. Èyí táwa sọ pé Yorùbá ò fẹ́ràn ara wa a fẹ́ràn ara wa bó táwa bá rí wọ́n àti mú fún afẹ́ràn wa bàbá Awólọ́wọ̀ túlẹ̀ Yorùbá ṣe kì í ṣe bílẹ̀ Yorùbá ṣe rí lélẹ́yìí. Tí bàbá Yorùbá ṣe wọn bàbá Awólọ́wọ̀ ni àwọn ọmọ Yorùbá tá a kàwé jù kò ní jẹ́ àwa nílẹ̀ Yorùbá torí pé ìṣẹ́ tó ní ló fi túlẹ̀ Yorùbá ṣe. Òṣìlú báyìí sọ pé Nàìjíríà ò dálé òṣùtà ìfiwé ibi tó jẹ́ ilẹ̀ Yorùbá ní gbogbo Nàìjíríà. Ọlá ìfẹ́ pé bàbá Awólọ́wọ̀ fẹ́ràn ọmọ Yorùbá ló ṣe. So pé àfihàn àwọn àlejò tó ti wá wọnú wa ló ti brainwash orí wa tó la ṣe ní láti lé wọn dànù. Ká dá wà ká lè to ètò wa ká gbódẹ̀ra wa tá bá wà ní House of Assembly a máa sọ ìwà àgbódẹ̀ra kò ní síbẹ̀ kan sọ ìgbó kan àti máa translate ẹ̀. Ẹ jẹ́ ká unity àgbáyé Bob Marley ní unite tó ẹ dábàá unite kò sí nǹkan tá a lè ṣe àgbọn máa sọ̀rọ̀ lórí internet all the time ni ẹ jẹ́ ká unite ká dẹ̀ ṣe ká dìde ká ṣe tó bá yẹ ká ṣe ká má gba bàbá kankan kò sí bàbá kankan tó fẹ́ help wa Tinubu ò lè ṣe kankan àwọn gómìnà ò lè ṣe kankan àwọn ọba ò lè ṣe kankan àwọn àgbàgbà ẹ̀wọ̀n ò lè ṣe kankan. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan, ó dàárọ̀ sà, ṣé a dúpẹ́ sà.
so ẹ jọ̀ọ́ kí n tó tẹ̀síwájú mọ́mí Táyé Bákàrè ẹ káàbọ̀ sí orí ètò. Mo rí mọ́mí wa kan mọ́mí Veronica Folúkẹ́ mi ò tún rí orúkọ yẹn mọ́ ẹ káàbọ̀ mọ́mí ẹ ṣé gidi gan ni o. So dádì ẹ tẹ̀síwájú sà. ẹ ṣé mà mo kí gbogbo àwọn tó bá wa dá sí ètò ẹ̀yin náà ní nìkan ṣáyé. Thank you for your contributions. We appreciate it. Ẹ jọ̀ọ́ ẹ bá wa pín so that kò ní ṣe àwa ẹnìkan là ń gbọ́ kó lè tún káàkiri káwọn kó lè gbọ́ òdodo ọ̀rọ̀. Wọ́n ní bí nọ́mbà tí ò bá ju kékeré báyìí lọ. Wọ́n wà nínú òkú biribiri ó sì máa ṣiṣẹ́ mọ́lẹ̀. You know, let the light be from us. Let us be the light for the Yoruba race. And lágbára Ọlọ́run ìmọ́lẹ̀ wa ò ní wọ òkùnkùn. Àmín Jésù. Lórí ọ̀rọ̀ politics ni mo sọ dé. Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn owó lélẹ̀. Ṣé ó normal kí ìjọba orílẹ̀-èdè kó mọ̀ pín owó tàbí oúnjẹ fáwọn èèyàn? Is it a normal thing? The answer is capital zero. Not even the Socialist Republic does that. Not Kamate has a democratic government. You know, you have to work to earn a living. However, government have some basic responsibilities. The right to life itself, that means you protect life. Every life matters. The life to liberty, making a choice, whether it's for religion or your group of association or wherever you belong or whatever you want to do. And the pursuit of your own happiness. If we're not arming our system, is the Nigerian government, by giving our palliatives, they want to empower the education of our youths? Are they empowering our businesses? Is Nigeria now manufacturing something, or are we just a consuming nation? Why are we giving out food to people and money to people if they have not earned it? What you're telling me, what the government is doing is that Anjilo house nǹkan tó yẹ ká ṣe ṣùgbọ́n ká má lè sọ̀rọ̀ ẹgbà díẹ̀ ẹgbà ẹṣàgbà ilé kẹdákẹjẹ ẹgbà ilé ẹ̀yin mọmú ẹ̀yin òde. This is what the palliative is not going to solve any problem. Ṣé owó tó ń pín yẹn àti gàrí tó ń pín ṣó bá solve problem wa lọ́la? Ṣé next year or next month and the month after that, will the people be comfortable? Will Nigeria go back to what it used to be in the 1970s? If the answer is no, so what point? It's not for the people. Our people cannot be fooled. We cannot be stupid. And I'm sure ọmọ Yorùbá kì í ṣe pé ẹ̀gọ́. Ìgboyà láti ṣe n tó yẹ ká ṣe Ọlọ́run á fi fún wa. Àmín. Àmín. Ní orílẹ̀-èdè tó lajú tán sì ti gòkè àgbà. Not-for-profit organizations ló ń ṣe food pantries. Tá bá fẹ́ ṣe food, kò ṣe pé kò yẹ kí food pantries wà. Ó yẹ kí food pantries wà, but it is run by not-for-profit organizations where people can go and get rice and gari and everything, as you know, because you have no choice but you needed that food, and the government understands. Well, àwọn need oúnjẹ. So every time not-for-profit against didn't get àwọn oúnjẹ for cheap. Àwọn tó sponsor, and it's all sponsored by other businesses too. Our businesses stay àwọn èèyàn yìí ṣiṣẹ́ fún. Don't even need cheap labor. They sponsor these not-for-profit organizations and give them the things they need. Then aside from that, the Nigerian government, she wants a network, social network service, in terms of social benefit service. But le jẹ́ pé àìdá pé everything ṣe kó tó ríṣẹ́ àbí nǹkan kan ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ò jẹ́ kí ó ní income tàbí tí ò lè ṣiṣẹ́ tàbí tí ò níṣẹ́ lọ́wọ́ tàbí bákan. Ó dẹ̀ láti jẹun, ó láti gbé, ó láti ní medical care. Is there any social services that the Nigerian government is creating? Àbí tó bá ti lówó lọ́wọ́ náà kàn máa kú ni tó bá ti ṣàìsàn. Tó bá ti lówó lọ́wọ́ náà kàn máa kú ni tó bá ti róúnjẹ jẹ. Tó bá ti lówó lọ́wọ́ náà wọn lè lọ ibi tí wọ́n fẹ́ lọ. Àbí aspire for better things. So kí ni nǹkan tó tọ́ kí ìjọba ṣe? Ṣé kàn máa kó tí ò ní dọ́wọ́ àwọn èèyàn tán
tàbí owó tí ò ní dọ́là àbí kàn ṣe the system, kan put the system in place, kan fi owó put the system in place tá lè regenerate tá lè máa fund the social welfare. The answer is very clear, ẹ̀yin èèyàn wa ẹ má jẹ́ kí parọ́ tàn wá. Àwọn olórí wa yìí wọ́n láwọn kàwé o, wọ́n tọ́ ẹ pé torí ìwé ni wọ́n láwọn kàwé o, nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ nìyẹn. Mo bìlí pé wọ́n ka ọgbọ́n náà, wọ́n ka ọpọlọ, mi ò sọ̀rọ̀ nípa ọpọlọ olóṣèlú. Yes, téèyàn bá kàwé tó sì ka ọpọlọ ẹ̀ tó wò pé kí ni, you have to look for a permanent solution no matter how hard it is to a temporary band-aid. Okay, if you're putting a temporary band-aid in place, what is the plan for a future long-term solution? Nothing. Lè máa parọ́ tara jẹ. Mo fẹ́ quickly lọ sáwọn orí àwọn kan tó sọ. So, sórí àwọn yẹn. Wọ́n ní ẹnìkan sọ pé bàbá Bọ́lá Ahmed Tinubu pé ó ń ṣe eléyìí tó lè ṣe. Èmi ò ní wọn ò ṣe eléyìí tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n gbogbo ohun tó bá wù kán ṣe, he has not done anything tí wọ́n bá jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó máa lọ kúrò ní Nàìjíríà. Yes, bàbá Bọ́lá Ahmed Tinubu ó lè máa gbìyànjú eléyìí tó lè gbà tó lè ṣe. Bóyá gbogbo ibi tí pàápàá sí gbogbo bóyá wọn ò sùn lóru lọ́sàn tó pé wọ́n ronú bó ṣe fẹ́ dá fún orílẹ̀-èdè Nàìjíríà ni. If he is thinking of Nigeria, he is making a mistake. Ọmọdé gbọ́n àgbà gbọ́n, wọ́n ní láti tulẹ̀ ẹ̀fẹ̀. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà náà lè dòwò kò lè wọnú kèrègbè. So bó ṣe wù bàbá bẹ́ẹ̀ Tinubu kó gbọ́n tó, àwọn kan náà ń sọ fún wọn pé no matter how hard you work for Nigeria, iṣẹ́ lágogo ṣekú ní ọ̀rọ̀ Nàìjíríà. Tẹ́ bá sọ ọ̀bẹ sí òkè nígbàgbà ibi pẹlẹbẹ ni wọ́n fi lélẹ̀, ohun kan tẹ́ lè ṣe tíṣẹ́ yóò yọ. Tẹ́yìn náà mọ̀, táyé gan mọ̀ pé tọ́run ó sì gbàgbọ́ pé yes, you have done an important task tí Ọlọ́run rán wá sẹ́yìn wá ṣe ní pé kẹ́ pín Nàìjíríà kí Yorùbá máa lọ lálàáfíà, láláìsí ẹ̀tanú, láláìsí ìjà, kó mọ̀ sógun, kó mọ̀ sí ọ̀tẹ̀, kí olúkálùkù ní secure border ẹ̀, ká sì jẹ́ alábàágbé àbí rere síra wa. Àwa àtàwọn Fúlàní àti Haúsá ní láti ṣọ̀tá, ṣùgbọ́n wọn lè dédé wọ orílẹ̀-èdè wa láláì tẹ̀lé òfin wa. Simple. Àwa àtàwọn Ìgbò kò síjà kò síta, àjọ máa tajà, àjọ máa rẹ́, àjọ máa tàbá fẹ́ fẹ́ra wa gan, àjọ máa fẹ́ra wa. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè tá a pè ní orílẹ̀-èdè ti Yorùbá, tí wọn ò bá ti ní gbọ̀wọ̀ fún òfin wa, kò sí irú nǹkan tó kò sí nǹkan. That is what we are asking for. Kí Yorùbá ká sì dádúró, ká ṣe ìjọba wa bó ṣe wù wá. Self-determine what we want as Yorùbá, as a people, as a nation. So the only thing tí bàbá Bọ́lá Ahmed Tinubu ọba kan gbé $10 billion wá sí Nàìjíríà kan wọ́n fi ṣe whatever is doing. Ìbá kọ́ hospital mi bí ọgbọ̀n sí àmì bí 300 sí Nàìjíríà. Yàtọ̀ pé òun open school. Now he's working on pé kan sí schools. Látijọ́ òní gbogbo school ti bàjẹ́, gbogbo school tó ti dàrú. Àwọn kíni curriculum tó fẹ́ fi kọ́ wọn, èdè wo náà fi máa kọ́ wọn náà. A sọ pé a fẹ́ máa kọ́ ìwé ní èdè tiwa. Gbogbo àwọn ọmọ tẹ́ni mọ̀ ọ̀mọ̀wé tẹ́jú sábẹ́ bíríìjì tọ́jú káàkiri tó pé genius ń bẹnu wọn. Ẹ bá rí talent àwọn ọmọ Yorùbá káàkiri. It's showing everywhere. Look at all the talents that are being wasted. And kan kọ́ ìwé ní èdè wọn, ní èdè wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàrọ̀ òjìrè. Káwọn ọmọ wa lè fi igagbága pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wọn ní ibikíbi nílé ayé. Tá bá gbọ́ Yorùbá wọn náà mọ̀, àwa náà wà ní láti gbọ́ òyìnbó. Some of us say, scientists, a physician from France is a physician from England, is a physician from Yoruba land should be all equal. They can speak different language, but the subject language itself, the skills itself will be superior when we learn in our language. So, the only thing about Bella is wasting time. Èmi sì wá rọ̀ wọ́n kì í ṣe pẹ̀lú pé tipátipá. He is in power. He has all the resources. He can do it. He can do it.
Obama ní pé Barack Obama gba tó ń campaign gba election and even though the people doubted it, only yes we can do it, right? Yes, Bola Ahmed Tinubu can do it. Maybe you should adopt that slogan. Say yes, I can. As a Yoruba man, yes, you can break the country and let Yoruba go free. And we will eternally be grateful. That's the only thing you can do. Otherwise, it's just wasting time. It's just another waste of time. And I'm sure, I don't know for what purpose his ambition is. Though I pay ambition one, and then could have considered in Nigeria. Could have come on make sense. I don't think it does make any sense because I will always have a better name than him. Even though the in Nigeria. Awolowo has built a name. Even British he has a strong, very, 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 very unique reference to his name. Even his enemies know what they respect and honor that name. Come on, so if Baba, the only thing Baba Bola Ahmed Tinubu can do, I'm sorry, and with all due respect, he has not done anything to me. He has not done nothing. He's just wasting time. It's just another waste of, it's going to be a piece of garbage, his presidency, if he does not break Nigeria up. Because whether he likes it or not, whether anybody likes it or not, it might take time. But Yoruba nation will stand. And the person that make this happen is Bola Ahmed Tinubu. That would be a name in Yoruba land. Anybody only ever. I think that's what he should aspire for. I encourage him to think about it. Whoa. Ẹ bá mi gbé gbòòsà lẹ́ẹ̀méje fún bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn Daddy Moses Abiodun Ojo. A gbé fún yín o. Ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ kú ohùn, ẹ kú ìfẹ́ ìran yín ìran wa tí í ṣe ìran Yorùbá. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú ilé àti ọ̀nà yín, adìlé àti ọ̀nà yín wò. Àmì àtẹ̀yìn náà ẹ ṣeun. Ẹ ṣé gidi gan ni sà. Mo kí dádì wa Dádì Adédayọ̀ Abraham. Ẹ ṣé, ẹ káàbọ̀. God bless you, sir. Lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ ni a ti gbọ́ yìí láti ọ̀dọ̀ bàbá wa. Ẹ̀yin náà mọ̀, ṣe rí àwọn nǹkan kan wà tí mi ò ní fẹ́ kí wọ́n ṣe mọ̀ lọ nípẹ̀ níbi ọ̀rọ̀ ó ṣe mídíà kò ṣe no ẹ jọ̀ọ́ torí pé oníkálùkù ló bí Ọlọ́run ṣe rán èmi lèmi ṣe tèmi so bí Ọlọ́run dẹ̀ ṣe rán oníkálùkù ni Ọlọ́run kó máa kọ́ gbogbo wa mọ̀ ṣe ṣùgbọ́n ní tèmi nǹkan tèmi gbàgbọ́ mo dúró ní orí ẹ̀ a dẹ̀ máa tẹ̀síwájú ní agbára lọ́wọ́ Ọlọ́run àti àwọn irú bàbá mi tán máa ń wá sọ́dọ̀ mi ẹ máa bàbá mi kejì náà yan Dr. Michaela so ẹ jọ̀ọ́ ẹ má bínú tó bá ṣe káwọn that's fine yeah. So bí ó ṣe rí nìyẹn ní o bí mo dẹ̀ ṣe máa ń sọ orí ìkànnì ti èmi ó wà nǹkan tó bí Daddy Abiodun Ojo ṣe rí ó máa yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ṣe rí ó máa yàtọ̀ sí bàbá Ládì Bákàrè màmá wa tán pè wọlé àtàwọn tí wọ́n tún pè wọlé ṣùgbọ́n tá bá tún bọ̀ Yorùbá kan náà ni wá bẹ́ẹ̀ ni ó ṣe ni gbogbo wa ń wá bó ṣe máa lọ ìran wa tíran wa bí comment bàbá wa kan níbí báyìí bí ìran wo ò ṣe ní di ohun gbàgbé lọ́wọ́ àwọn Fúlàní àwọn tí ò níran yìí òun làwa dúró fún ẹ wo bàbá àgbàlagbà yìí ẹ wo àná mò ń gbọ́ program kan omi dẹ̀ ń bọ́ ní ojú mi ẹ béèrè ṣẹ́rí ìdí ni wípé àìmọye irú ìyá bẹ́ẹ̀ àwọn míì ò ní àǹfààní láti gbé wọn wá sí orí afẹ́fẹ́ láti máa tọrọ ìrànlọ́wọ́ fún wọn tí ẹ bá rí ilé tí ìyá yìí ń sùn sà ìyá àgbàlagbà ìyá tó ti wà ní ọjọ́ alẹ́ àwọn ọmọ wọn méjì wọ́n ti lọ wọ́n ti jẹ́ Ọlọ́run nípè ìyá yìí wá lọ ń ṣẹ́ gítà ìyá tó wà ní 70-something years old ara nǹkan tí mo ṣe ní a máa sọ̀rọ̀ ká sọ̀rọ̀ lórí àwọn arúgbó ìtọ́jú àwọn arúgbó nìyàn sà tẹ bá rí ilé tí ajá yín gan sà kò lè gbénú bẹ̀ sà. ẹ wo ẹ mẹ́tẹ̀ẹ̀já sọ̀rọ̀ lọ tí ẹbí àgbàlagbà lẹ́ ń sọ yẹn àwọn ọ̀dọ́ ńkọ́ àwọn youth gan ńkọ́ ṣé wọ́n ní medical health tí wọ́n ní medical care ni àìsàn tí mi ń gbé rìn ní orílẹ̀-èdè yẹn tó ń bẹ́ẹ̀ lómi ìfinra but Ọlọ́run kan dá wa pé
we are such a strong breed. Yeah, so makes I mean, it's a sad. It is. Each time you think about it, Benny, sir. it brings no comfort. Yep. It weighs heavy on your heart, and what else? Ani gbogbo party èèyàn lè gbogbo tí party èèyàn bá ní náà ní ká máa jù sí. Ààrẹ náà lè lè tàn ṣe. Ọlọ́run á jẹ́ kó ṣèṣò ayọ̀. Àmín Jésù. Àmín. Nígbà tí ìyá 70 something tó ń ṣe irú wàhálà yẹn, irú èmi mo ń wo ọdún yẹn pé kó ti bí pé ó tètè fast kí n lè retire, because early retirement máa gbé mi ò fẹ́ ṣe torí ilé ayé ò lọ títí. And this system here is built to make sure pé you work the time tó bá ti di pé ó fẹ́ máa retire náà ni pé káìsàn kọ̀ọ̀kan máa yọjú ní wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n á máa sì kẹ́ ọ́ di pé kó máa kọ́ lórí hospital máa ṣe ìgbà wo ló fẹ́ ní time láti sin Ọlọ́run yẹn gan àti láti gbádùn life rẹ̀ in this part of the world. Irú àwọn àìkàn tí ń wò pé òkè kò pẹ́ mọ́ à ń check off yíyà pé òkè retirement ti fẹ́ dé, a máa sọ pé ìyá 70 something tó wá lọ ń ṣẹ́gi. Okay, màá sọ pé òun fẹ́ torí nǹkan tí ó jẹ torí kó lè jẹ kó lè mu. Nígbà tó pé ẹni tí ò ṣe kankan níbí àwọn tíníjà tí ò ṣe tán ìmí gan tíníjà tí ó rí pé ó yẹ kó ìwà lábẹ́ òbí tó sákò ní tó náà lè gbé ẹbẹ́ tó wá fi sí disturbed adolescent homes wọ́n fún wọn ní monthly stipends. Pẹ̀lú oúnjẹ máa wo ibi tó máa gbé lọ́fẹ̀ẹ́ tó òyìnbó owó tó fi mú gbókà tó fi mú drug. A máa sọ ìyá arúgbó tó yẹ tó pé bùkátà ẹ̀gbọ́n kò yẹ kó jẹ́ tèèyàn kan tó pé ìjọba ló yẹ kó gbọ́ ìyá tó ṣiṣẹ́ ọjọ́ ayé ẹ̀. À ń sọ ọgbọ́n yẹn àwọn tó ti retire ní Nàìjíríà tó especially àwọn teachers wọ́n lọ máa queue every month wọ́n máa queue every month. Ẹ wá ń ṣe palliatives àwọn palliatives gbogbo owó tán pín yẹn wọ́n sanwó àwọn tó ti retire wọ́n sanwó retire wọn. Ẹ wá lẹ́yìn ṣe palliatives àwọn òun náà tún wà we fooling. What type of society are we running? This is like an animal kingdom. They're all laughing at us and smoking cigar. In the World Bank, they're smoking cigar and laughing at Nigeria. And they only want to do today for money to be every condition by every condition, every tighting, every moment become. This is what's going on. Are we saying that we need to get ourselves free out of this bondage? We know what's happening. Why do we continue to stay there? We don't belong in there. Wow. Ní pẹ́ mú ètò wá sí ìparí fún ti èní. Ṣùgbọ́n ká tó parí, mo kọ́ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin bàbá àti màmá mi gbogbo tí ẹ wà ní abẹ́ ìkànnì yìí. Mi ò gbowó fẹ́nikẹ́ni, ṣùgbọ́n ẹ rí ìfẹ́ Ọlọ́run nínú ayé mi lẹ ṣe máa ń darapọ̀. Gbogbo yín pátápátá mo kí yín o. Ẹ ṣé gidigidi gan. Ẹ kú ìfẹ́ ìran wa. Orílẹ̀-èdè Yorùbá á kúkú dúró. Àmín àṣẹ. Ní kò pẹ́ kò jìnnà, mò ń gbà ládùúrà pé ó dẹ̀ máa ṣojú ẹ̀mí gbogbo wa. Àṣẹ o. Ìyẹn lọ bẹ́ẹ̀. N tó wá dúpẹ́ lọ́dọ̀ dádì mi. Dádì ti sọ̀rọ̀ sílẹ̀. Tá bá wò orílẹ̀-èdè Yorùbá, òun ló ń ibẹ̀ ni àwọn tó kù, àwọn ẹ̀yà tó kù ní orílẹ̀-èdè Nàìjíríà, àwa là ń pèsè bí owó ṣe ń wọlé, orílẹ̀ wa, ilẹ̀ ní wa. Ẹ wá wo àwọn ọ̀dọ́ wa, wọ́n wá di àgùntàn, wọ́n rìn káàkiri bí àgùntàn tí kò ní olùṣọ́. Ó mà ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń kú sínú aginjù. Ó mà ṣe. Bí tó ti ń sá lọ pé don't fẹ́ kí ebi pa wọ́n sí Nàìjíríà, and they want to wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ní skills. They have the talent, they have the brilliance, they have the strength and the ability to go to a foreign land, looking for greener pastures, and they're perishing in their thousands. Forest, wọ́n dẹ̀ ń lo ọ̀pọ̀lọpọ̀ bí ẹrú. Kì í ṣe Nàìjíríà nìkan náà ti ń rape àwọn èèyàn wa. Ẹ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wa nínú desert tó ń gbà nìyẹn. Gbogbo ibi tó ń gbà kọjá, gbogbo àwọn orílẹ̀-èdè tó ń gbà kọjá, tó ń la kọjá yẹn. Ẹ bá rí nǹkan tẹ́lómi ń ṣe kò ṣeé sọ. Àwọn ní ìṣonú ẹ̀kú ni, àrùn mọ́ra. Ṣó wá yẹ bẹ́ẹ̀? Ṣé wọn ò ní ẹlẹ́dàá ni? Ẹ wá ní ẹlẹ́dàá wọn ni máa ṣépè fún Nàìjíríà. Ẹ wá ní Nàìjíríà lè bọ́ nínú ibi tó wà yẹn.
ani àwa ní ká kúrò ńbẹ̀ ká wẹ̀ ká yẹn kẹ̀kẹ́ kúrò nínú ègún ìbànújẹ́ ìpín burúkú. Ara nǹkan tó ń ká èmi lára nìyẹn, tó ń ká bàbá mi Moses Abiodun Òjó lára, tó ń ká Dr. Michael lára, gbogbo àwọn tí wọ́n pè wọlé àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní abẹ́ ètò, gbogbo àwọn ọmọ tá à ń pè fún pé ká dá dúró, nǹkan tó ń ta wá lára nìyẹn. Pé kò gbọ́dọ̀ máa lọ báyìí kọ́ ni yóò ṣe máa lọ. Kì í ṣe gbogbo ènìyàn ló máa ní àǹfààní láti jáde kúrò ní orílẹ̀-èdè yẹn. Àǹtí ẹ̀yin àti èmi tá a bá ṣọ́ ara wa, àwọn ọ̀ràn wa tó ń bọ̀ tá a bá jà, àwa náà la lè gba ìjà yìí jà. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ìwọ ò tó mi, èmi ò tọ́, ìwọ ló ga jù mí lọ, tẹ̀mbẹ̀lẹ̀kun pẹ̀lú ọ̀tẹ̀. Ẹ jẹ́ ká gbé tì sí ẹ̀gbẹ́ kan. Absolutely. À ń pè fún ìfẹ́ àti ìṣọ̀kan. Kí ni mo fẹ́ gbà nínú pé láti máa bú ènìyàn? Kí ni mo fẹ́ gbà láti máa yájú sí ọba àtàbí ìjòyè tàbí àwọn àgbààgbà? No, nǹkan táwa máa pè tí èmi ní orí ìkànnì yìí, àwa máa pè sí àkíyèsí, awareness. Ara ẹ̀ òun ni ọ̀rọ̀ àwọn ìtọ́jú àwọn arúgbó tá a gbé sílẹ̀ lẹ́nu àti ọ̀rọ̀ oríṣiríṣi tí àwọn bàbá wa fi gbà wá níyànjú. Ẹ jọ̀wọ́ kò gbọ́dọ̀ máa lọ báyìí. Àdẹ̀ní jẹ́ kó sú wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀kẹ́jì, Dr. Michael ẹ kú náwó lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gidigidi gan ni o. Àjọṣe wo ò ní bàjẹ́ o, lágbára Ọlọ́run. Kò ní tán níbẹ̀ o. Ẹ ṣé mo dúpẹ́. Tẹ́ ẹ bá ti subscribe ní orí YouTube mi, ẹ jọ̀wọ́ Fúnkẹ́ Ìyálájé, ẹ lọ bá mi subscribe. Ẹni tó bá tẹ́ bá fẹ́ darapọ̀, ẹ máa rí join. Ẹ lè click ẹ̀. Ẹ dẹ̀ ṣe ń ṣe gbogbo eléyìí, ẹ ní fi ọwọ́ náà gbé ọmọ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣé, gbogbo ẹ̀yin tẹ́ comment, gbogbo ẹ̀yin tẹ́ bá mi pín ètò, gbogbo ẹ̀yin tẹ́ wà ní abẹ́ ètò, ẹ dákẹ́ tẹ́ ń gbọ́ wa. Mo dúpẹ́ o, adúpẹ́ amóore o. Àjọṣe wo òkúkú ní bàjẹ́. Ọlọ́run kò dẹ̀ ní jẹ́ kí n jọra mi lójú ní ọ̀dọ̀ yín. Dádì tẹ́ bẹ̀rẹ̀ pé ẹlẹ́yìn like t-shirt yan, ẹ ṣé gidi gan ni. Mo ti send nọ́mbà mọ́mì yan sí yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi pè wọ́n. Bẹ́ ṣe ń ṣe gbogbo eléyìí kò ní tán níbẹ̀ lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá kúkú gbè yín, á gbé gbogbo wa, àwọn ọ̀dàlẹ̀ inú wa nìkan ni kò ní gbé. Wá lọ sí ọ̀dọ̀ dádì mi, ẹni iyì, ẹni ẹ̀yẹ. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí n tẹ́ ní ọ̀dọ̀ yín torí pé ìfẹ́ Ọlọ́run lẹ rí nínú ayé mi tẹ́ ṣe máa ń darapọ̀ mọ́ mi ní ọjọ́ àlàmísì. Ẹ máa sọ nǹkan kan mọ́dé ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́ nítorí pé áńgẹ́lì àmọ́ áńgẹ́lì tó ń kọjá lọ ẹ ò ní kú ikú kan bí kò ṣe yíyè. Kò sí ẹni tó bá ní tẹ́ ẹ kú, àwọn ni wọ́n máa nìṣó lọ́run dè yín láṣẹ Èdùmàrè. Ìwé mímọ́ ó jẹ́ kó yé mi, ó ní 70 ọdún, èyí tí ṣe 70 years. Òun ni ọjọ́ orí wa. Ẹni tó bá gbé jù bẹ́ẹ̀ lọ, orí àánú gbà. Mo gbà ládùúrà, ẹ máa gbé jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù. Ẹ máa pé 100. Tó bá wá wù yín, tó bá fẹ́ pé 120. Ọlọ́run máa yọ̀ǹda fún yín torí pé ahọ́n mi, ẹnu mi àṣẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sáà. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni àṣẹ ọ̀run dẹ̀ ti gùn kò yí padà. Ẹ ò dé lórí aya, lórí gbogbo àwọn ọmọ yín, ẹ ní fún àkànkàn tì nínú wọn. Ẹ ní ọjọ́ orí kan nínú wọn kẹsàn-án kúrò láyé o. Nígbà tí àsìkò bá wá tó tí a bá gbọ́ orílẹ̀-èdè Yorùbá, tẹ bá ń lọ sí ilé àti ẹrú àti ẹrù, òun lẹ máa kó dání lọ. Ẹ tún máa ti ní àwọn ọmọ lórúkọ Jésù. Ẹ máa lé sí ní ẹ̀ẹ́dín lórúkọ Jésù látara Ọlọ́run. Ẹ̀yin àtẹ̀yin náà Yáyá ṣe ẹ ní fọwọ́ lọ́mọdé fẹ́yìn náà àti gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo kí wa lẹ́ẹ̀kan sí ẹ ṣeun ẹ kú ètò. Gbogbo ẹ̀yin tẹ́sí ń wò wá náà ẹ kú àdúrótì, ẹ ò ní dáṣayé o. Lágbára Ọlọ́run ìfẹ́ wa nípa pé kí orílẹ̀ Yorùbá òmìnira òdodo fún orílẹ̀-èdè Yorùbá, ìtẹ̀síwájú ìlọsíwájú tó dára àti ìgbé ayé àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá, fún ọmọ Yorùbá. Ọlọ́run Olódùmarè ọba tó dá Yorùbá tó fún wa ní ìpín wa á jẹ́ kí ó ṣeé ṣe. A ò kàn ní sọ lásán. Àwọn irúgbìn tá à ń fún ìlágbára Ọlọ́run á mú èso rere jáde. Àmọ́ rí yín bá agbára Elédùmarè, àjọṣepọ̀ Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Thank you so much. And ìpàdé wa bí adùn bí oyin. Yorùbá ṣe máa sọ.
ẹ ṣé gidi gan ni kẹ́ bá mi kí mọ́mì kẹ́ bá mi kí gbogbo lé. àgbọ̀ ẹ ṣé mo dúpẹ́. ẹ̀yin aráalé ẹ màmá ṣe lẹ́ẹ̀kan sí o adúpẹ́dúpẹ́ amóore o ẹ kú àdúrótì ẹ kú ìfẹ́ ìran wa ìrànwọ́ òkúkú ní bàjẹ́ ìrànwọ́ ò ní parun lágbára Èdùmàrè bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀ Yorùbá nation ó di dandan ní ọjọ́ kan tí kò dẹ̀ ní pẹ́ mọ́ mọ́mí rí sí ẹ káàbọ̀ ẹ ṣé a ní rí jù báyìí lọ ìpàdé wa bí oyin o Olúwa ṣọ́ ẹ̀yin àti èmi ayọ̀ la ó fi pàdé ó dàárọ̀. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé ọ̀tọ̀ ní títọ́lú ọ̀tọ̀ ní títọ́lú wo. Ìyálájé yàtọ̀.